Daniel's foundation for peace. Rotimi Daniel's foundation for equity. Ológo ọmọ ni Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi Daniel's foundation for peace. Aláìjọba Daniel's foundation for equity. Ológo ọmọ. One my battalion. Afúnimáwo bẹ̀ o. Àwí gbọ̀ngàn lójú ọlọ́rọ̀. Abẹ́kàtà létí àwọn ọlọ́rọ̀. You are an antidote for corruption. You speak the truth, you speak love and humanity. You tackle corruption, you say the facts. Tabani remedy nínú ìlú Ìdè-Gàdé. Nínú ìlú Ìdè-Gàdé. We love you to me, we want you to know that you are exceptional. Wonderfully made, ìwọ náà ni ológo àgbáyé. Rotimi Daniels, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Rotimi. Rotimi Daniels máa gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ǹlẹ́ ọmọ wọn ní Abẹ́òkúta ará Kémàjò ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn ọmọ yànmúyànmú ṣòro ké ọmọ wòmúwòmú o ṣàlùlù ké. Ìwà tún lọ́mọ wọn nílùú Ìbàdàn o. Ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìjẹ karahun àfikàrahun fọ́ọ̀rí mu. Ọmọ Àjàyí Ògìdì Òdu oníkànga àjípọn Rotimi Daniels máa bá ṣẹ̀rẹ̀ lọ ìwọ làwa ń fọ́ fún. To end. To sponsor pro bono services for the less privileged. Be a voice for the oppressed and less privileged. Rotimi Daniels Foundation. We have to advocate for human rights and the rules of law. Rotimi Daniels Foundation. Ẹ bá mi kí Àjàní o. Kókó iṣẹ́ ọpọlọ. Àjàní tó fẹ́ ní fọ́rọ̀ tó fẹ́ ní fọ́rọ̀ tó fẹ́ ní fọ́lá ṣùgbọ́n kò bá lọ́sẹ̀. Liberation movements. They appreciate your efforts all the time. Wọ́n kàn sára sí Rotimi Daniels Foundation. Rotimi Daniels Foundation kò mọ ní túkálọ́lá Ọlọ́run. Onítọ̀wọ́ rẹ̀ bàjẹ́, onítọ̀wọ́ mi bàjẹ́ o. Rotimi Daniels gbogbo ẹlẹ́dàá tó ti ràn lọ́wọ́ pátá. Ẹlẹ́dàá wọn á súre fún wọn lọ́lá Ọlọ́run ọba. Ẹni ẹlẹ́ni kan nígbà ṣe ìrẹsẹ̀ àmọ́. You shall continue to grow from grace to grace. Higher level I pray. Rotimi Daniels, oh, ní tẹ̀lifó bí ọ̀wọ́. Oh, magnify ìsọ̀lùgbà o. Rotimi Daniels Foundation. Rotimi Daniels Foundation. Daniels Foundation for you. Ọmọ ológo àgbáyé, ọmọ ológo tó ń sọ. Ológo ọmọ. Rotimi Daniels. Alálùbáríkà ọmọ mi Rotimi. Rotimi Daniels Foundation. Rotimi ọmọ ológo. Daniels Foundation. Aláyé rẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán,
ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ẹ ti máa darapọ̀ mọ́ wa ní orí ètò tó lágbára lénìí, torí wípé ó kan ará ilé, ó kan ará oko, pàápàá jùlọ nítorí àwọn ọmọ wa, nítorí ọjọ́ ọ̀la wa. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ò yí padà, Rótìmí Daniel sí yín náà ní ọ̀rẹ́ yín, ọmọ yín, àbúrò yín, akíkakawé koko lójú ọlọ́rọ̀ tí baba ńlá kú baba ọlọ́rọ̀ bá gbọ́, kí náà fẹ́ fi mi ṣe gan tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ là gbé dání. Bẹ́ẹ̀ ni, ìbẹ̀rù sí fọ́mọ ọlọ́run o, ègbè ìfòyà sí fọ́mọ ọlọ́run o, ẹ jẹ́ ká mọ̀ kí wa pé a káàbọ̀ sínú ọdún tuntun, bó tiẹ̀ jẹ́ wípé àfi tá a bá fẹ́ mọ̀ ṣe bíi àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì la máa ní it is well, torí wípé it is not well at all. Ayọ̀ ní tèmi, unstoppable. Thank you so much, I appreciate you. Ẹ ṣé. Now, mo ń sọ nǹkan kan, tá a bá fẹ́ ṣe bí àwọn kìrìsìtẹ́nì tó jẹ́ wípé ní gbogbo ìgbà tèmi náà wà ń bẹ̀, ó bá mọ̀ kú lọ báyìí, wọ́n ní pé ká mọ̀ sọ pé it is well. Àwọn tó dẹ̀ kọ́ wa pé pé ká mọ̀ sọ pé it is well, pé ká mọ̀ sọ pa ní problem mọ́. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti rí wípé àwọn tó ní ká mọ̀ sọ it is well yìí, gbogbo oògùn wa, gbogbo ìkójọ wa, òun ni àwọn fi ń wẹ̀lì ara wọn. Tí ọmọ ìjọ bá sick, á di wípé ẹ máa mu òróró, ẹ máa sọ pé it is well. Táwọn bá sick, owó olówó, owó kòkó, wọn á mú lọ sí òkè òkun. Àmọ́ eléyìí tó ṣe prostate cancer procedure láàrin wọn, tó dẹ̀ compel àwọn ará ilé wípé kán mọ̀ sọ pé it is well, kán mọ̀ mu òróró, kán mọ̀ lo handkerchief. Ẹ̀yin nu Ọlọ́run. Ṣùgbọ́n nínú 2026 yìí, gẹ́gẹ́ bá ti ṣe rí wípé ẹnu yín gun ò ká ọ̀rọ̀ lórí end of the year prophecies tẹ́ mọ́ ń give. Odò àgbàrá ò wá ní sọ pé òun ò nílé wó, ṣùgbọ́n onílé èmi pẹ̀lú àwọn olólùfẹ́ mi là ní gbà. Torí wípé gbogbo ẹ̀yin atiláwí yìí, ẹ ti bá Sátánì múlẹ̀ débi wípé tí Jésù gan bá dúró síwájú yín lénìí tó ń sunkún sí yín lọ́rùn wípé idà tẹ́ fi ń ṣàùn yìí àti ojú òun tẹ́ bàjẹ́ àti orúkọ òun tẹ́ bàjẹ́ yìí, kí lòun ṣe fún yín? Mo fẹ́ lè fọwọ́ sọ̀yẹ̀ wípé ṣe lẹ́ máa sọ fún Jésù pé kó go to blazes, because àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní pé action speaks louder than voice. Àwọn kan máa wò nínú àjọ kìrìsìtẹ́nì wípé kí ló dé tí Jésù ò tiẹ̀ pa bọ̀bọ́ ẹ̀ látijọ́ tó ti ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, tó ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ẹ mọ Ọlọ́run, torí pé tẹ́ ẹ bá mọ Ọlọ́run ni ẹ mọ̀ pé tí Jésù bá wà, èmi gangan lọ̀rẹ́ Jésù, torí pé èmi ni mò ń ṣiṣẹ́ Jésù, tí mo ní gboyà láti mọ̀ sọ fáwọn tó ń bà lórúkọ jẹ́ wípé enough is enough. Unfortunately, ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ àwọn tó ń ba orúkọ Jésù jẹ́, on the outward you come and attack us as though you love that Jesus, as though you love his word, as though you are all out for him. Ṣùgbọ́n ká má bàa fi èpè tàbí èébú bẹ̀rẹ̀ ọdún tuntun, bó tiẹ̀ ṣe pé direction yẹn náà la ṣe máa lọ, torí wípé ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ yín. How can somebody like yourselves on the outward say that you love Jesus, your Savior, the person who died for you, and your Bible says that if you fail, how much love can you have for your friends than to lay down your own life? Jésù yẹn ti wá kú fún ẹ báyìí, ó dẹ̀ gbà pé ó kú fún ẹ, ṣùgbọ́n kí wọ́n kàn sọ̀rọ̀ lásán pé ẹ má bà orúkọ Jésù ìjẹ́ mọ́. It is very difficult for you. So in this 2026, bàbá ṣe ń tẹ̀sọ̀tún lójú wọn, a mọ̀ tẹ̀sẹ̀yìn náà lójú lápá ọ̀sẹ̀, because paraventure Bible is real under the assumption that Jesus is real. We will be making it to be that ẹ gbúdọ̀ lè wà accountable fún tẹ́lẹ̀ ìgbàgbọ́.
irrespective of who that man of God is, irrespective of ibi tán bá ti gbé òróró yẹn wá, we don't want to know, but in tẹ́ ń ṣe láwùjọ will be the yardstick with which our agitations will be following. Náà ẹ máa wò pé ó yẹ kí Jésù ti pa, ó yẹ kó tiẹ̀ ti dojú ẹ̀ bolẹ̀, ó yẹ kó tiẹ̀ ti fàìsàn ṣe bí torí teachings wèrè táwọn bàbá ẹ̀ fún yín lè ṣe ń rò bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ láyé Olúgbọ́n, kò rí bẹ́ẹ̀ láyé Àrẹ̀sà, kò rí bẹ́ẹ̀ láyé bàbá wa Ọ̀rọ̀gúnléèlà. That you lack understanding that wípé báwọn èèyàn bá tiẹ̀ ń ṣàdúrà fún ẹni tí wọn mọ̀ pé nínú kọ̀kọ̀ iṣẹ́ ẹbí ẹ̀ pọ̀, àdúrà yín ò lè gbà torí ní pé níwájú Elédùmarè ègún àti èpè náà ń wà lé lórí. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀ àwa tẹ̀ ń rò pé èèyàn burúkú tó jẹ́ pé èmi ò kàn ní option, you hate me so much that o kàn ní option than to be singing my face. Torí pé Ọlọ́run kàn fọ́ọ̀sì wà lé yín lórí ni. At the end of the day, ẹ ṣe lẹ́yìn ṣépè tó at least a fi rí pastor, CAC like pastor tó sọ wípé òun kàn hate mi ṣá tí ò tiẹ̀ fi bò. I still appreciate him. Ó tiẹ̀ lè sọ síta. Ó yẹ kẹ́ àwọn tó lórúkọ ìyá wa lọ́wọ́ ẹ lè tọ̀ wọ́n lọ kẹ́ ẹ ra orúkọ ìyá wa lọ́wọ́ kẹ́ ẹ fi ṣe tẹ́ ẹ bá fẹ́ ṣe, kẹ́ ẹ wá wò bóyá Elédùmarè àjò jẹ́ tàbí kò ní jẹ́. So what are we saying? That at the end of the day, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣépè tó tẹ̀ ń ṣe nínú bíni tó náà níwájú ọba mi òkè. Ó fi yùn sọ́wọ́ ọmọ rẹ̀ òsì, góòlù sọ́wọ́ ọmọ rẹ̀ ọ̀tún, nítorí wípé Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run funfun, Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀là, ó nínú funfun, ó níwà funfun, Èdùmàrè rere la ó máa pè é. Ó fi yùn sọ́wọ́ ọmọ rẹ̀ òsì, góòlù sọ́wọ́ ọmọ rẹ̀ ọ̀tún. Kò yé yín? So the yardstick with which àwọn bàbá yìí tán gbé sílẹ̀ pé ká máa fi judge ara wa tẹ̀lé ní ká máa judge àwọn, it won't work in 2026 if you call it judging. We are all judges. Kó ní kálukú lọ tún ìwà ẹ̀ ṣe. Torí wípé àwọn teachings tán ti gbé sílẹ̀ wọ́n ní pé amúkun ẹrù ẹwọ́ kẹtẹ bá ń sọ̀rọ̀ pé bí society ṣe rí and everything. Ọ̀rọ̀ wa ní dàbí ọ̀rọ̀ àwọn àgbà tó ní amúkun ẹrù ẹwọ́ ó lókè lẹ́wù wò sàlẹ̀. At the end of the day a ti rí pé foundationally ibi tí teachings wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá wa láyé jẹ́ ni kí àwọn teachings kó mọ ọkọ̀ ẹ̀yìn ọkọ síyàwó, kó mọ ọkọ̀ yẹn ọkọ sí ìyàwó sọ́kọ. At the end of the day ibi tí erin inú ilé méjì bá dẹ̀ ti ń jà, àwọn ọmọ koríko bẹ̀, àwọn ọmọ tó jẹ́ koríko bẹ̀ nìyá máa ń jẹ. And Awíkókó is standing up today to make us have a rethink in this 2026. Wípé gbogbo ọdún tí mo tiẹ̀ ti ń lọ sọ́dọ̀ àwọn bàbá yìí náà tá à ń lọ káàmpù náà, wọ́n kàn rotate program topic fún wa ní àràbàbò ẹ̀. Ṣùgbọ́n ìjọ tí wèrè bá mọ̀ pé wèrè ló, ìjọ yẹn lára ẹ̀ máa yá. 1, then 2 ni wípé bápò bá ṣe é ṣán ni ó ṣe é ká lórí. 3, òṣàbò ò lè gbè mí ṣe mí bó ṣe bá mi, which is going to be making us to remind you what your lives were before you joined those organizations that you mistakenly call churches. And the reflection is going to be centering back on relationships, courtship, whichever term you want to use there. Okay, whichever term you feel like using, you can use them interchangeably. We talk about marriage gangan, we now talk about parenting. Ìtorí ẹ̀ ló yẹ jẹ́ pé ìjọ Monday tí mo ní mo fẹ́ ṣe yẹn, mo rí wípé mi gbọ́dọ̀ má lọ bí iṣẹ́ lálẹ́ tí n bá dẹ̀ ní ká bẹ̀rẹ̀ irú tọ́pìkì ní irú ìjọ tí mò ń lọ bí iṣẹ́ yẹn. Ibi gbọ̀ngàn ibi tí ètò bá ti ń dùn ni máa fẹ́ parí ẹ̀ sí, mo ṣe níṣẹ́ rí. Tí ò bá jànà á jẹ́ ni. Mi lọ bí iṣẹ́ lẹ́ni bó tiẹ̀ ṣe pé wọ́n ti pè mí láàárọ̀ yìí. Mr. Rotimi, Daniels, can you come to work? Mo ní iṣẹ́ oríran mi mo fẹ́ lọ ṣe torí wípé iṣẹ́ ayé leléyìí tí mò ń ṣe yìí, tí nǹkan kan bá ṣe tó ṣe mí lọ́la tí mi lè lọ bí iṣẹ́ mọ́, ẹ mọ̀ sí company níjọ́ kejì. Ṣùgbọ́n iṣẹ́ oríran mi yìí, iye èèyàn tí Ọlọ́run ó tún jẹ́ kó bọ́ lé nísìnyìí, tá a bá sọ tí wọn ò bá bọ́, ọwọ́ wà lọ́rùn wa. Ó yé yín bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ sí irú ibi iṣẹ́ lé nísìnyìí, nígbà tán bá fi máa sanwó mi, mo mọ̀ pé màá máa wá bullion van bí bàbá Tinubu.
bullion van press èmi náà máa wá bullion van láti gba change tán bá máa send ṣùgbọ́n kí láǹfààní owó tá a ní tá a lè ṣiṣẹ́ oríran ni. Okay, so nítorí ìdí èyí ńkọ́, if you are joining us on YouTube, if you are joining us on TikTok and you don't want to come up, if you are joining us on Facebook, if you are joining us on Instagram, please, if you have any contribution that is going to be dependent on the stage we get to, mi ìfẹ́ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ Ìbàdàn kẹ́nìkan kan já wọlé kó wá sọ̀rọ̀ nípa Kafanchan, máa járó ẹni bẹ́ẹ̀ bọ̀. Mo fẹ́ jẹ́ ká ṣe ní ṣísẹ̀ntẹ̀lé, and I don't want it to be like every other live videos we've had tó jẹ́ pé àkàn wàá gbọ́ lásán. This is going to be intentional. Mo ti mú pépà àti pẹ́ẹ̀nì tèmi dání. Gbogbo ẹ̀yin bàbá àti ìyá wa nínú ilé, you are married, you are divorced, whatever, we want to learn from you. Ìwọ tó bá l'opportunity, bóyá o ṣẹ̀yàwó ẹ ni, a lè fún ẹ láǹfààní pé ok, lórí bí program wa ṣe gbòòrò tó, ó wà lórí Instagram bá ṣe ń sọ̀rọ̀ yìí, Facebook, TikTok àti YouTube. Ó dáa, ìwọ ìyàwó mi, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, ó dáa, jọ kó rántí ọjọ́ mo propose ẹjọ́ tá a bímọ, jọ̀mọ́ bínú, a sì send message yẹn sẹ́ni ẹ̀, because we want to start mending broken forces of attraction tó wà ní àárín wa, tó fi fà tó jẹ́ wípé ògiri wa lanu sílẹ̀, aláǹgbá religion wa ń wọbẹ̀, kò yé yín. A ti gbọ́ rí lórí program wa tó jẹ́ wípé torí wípé ọkọ àtìyàwó finú hanra wọn ló fà á tí pásítọ̀ ò ṣe lè wọ àárín wọn. Sísítà mi kan tó tán popular lórí show wa, Be Renewed, wọ́n sọ nǹkan kan níjọ́ náà lọ́n, gbogbo wa ń rẹ́rìn wípé pásítọ̀ sọ fún àwọn àtọkọ wọn wípé lórí ọ̀fẹ́ láti jọ máa wẹ̀ papọ̀ nínú balùwẹ̀ torí pé ìṣẹ̀lẹ̀ burúkú kankan lè ṣẹlẹ̀. Ṣé ẹ rántí níjọ́ tán sọ? Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀ ìgbà díẹ̀ tó bá ti ń wo dádì tán ń wẹ̀ pé ìwọ Ọlọ́run máa ṣàánú, táwọn náà bá wẹ̀ dádì náà máa wò pé ìwọ Ọlọ́run máa ṣàánú. Ìjọ táwọn méjèèjì jọ yarí wípé you know what, if we die we die, if we perish we perish. Àwọn méjèèjì jọ wẹ̀, wọ́n dẹ̀ jọ gbádùn ara wọn, wọ́n sọ fún wa lórí ètò yìí níjọ́ náà lọ, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Àtìgbà yẹn náà ti ń enjoy, àjọ ń wẹ̀, àjọ ń sùn, àjọ ń jí. So tí ọkọ àtìyàwó ò bá lè finú hanra wọn, ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Now tẹ́ ẹ bá fẹ́ dá sí ètò ní ṣísẹ̀ntẹ̀lé bá ṣe máa gbé wá, ẹ̀yin tẹ́ bá ní question, bẹ́ẹ̀ mi náà ṣe máa mú question wá táwọn bàbá wa àti ìyá wa nulẹ̀ àtàwọn ẹ̀gbọ́n tán máa bá wa fi ìdáhùn sí àwọn ìbéèrè wa. You too can send on WhatsApp, and the WhatsApp number tá a máa lò lénìí is +234 80 9290 6250. Màá pè lẹ́ẹ̀kan sí +234 80 9290 6250. Lastly, kó tó di pé a bọ̀ sí agbami ètò, kí ni ìdí ẹ̀ tí tọ́pìkì tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí tó ṣe wà very important? A rí wípé láti inú ilé ìjọsìn káàkiri wa tàbí láti inú ilé ike, bó tẹ̀ yé pé nílé ike ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn, a ti rí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ gan fúnra ẹ̀, ewu ni. Àwọn ẹ̀kọ́ ìgbàlódé tí ò sí nígbà tí irú wa yìí ń dàgbà, tí mo dẹ̀ ti sọ nínú fídíò kan tí mo post bóyá nípa gúnmí, tí mo ní tí ìbá yìí pé bóyá èèyàn rádaràda ìkà ní gbogbo ẹ̀yin tẹ́ pera yín lágbàlagbà lóde òní. The same Nigeria that allowed your parents to raise you in such an environment that accommodated your growing up, that accommodated your being able to become what you wish to become. Tó jẹ́ wípé gbogbo ìgbà tá à ń sọ yìí, tán bá béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá ìgbà yẹn wípé what would you want to become? I want to become a doctor, I want to become an engineer, I want to become a lawyer, I want to become a bricklayer, I want to become an architect, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nigeria allowed you
to be able to become whatever. It is the same Nigeria ni gbogbo yín wá dàgbà tán lẹ wá jẹ́ kó dàbí ìgbà tó yẹ pé to even have an ambition for 1 square meal today ó ti di ogun, because wọ́n ní pé ibi ìwọnú kọ́rọ̀ mi wọ̀. Unfortunately or most unfortunately ẹ ti ṣe débi wípé ṣe bẹ́ẹ̀ ni tó bá wà láyé òun ló máa béèrè infrastructures lọ́wọ́ ìjọba, ló máa béèrè lọ́wọ́ ìjọba pé ẹ̀tọ́ òun dà. Ibi tẹ́ ẹ sún wa dé nìyẹn. Nítorí ìdí èyí ńkọ́, àánú ni mo rí gbà, thank you so much, I appreciate you. Nítorí ìdí èyí ńkọ́, àkọ́kọ́ fẹ́ ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀jẹ̀ lénìí, nítorí wípé tí ìfẹ́ tí wọ́n ti fi religion àti ẹ̀kọ́ òdì ní church ni o, ní mọ́ṣáláṣí ni o, tí wọ́n ti fi gbé lọ, tàbí bóyá nípasẹ̀ pé ó tọ̀ oníṣẹ̀ṣe lọ, a lot of things ṣẹlẹ̀ bla bla bla, nípasẹ̀ oró tí wọ́n ti dá wa, torí a mọ̀ kó ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ni, a lè yọ kankan sílẹ̀ nù yín, torí wípé tá a bá wò lọ wò bọ̀ olè kan náà ni ó fẹ́ dàbí ìgbà tó yẹ pé gbogbo yín jẹ́. Èyí tó dẹ̀ jẹ́ common factor tó yẹ kó jẹ́ common factor láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí ṣe truth, love and humanity, kò sí kankan nù yín tó gbé dání mọ́. Ẹni orí yọ ó dilé ni fáwọn ọmọ Nàìjíríà báyìí. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ tètè gbúdọ̀ realize wípé inú ewu làwọn wà, until when they look inwardly and come back home, make your house a home. Because ẹ bá wò lórí òde òní sìn, ọkọ àtìyàwó, àwọn èèyàn máa wò wọ́n níta pé ọkọ àtìyàwó iná kọ́lé rin gidi báyìí. Tẹ́ bá ń jáde láàárọ̀, gate máa ṣí gate, wọn ò mọ̀ pé house lẹ́ni ní home. Today we are going to be yànnànáyìn the difference between a house and a home. Are you understanding my grammar? We are going to be making a clarification as to what a house is and what a home is. Okay? Tí mo dẹ̀ máa rán wa létí àwọn fídíò kọ̀ọ̀kan, nítorí ìdí èyí ńkọ́, in an attempt to start rescuing our children, ó ṣeéṣe pé bóyá lénìí ni bàbá mi máa rò wípé àfi tóun bá fẹ́ parọ́ ló yá kù. Mo need láti bẹ àwọn ọmọ mi, torí wípé selfishness mi high débi wípé mi ì rí tí wọ́n rò, tó dẹ̀ jẹ́ kí ìyàwó mi kó mọ sán ní ara káàkiri, kó mọ ṣe wàhálà káàkiri. Èní tó bá possible, tá a bá rírù wọ bàbá bẹ́ẹ̀ tó bá fẹ́ bẹ̀bẹ̀, àyè wà. Okay, àyè wà, ẹ jẹ́ ká ṣe, because 2026 must be an intentional year. Kó jẹ́ wípé òkèrè báyìí lolójú jíjìn tí máa mẹ́kún sí, so that a bá fi máa rí December 2026 a mọ̀ rántí ètò January 1st wípé àṣé ẹbí lè dùn tó báyìí, àṣé mò ń mísì tó báyìí. And we want everybody to first drop our levels of ego. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti marry, bóyá ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ bá fún wa lẹ́nu ló máa fáwọn àkọ́kàn náà nígboyà wípé ẹ dúró ná, ọ̀rọ̀ marriage ẹ jẹ́ káwa gan tiẹ̀ wá kan ṣe kan pẹ̀lú gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá a mọ̀ gbà. Nítorí èdè èyí ńkọ́, ẹ máa bá wa share ètò yìí, ẹ máa bá wa pín kó lọ fà. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ní yàjó ṣóyè yín, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní yàjó, ẹ máa bá wa share. Ẹ̀yin títí Instagram, thank you so much. Abi Beauty, Adoni, Àríkẹ́ Adé, mo rí yín, mo ráyọ̀. Ọdẹ́kọlọ, thank you so much. Bọ́lé Lego Tips, ẹ ṣé ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn èèyàn enjoy àwọn videos yín tí mo gbé sí ojú fọ́nrán mi. Ẹ ṣé, thank you so much. YouTube family, I appreciate every one of you. As you are coming in, please help us continue to share and share. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò lénìí. Facebook family, Akiwa káàbọ̀ sórí ètò tèmi after a long time. Thank you so much for joining. Ẹ ṣé.
Happy New Year to everybody. Even though it is not well. It is not well. We celebrate religiously, oh. Ẹ máa bá wa power tap ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa bá wa love, ẹ máa bá wa share. Sister mi Adoni Ade, ẹ ṣé. Ọmọ ayé kò ní borí rẹ̀ o. Ọmọ ní tẹnu tó bí ọ. Light up tán báyìí. Mo rí yín mo ráyọ̀. Ayé kò ní rí ẹ mú. Hey. Rántí mi Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dá. Adébísí Ọlọ́runfẹ́mi, mo rí yín mo ráyọ̀, ẹ ṣé. Thank you so much. Àṣebọ́mọ náà èdìdì o. Èdìdì o. Ògo tó ń lọ èdìdì o. Ẹ káàbọ̀ padà sórí ètò láti ojú ọjà lọ́hùn-ún. Ẹ ṣé gan lọ́kùnrin lóbìnrin. Ẹ má bá wa ṣe ẹ jẹ́ káwọn èèyàn wọlé torí wípé ètò tèmi yìí ó ṣe wá láǹfààní bí mo sọ. Àkọ́kọ́ èkejì ní pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò ní èní tí ẹ sí lórí TikTok ọ̀tẹ́ ẹ wà lórí TikTok tẹ́ ẹ fẹ́ fi ojú yín hàn. Ẹ jọ̀ọ́ WhatsApp number tẹ́ máa háì mi sí, ẹ má pè, ẹ kàn háì mi pé ẹ fẹ́ dá sétò lórí ibi nǹkan tí a bá ń sọ lọ́wọ́, ká má máa yàbàrá torí a fẹ́ mú ní ṣísẹ̀ntẹ̀lé oyè yín kó lè ní meaning, kó má bàa wọnú ara wọn ju bó ṣe yẹ lọ. Mo mọ̀ pé tọ́pìkì tó broad ni ṣùgbọ́n Elédùmarè máa ràn á lọ. Mọ́mì mi Yẹmí Folúkẹ́, mo rí yín mo ráyọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò tèmi. WhatsApp number tẹ́ máa háì mi sí ni +234 80 9290 6250. Tọ́ ẹ jẹ́ ká bọ́ sí agbami ètò, màá mọ̀ mú níṣìṣẹ́ ń tẹ̀lé. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìbéèrè ẹ mọ̀ send ẹ̀ sí comment section, màá mọ̀ ká. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti nǹkan tí wọ́n ń pè ní relationship. Ẹ jẹ́ ká mú láti nǹkan tó ń pè ní courtship. Gbogbo ẹ̀yin bàbá àti ìyá wa tẹ́ wà nínú ilé, ẹ jẹ́ kí n lù wá ní ọ̀gàn ẹnu díẹ̀. Mi ì mọ̀ nípa titi yín o, ṣùgbọ́n ìwọ̀n bọ́mọ ékeré ti tèmi náà ó fẹ́ dàbí ìgbà tó yẹ pé bí mo ṣe ń ronú bá a ṣe fẹ́ ṣe tọ́píìkì tí ó dùn tí ó lárinrin, mo rántí àwọn nǹkan kan tó sì gbomijé lójú mi. Ẹ mọ̀ wò pé kínníkínní náà. Mo mísì gbogbo àwọn ọgbà tó jẹ́ wípé mo mísì gbogbo ìgbà yẹn gan tó jẹ́ wípé bóyá ní class tàbí nílé ìjọsìn tàbí ní àdúgbò tó bá di wípé gẹ́gẹ́ bí ọkùnrin ọkàn rẹ máa ń gbé wúgẹ́wúgẹ́ nípa ọ̀rẹ́ rẹ obìnrin kan tó jẹ́ wípé gbogbo ìgbà tó bá ti ronú nípa ọmọ yìí ṣe ló máa dá ìgbà tó yẹ pé there is butterfly in your belly. Ẹ jẹ́ fún wa lápẹẹrẹ ní ìgbà tí èmi ń dàgbà náà lọ, ìkan lára àwọn ọmọ tẹ́nàntì wa, máa dárúkọ lady náà sódà tó bá rí fídíò mi ó máa mọ̀ pé òun ni mò ń sọ. Bọ́lájí ló ń jẹ́. Gbogbo àwọn tá a jọ dàgbà ládùúgbò wọn máa mẹni tó jẹ́. Àbúrò Túndé àti Dàpọ̀, ẹ̀gbọ́n Fẹ́mi àti Dọ̀lápọ̀. Mo rántí dáadáa in the 90s, early 90s, mid 90s. Mo rántí wípé gbogbo ìgbà náà it was always fun having those people around. We were not seeing one another as maybe tenant or landlord, you know. We were seeing one another as family. It was a big family, you know. So Bọ́lájí wá jẹ́ nìkan tó jẹ́ wípé mo gbé sẹ́ńgẹ̀jẹ̀ fún gan gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
ṣẹ́ńgẹ́jẹ́ náà le díẹ̀ ńgbà náà débi wípé mo máa ń yọjú lójú wíńdò pé ṣé Bọ́lájí fẹ́ lọ pọn mi àgbà tó bá ti fẹ́ pọn fífún gan kí gbogbo omi inú ilé ti kún ṣe ni máa yí omi dànù pé èmi náà fẹ́ lọ di kànga ń gbà yẹn. ok tí wọ́n bá fún mi lóúnjẹ tán màá gbóúnjẹ pamọ́ Rótìmí ò jẹun ní grandma mi máa sọ Ìgbò kọ́síbò náà sọ sí mi dáadáa ní kékeré bá ti fẹ́ jẹun ni màá ń fàgì ebi ń pa mí o àbádẹ ti dáná tán àwa ti sáàfù oúnjẹ n bá ti dé oúnjẹ mi pamọ́ mo fẹ́ fò jáde báyìí pé kí n lọ wo nǹkan tí Bọ́lájí ń ṣe lọ́wọ́ nulẹ̀ mọ̀sí mi grandma mi á ní báwo ni ẹ máa ń sọ Ìgbò yẹn náà ẹ̀bẹ́ kí n ẹ̀jẹ̀ kìtà where are you going now lórí síìtì wọn permanent síìtì grandma mi ń gbà yẹn ẹ̀bẹ́ kí n ẹ̀jẹ̀ kìtà achọ màmá ká lòlù tó mo ti mọ̀ pé mi ì lè sọ bí tí mò ń lọ so màá lọ yọjú wò ìgbà míì màá dé oúnjẹ yẹn dẹ̀ ti dé ẹ̀bẹ́ kì í ṣe àbàtà grandma leave me o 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 so màá lọ rí Bọ́lájí àfà kílẹ̀ yín ṣe kílẹ̀ ṣe ó ṣàgùdọ̀ ìfúngàn kó jẹ́ síbí kan ni Bọ́lájí jẹ lára oúnjẹ yẹn màá lè jẹ dáadáa and gbogbo ìgbà tí mò ń sọ yìí maybe àwọn kan lè bí Palms Perfume ṣe sọ́nsìn pé bóyá infatuation ni but èmi ò ní gbogbo ìgbà náà mo mọ̀ pé kì í ṣe ìfẹ́ pé a fẹ́ bára wa sùn ló wà lọ́kàn but pé ẹni tó wù mí pé kí n mọ̀ wà pẹ̀lú ẹ̀ ń gbogbo ìgbà she was going to Bishop Ọ̀nàbànjọ High School then èmi ń lọ sí Sango High School so abálẹ̀ ti ṣe tán ní Dubai eré pé kí n tètè máa lọlé kí n lọ rí Bọ́lájí gbogbo ìgbà tá à ń sọ yìí a máa ṣe competition pé bẹ́ẹ̀ ni light up a máa ṣe competition pé kí ló mọ̀ ó máa ń lera wa lérè pé tí n bá tiẹ̀ máa dẹnu kọmọ yìí pé gbogbo ìgbà yẹn a kàn sí ń ṣe pé ọ̀rẹ́ mi ì ní ìgboyà láti sọ fún pé ká máa fẹ́ra but we tailored everything to such a level whereby academically because academic is a priority wa ń gbà yẹn we helped one another ládùúgbò ń gbà yẹn true mo miss àwọn àsìkò tó jẹ́ wípé eventually tó bá decide pé o tiẹ̀ fẹ́ ask ọmọ ẹ̀ out ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn kì í ṣe irú ìsìn tó kàn máa lọ bọ́mọ pé jẹ́ ká máa báwo lè àwọn terms wo slang wo la máa ń lò yẹn náà jẹ́ ká máa fọ́ra wa lẹ́nu jẹ́ ká máa ṣe kíní kan whatever no gbogbo ìgbà tí mò ń sọ yìí ó ra káàdì tá à ń gbà yẹn wàá ra káàdì wàá wá ìwé mi wàá máa fi ṣe rìazán tó máa kọ sórí káàdì yẹn wàá máa ṣe rìazán tó bá yẹ pé torí ẹ̀ gan ni mo ṣe ní writing lénìí wàhálà ìfẹ́ ò ṣí èrè màá wá ṣe rìazán yẹn tí bá ti wá ṣe final copy tán màá wá ṣe fi sórí káàdì yẹn ìgbà míì wàá lè kọ sínú ìwé náà ká fi há káàdì. I am telling you the truth. I miss those days when our ladies were actually ladies because so many of them ngbà tá à ń sọ yìí mọ̀wé báyìí ò lè lọ dẹnu kọ wọ́n. I'm telling you the truth. Àwọn ìyá wa àti bàbá wa mọ tí mò ń sọ. Látọ̀pọ̀ àbí báwo ni sísọ pẹ́ ni tèmi àbí kí ni ẹni mò ń sọ yèyé ọ̀ràngún àbí kí ni ẹni mò ń sọ. O ò lè lọ ask obìnrin out tó ò bá lọ́pọlọ lórí. Ayédájú ọ̀làjú ló di tó jẹ́ wípé àwọn obìnrin wa gan tó jẹ́ wípé ńgbà tán wà níléèwé they were people to write home about they have things to write home about ọkùnrin yẹpẹrẹ ló wá ń pín wọn káàkiri lórí ẹ̀rọ ayélujára lénìí ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ó máa ń bu omi tútù sí ni lọ́kàn ní gbogbo kíláàsì ńgbà yẹn mo ti fún yàn ní lẹ́tà rí ọmọ ẹ̀ báyìí ó dẹ̀ ṣì ní ṣojú àwọn ọ̀rẹ́ mo fẹ́ wọlé mo fẹ́ wọlé pé kílẹ̀ ládùn kó gbé ìwọ ọmọ yìí ìwọ ni mo fún wọn wá ń kà láàrin wọn wá ń rẹ́rìn-ín ara rẹ̀ kọ́ ni mo fi parí lecture ǹjọ́ yẹn
But I'm talking about days when even tabala ń ṣe anything ní school, it was with respect and dignity la fi máa ń treat àwọn obìnrin wa. Because topic ta fẹ́ treat lénìí, if we men can swallow or can drop a good part of our ego, obìnrin ló kù tó wá tún níṣẹ́ ṣe tó pọ̀ díẹ̀. Iṣẹ́ yẹn dẹ̀ fọ́ sọ́wọ́ ẹ̀yin ìyá wa gan. What am I saying? You show all of these things, you have ambition then, pé tí n bá tiẹ̀ ti ṣetán ní school tí mo dẹ̀ ríṣẹ́, tí n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, kírò èmi àti Bọ́lájì tá a bá ń fẹ́ ra, a máa ní mọ́tò kan, a máa nílé kékeré, ambitious. Ṣùgbọ́n rírò ń tènìyàn, ṣíṣe ń tọ́lọ́run. And series of pé èèyàn love èèyàn ṣe ọkàn ṣe fúnkẹ́fúnkẹ́ ń gbà yẹn. At the time tí friendship bá máa grow wọ relationship, kò sẹ́ni tó mọ time yẹn. You don't know the actual time. Ṣe ló dàbí ìgbà tó bá yẹ pé bóyá táàpù yín ń jò nínú lẹ́sìn. Mọ́mí àti dáàdì àwa ni ọ̀yá o, Rótìmí lọ gbé ke sí di táàpù yẹn kó má di pé ńgbà tá a bá jí láàárọ̀ á mọ̀ gbọ́ omi nínú ilé. You don't know the actual number of drop that makes that container to be filled. You don't know the actual number of drop that makes it to spill over. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ kìíní yẹn ṣe rí, especially if it's coming with good intention. Pé kìí pé bóyá mo kàn fẹ́ pé kémi àtọmọ ẹ̀ kàn jọ mọ́ bára wa sùn lásán, mo ní good intention jẹ́ ká, you know. Those were the qualities of friendship that will grow into relationship then. Mo dẹ̀ rántí pé in the 95 or 90 tí Uncle Túndé Kìlà nítorí ẹ̀ tó máa wá fọ́ gbogbo ẹ̀ lójú, wọ́n tún wá lọ ṣe ó lè kú náà wá jáde máa ní pé àyàfi kí n lọ sí UI yìí tó báyìí pé wọ́n máa ń ṣe alẹ́ rẹ bẹ́. Inú ó lè kú ni mo ti mọ̀ lọ́kàn ara mi pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi àti ilẹ̀ pa a lè ní nǹkan kan. Torí bí àǹtí Àṣàkẹ́ ṣe rí rùmùrùmù, èmi ti mọ̀ pé irú nǹkan tí mo fẹ́ nìyẹn. So we're talking today lọ́dọ̀ ẹ̀yin tí in the direction of ẹ̀yin tí ẹ wà ní relationship or courtship lénìí. What exactly do you need in the opposite sex? Tó bá yẹ pọ́kùnrin ni ẹ́, what exactly have you been able to find out who you are yourself, what you want per time? Are you able to make yourself happy first and foremost? Because if you are not happy, you cannot make your partner happy. Òótọ́ ọ̀rọ̀ lẹ rọra gbọ́ yẹn. So we're starting on friendship now that grows into a relationship or courtship. Nínú courtship, how do I know? Ẹjọ́ ẹ̀yin ìyá wa àti báwo lèèyàn ṣe máa ń mọra ẹ̀? Kí làwọn ìgbésẹ̀? Kí làwọn ìbéèrè téèyàn lè mọ béèrè lọ́wọ́ ara ẹni pé irú èèyàn wo ni mí, kí dẹ̀ ni mo fẹ́? Ìdí tí mo fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá ẹni wípé bíbí pẹlẹbẹ láti mọ̀lẹ̀ jẹ. So many marriages are based on what will people say. So many relationships are based on what will my colleagues say at work. What will they say in school? Tí wọ́n bá rí mi pẹ̀lú ọmọ yìí, mo fẹ́ jẹ́ kán máa sọ obìnrin náà ní mo fẹ́ bọ̀bọ̀ ìkan torí bọ̀bọ̀ yìí ó happening guy ni. So you want to date him so that anywhere we tẹ́ bá jọ lọ. But ẹ ti gbàgbé pé lower percentage of your time lẹ máa lò pẹ̀lú àwọn tó máa tẹ́ ń rò pé bóyá wọ́n máa sọ̀rọ̀ yìí. Okay? But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá jọ dá wà, does the guy or does the lady make you go gaga naturally? So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbá. Why are you in that relationship that you have today or in that courtship? What exactly are the questions we can ask ourselves that can make us to even know ourselves first? Because if you are in a relationship whereby you are basing it on kí làwọn èèyàn máa sọ tán bá rí girlfriend mi, mo ti fẹ́ yẹn rí tó pé mo tú family lójú pé ṣẹ́yìn lẹ fẹ́ bá mi fẹ́ ni. Ìbá ṣe yé gangan, ìbá ṣe ọmọ tèmi fẹ́ nìyẹn, yín kọ́ lẹ máa bá mi fẹ́. Ṣé ó ń drive me crazy nínú ilé? Yes.
ẹ̀yin kọ́ ló fẹ́ drive crazy èmi ni mo tú sí family lójú later náà realize pé bọ̀bọ̀ yìí n tó fẹ́ ló fẹ́. Ó respect family but he will never allow family to come between himself and the woman tó bá ń fẹ́. Yes, tí nǹkan kan bá ṣẹlẹ̀, it doesn't leave the place of family, especially bàbá àti àpẹ bá wa dá sọ̀rọ̀, but primarily tó bá ti di pé nǹkan tó fẹ́ ni you must protect n tó fẹ́. So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbẹ̀. Ẹ̀yin bàbá wa àti ìyá wa nulẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí wa lórí WhatsApp, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ mú ìbéèrè gbọ́. Kí làwọn tá a lè mọ̀ béèrè lọ́wọ́ ara wa lénìí nínú òótọ́ wípé kí gan ni mo fẹ́, kí ni díẹ̀ tí mo ṣe wà nínú relationship tí mo wà yìí. Ẹ jẹ́ kí n gbé ìyá mi Ọpẹ́nitèmi wọlé ní ṣókí torí n ta fẹ́ discuss lénìí pọ̀ dáadáa. Ẹ jẹ́ bá mi on mute. Who are you? Who am I? Before you can even continue to talk about what you want in the other party. Ọ̀nà wo la lè gbà fi ran ara wa lọ́wọ́ láti mọ̀ra wa. Ẹ kálẹ́ sà. Ẹ mọ̀ kálẹ̀ ìyá mi, a kú ọdún. A kú ọdún ẹ̀mí wá ṣe púpọ̀. Àṣẹ Ìdùmarè. Ọlọ́run á dá wa sí. Àmín. Ọmọ wa dùn. Àmín. Ọ̀gbẹ́ni tó wà létòlé ní ẹ̀ka ilé ọ̀. Yes. Ó wá dùn. Agbára. Mo fẹ́ kẹ́ ju ìbéèrè yẹn lákòókò náà, Presido. Báwo mo fẹ́ já ó dà pé ní yìí ń hàn. Okay, disconnect. Kí lẹ wí? Presido, mo fẹ́ kẹ́ béèrè ìbéèrè yẹn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan sá. Okay. Number one, gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin, bóyá ó ń gbèrò pé òun fẹ́ ask èèyàn kan out ni tàbó tiẹ̀ ti wà nínú relationship yẹn or courtship. Báwo ni ọ̀nà wo lèèyàn lè gbà tàbí àwọn ìbéèrè wo lèèyàn lè mọ béèrè lọ́wọ́ rẹ̀ láti mọra ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin? Torí téèyàn ò bá mọra ẹ̀, ṣe mọ̀ pé ó ṣòro láti lè pé kí lòun fẹ́, kí ni nǹkan tóun fẹ́ gẹ́gẹ́ bí ẹni tóun jẹ́. Ìdí tí mo ṣe ní pé ká bẹ̀rẹ̀ láti bíbá ẹni wípé ẹlòmíì ò mọ nǹkan tó fẹ́, kò mọ́ra ẹ̀ gan, kò mọ́ra ẹ̀, ó kàn lọ jump sí relationship ni. So ẹ ṣe gan ni mo dúpẹ́ fún ìbéèrè. Ṣe rí nítòótọ́ torí ẹ̀ ló fi máa ń dà pé early marriage yẹn ó wà of advantage fáwọn ẹlòmíì. But in my own humble opinion, at times gbogbo early marriage yẹn ó cause more harms than goods. Because ẹlòmíì ò tí ì mọ irú èèyàn tó jẹ́ gan, kò tí ì mọ ohun tó fẹ́ kó tó gbé ìgbésẹ̀ yẹn. Lẹ́fi máa rí ọkùnrin mi eventually tó bá marry at a very early stage, àbóbìnrin mi náà bàbá marry at a early stage, tó bá yá a máa ń padà rí wípé ohun tí mo wà nínú ẹ̀ kò ń ṣe ohun tí mo fẹ́. Kò ń ṣe ohun tí mo fẹ́. Ibẹ̀ lọkùnrin mi náà ti wá máa rí wípé irú nǹkan báyìí dẹ́ kọ́ ni mo fẹ́ lára obìnrin o. Gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n ń ṣàṣìyàn, gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n ṣògùn tọkùnrin àbọ̀ wọ́n ṣògùn tóbìnrin àbí kò ní tẹ́lọ́rùn. Irú èmi o, I'm citing myself as an example. Yes. Torí náà gbogbo ìrìn àjò yìí gan àwọn òbí ní nǹkan tó ṣe tó pọ̀ láti ṣe nínú ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa homes and house. Ṣe rí tí a bá build home láì ṣe house, at times ìyá tàbí bàbá èyàn ti máa mọ irú nǹkan tọmọ ẹ̀ fẹ́ láti fún ní ètò ìrìn àjò, torí ìgbéyàwó tá a rí yẹn nǹkan tó ní agbára ni. Obìnrin mi ọ̀tọ̀ ní nǹkan tó máa rò pé òun rí, tó bá padà dénú ẹ̀tọ́ á rí pé kò ṣe nǹkan tó ń fẹ́. Ọkùnrin mi náà á padà rí pé kíní yóò tán òun lọ́rùn. Irú èmi o, I'm a Taurian, April 29 lọ́dún mi. Number one, mi really like kí
kí ọkùnrin wà too vulnerable. Yes, kó sọ̀rọ̀ ẹ̀ di public dog. Ẹ má jẹ́ àtọ́ra wa o, kò síbi tó ti káàdì ìyàlẹ́ o. Àwọn ọkùnrin kan wà débi wípé even tó bá ń practice infidelity, kò sí ọ̀nà tíyàwó wọn fi fẹ́ mọ̀ because wọ́n respect it. I love it when my man respects me. Ṣé rí mi ìfẹ́ mọ bí relationship yẹn bó ti ṣe pọ̀ tó ti ṣe ga tó. Ọjọ́ tí mo bá ti rí pé I am not respected, mo máa bẹ̀rẹ̀ sí ní withdraw. Even though wà lára our features àwa tó bá bí ní time April born and motto binitarian feature méjì ló wà lára mi. Mo dẹ̀ máa ń respect loyalty. Mo dẹ̀ máa ń fẹ́ kí ọkọ adé orí tèmi o kódà kó wu ìwà kó sọ pé wọ́n ká bàbá lágbájá nínú hòtẹ́ẹ̀lì àbíyá ọkọ yín wọ́n ká lótẹ́ẹ̀lì tí mo dẹ̀ ní proof mi because I will never come out to challenge you without a tangible proof. I will not base my fact on hearsays. Tí bá fi lè challenge ẹ mi ní fi proof wọn sórí pé o tiẹ̀ kọ́kọ́ sòótọ́ fún mi lásán bí ìfẹ́ mọ rwanga tó wà lára mi ó máa kà mo kọ́kọ́ yè tẹ̀ kí ọkùnrin kó jẹ́ pé á wu ìwà kò ní fẹ́ wà accountable fún gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn tó yẹ pé gbogbo wọn yìí nísìn gbogbo ohun tó bá ṣe wọ́n máa hide under the body of religion. Bẹ́ẹ̀ni. Èmi ò láìkì kíyàn má lè wà accountable sá. Ṣé understand? Mo dẹ̀ máa ń fẹ́ kí ọkọ mi kó pọ́n mi lé níta. Mi ìfẹ́ mọ orú issue kò sí bẹ́ẹ̀ mi àti èèyàn tí bá ní mò ń fẹ́ bá ṣe jọ ní issue tó. Mo máa ń fẹ́ kí kó má wà known sí ara àta. Tá bá ti dé kápíkẹ̀ níbi tá bá drop ẹ̀ sí. Àwọn ọkùnrin mi bá jẹ́ débi wípé bálejò bá ti wọlé báyìí gbogbo body language wọn ló máa jẹ́ kọ́mọ̀ wípé àwọn àti ìyàwó àwọn jà. Ẹ kò síbi tí wọ́n ti ń káàdì ìyàlẹ́. Mo dẹ̀ máa fẹ́ kọ́kọ́ mi wà spiritual. When I say spiritualism, I'm not talking about Muslim, Christian or anything no. Kó jẹ́ prophet ààrẹ because mo believe pé òun la dé orí mi. I should be able to hide under that umbrella for security purpose. Because tọ́lọ́ bá ti fún ẹ lọ́kọ tó wà intelligent. Being intelligent does not necessarily mean being educated. I don't tell people there are some educated illiterates. Bẹ́ẹ̀ni. We should get it right. Bẹ́ẹ̀ni. So tó bá ti rí as your comfort zone sir kò sí àmì wò kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ́mì tẹ dárúkọ yẹn pé pásítọ̀ kan fẹ́ kó sáré àwọn ìtìyàwó ọkọ wọn. Ṣé understand? Nítorí wípé àwọn méjèèjì ti fira wọn ṣe comfort zone ọkọ ti rí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ìṣúra wọn láti faralé ìyàwó náà ti rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí umbrella tó lè gbé orí sí. Irú bẹ́ẹ̀ gbogbo bá kò sínú ìgbéyàwó tí àmì wò kí wá tí kan bá ṣẹlẹ̀ wọ́n máa lè able láti overcome ẹ̀. Ìbéèrè àtẹ̀mí àkọ́kọ́ nìyẹn. So me I don't judge my husband based on pé mo dẹ̀ máa ń fẹ́ kí ọkọ mi kó máa pamper mi kó máa care fún mi. Kódà kí gbogbo ayé yìí kówó bẹ́ẹ̀ pọ̀ tó kí ọkọ mi kó má ṣe retí pé kí n béèrè lọ́wọ́ òun kó tó fún mi. So when you now find yourself in another situation tó jẹ́ other way round, she understand? Bẹ́ẹ̀ni. It will be a problem. Èmi ò dẹ̀ fọkùnrin, èmi náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, èmi ò fọkùnrin tó yọ ọkùn, tó máa dàbí gbà pító, èmi ò láìkì ẹ̀. Ẹ má bínú torí mo mọ̀ pé gbogbo ojú ló ń wò wá. Mo máa ń fẹ́ kọkùnrin wà in between. Ẹ̀yin ọkùnrin wọ́n ní ẹ lọ gym. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni mọ́mì wa ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa wóbìnrin tó wà flat tummy. Okay, káyìn máa jẹ́ obìnrin mi tó jẹ́ pé bóyá ó ti work out of a particular marriage tó ti bímọ síbẹ̀ tó tún wà in another marriage tó retí pé ó ṣe gbogbo èèyàn ló ní grace. Yes, èmi tí mo sọ̀rọ̀ kò ṣe pé mo níkùn even some people think pé mo máa ń gádùn ni no you understand. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. ìwọ tó wá sọ fún mi pé òun wá flat tummy ìwọ kẹ̀dẹ̀rẹ̀ fúnra rẹ̀ ikùn tó wà nínú ẹ̀ oyún oṣù 9 ni jọ. So physique wise
ó yẹ kó ní kálukú mọ nǹkan tó ń fẹ́. tó fẹ́ àwọn ọkùnrin kan dẹ̀ wà tóbìnrin bá tóbi lọ́ máa ń fẹ́ so ẹ jẹ́ kí gbogbo àmọ́ choices wa ṣé ní most àwọn ọkùnrin tí wọ́n máa lọ fẹ́ yàwó rẹ̀ tẹ́lẹ̀ sà nítorí wípé àti òye wọn. Yes. ẹ má mà tí fa ibi tá à ń lọ má jìnnà ẹ jájá mánéjì tébù ilé ni ẹnìkan ti sọ pé àwọn kan ṣe kùn bí pa ìgbà ti pìtó báyìí àti gbà mọ́ra àti fi ṣoṣùn àti fi para. Rotimi ṣó ti yọkùn ní. Mo yọkùn fẹ́rẹ́fẹ́ ni tó yọkùn náà nìkan gbowó fún ẹ jẹ́ ká ra mánéjì tébù ilé ni torí ibi tá à ń lọ jìnnà mo ń bọ̀. Ọmọ bàbá Ògúndélé. Ẹ ní sùúrù sísá Àṣàkẹ́ mò ń bọ̀ sísá Àṣàkẹ́ mò ń bọ̀ ká mọ̀ ṣe ń kọ̀ọ̀kan. Ẹ wo bí tẹ bá rẹni tó ní kùn pẹ̀sì lọ ẹ̀yin kò ní dúró wo fíìmù yẹn lọ fíìmù tó kù ni mẹ̀yàn máa rẹ́ lómi bá dẹ̀ wò pé ta ló ń kù lè lórí so ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ́ rí pé wọ́n máa ń padà fẹ́yàwó mi yẹn fẹ́yàwó mi lé àwọn ìyàwó wọn tó fẹ́ nígbà tí wọ́n ṣì wà naive nígbà tó ṣì wà tó ṣì kéré out of the infatuation tẹ̀sán lẹ́ẹ̀kan ní pé ẹnìkan ẹ̀ní sún ẹ̀ní ẹ máa lọ ẹ máa da girama láàmú ṣe understand ṣé rí tó bá ti dé àwọn certain phase kan nínú ayé àti stardom kan ọkùnrin mi máa wò pé òun fẹ́ obìnrin tí standard ẹ̀ that is when they will now know their taste. So student bó ṣe sọ pé àwọn tó ju àwọn òbí ìgbà míì tọmọ bá mọkọ wálé ìyàwó wálé jẹ́ kó understand pé ṣé nǹkan tó gbé wáyé ṣé nǹkan tó fẹ́ ni ṣé nǹkan tó jẹ́ pé ò ní ní reason ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ṣóye yìí sà tó respect ìyáálé ẹ̀ dọ́là they are only respecting them because of the journey being spent so far. Mo fẹ́ sọ nǹkan kan fún yín categorically kò ń ṣe gbogbo ọkùnrin ní ìfẹ́ ìyáálé ẹ̀ pọ̀ lọ́kùn ẹ̀ tó ìyàwó tó ṣe ṣẹ̀ṣẹ̀ fẹ́. I stand to be corrected on this platform. But for the sake of the time being spent ẹ mọ̀ pé ọkùnrin mi aláàánú ni àwọ̀ gbà nítorí má jà sásán lẹ́yìn tó ti bímọ fóun táwọn ti jọ rìnrìn àjò bọ̀ àwa máa fi ọgbọ́n ọnú àti làákàyè gbé bọ̀ láàrin mi àti ìyàwó mi tó fẹ́ yẹn lọ nífẹ̀ẹ́ ju ìyàlẹ́ wọn but wọn ní lè spit it out because òótọ́ tó korò ni. Ẹ máa rọ́kùnrin mi tó máa sọ pé ìyàwó ilé ẹ̀ ṣèbí virgin ló fẹ́ kinní kan ó wá lọ gbé ọlọ́mọ mẹ́ta ọlọ́mọ mẹ́rin relationship ti jù yẹn o àti kúrò láwọn faces yẹn. Ẹ ṣe. Ọlọ́mọ mẹ́rin yẹn òun ló mọ qualities tó fẹ́ nínú ẹ̀. Because ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nìí ó dìpù gan-an tó nípa oníkálukú gbúdọ̀ wà truthful tá a bá fẹ́ enjoy kí ni orúkọ ẹ̀ sísọ pé mi ẹ jẹ́ kí n dá yín lẹ́nu dúró ná ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ torí time. A lọ fà lẹ́nìí ẹ bá mi mute light up torí question kan ó tún ti jẹyọ nínú ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nìí tí a máa yànnàná as we enter from courtship into marriage bóyá ńgbà tí a bá fi máa wọ fèsì yẹn ẹlòmíì tó wà nínú relationship kan lẹ́nìí a ní gboyà láti sọ pé you know what arákùnrin tàbí arábìnrin mọ̀ jẹ́ nǹkan nǹkan báyìí báyìí ni mo fẹ́ tàbí mi ìfẹ́ mi ìròpó lè work ó bẹ́tà ju ká postpone evil day lọ light up ẹ bá mi on mute ọ̀nà wo ni a lè gbà láti establish irú èèyàn tá a jẹ́ káṣẹ́ tó wá mọ irú èèyàn tá a fẹ́ fẹ́. Ayé gbogbo wa ń gbọ́ yín. A kú ọdún a kú ìyèdùn. Ọdún ni. A kú oríire náà. Oríire ni o. Àwọn tó dẹ̀ fèpè ránṣẹ́ sí wa pàdé ní 2026 àti dá padà fún wọn 1 billion time. Bẹ́ẹ̀ni. A ti rí o, a lọ abọ̀ àbọ̀mọjẹ́. Àbọ̀mọjẹ́. Elédùmarè ja ìjà yìí fúnra ẹ̀, àwa kọ́ là ń jà. Àwa kọ́ Ọlọ́run. Elédùmarè ni. A kú ọdún a kú ìyèdùn. Ẹ̀nu á ṣe púpọ̀ ẹ̀. Àjíǹde ara máa jẹ́. Audi, I want to use this opportunity to say thank you so much for, liberating our head, our minds, and giving us a platform which we can come and express ourselves and let the world know that we stand for truth, love, and humanity. Thank you so much. God bless you. Thank you. You've been a great brother to us. Thank you. Ojú òní tí yín. Ọwọ́ yín ò ní kọ́ sálẹ̀. Ọdún tá a wà yìí, á sọ yín sówó.
àlàáfíà ọmọ, ìgbéga, promotion, ìdùnnú láṣẹ Èdùmàrè. Torí kó dáa fọ́mọ ẹnìkejì lẹ ṣe wá síbí, kò ń ṣe nípa pé a fẹ́ make owó or popularity. So ojú òde ní tí àwọn alálẹ̀ àwọn àjọ̀nù wọn ní fi yín sílẹ̀ tọmọtọmọ tààrà. Ṣèjọba àwọn àtàwọn ń tẹ̀lé yín lẹ́yìn náà àjọ̀nù náà wọn ní fi wálẹ̀. Àwọn alálẹ̀ yìí tó jẹ́ kí èyí ṣojú gbogbo wa yìí wọ́n á wà pẹ̀lú wa. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ẹ ṣé gan ni sir. Thank you so much. God bless you. Tẹ̀sírí topic family tá a máa ṣe. It's very, very interesting and it's big. Lè parí ẹ̀ lé. In fact, a kò máa yànnàná ẹ̀ lé nìyẹn. Torí tá a bá ní ká bẹ̀rẹ̀, lè tutù dé ìsàlẹ̀. Because this is what is affecting our homes, our background. And if we are not careful, the next generation, I pray we will not damage it. Okay. Tá damage already. If damage it. Àṣìṣe wà because nílùú táwa wà yìí wọ́n máa ń sọ fún wa pé there is always room for improvement. So máa bẹ̀ ọkùnrin, máa bẹ̀ obìnrin. Tàbá ní pé ó kàn pẹ̀ sọ́dọ̀ obìnrin ju ọkùnrin lọ ni. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ náà máa bọ̀ tún, máa bẹ̀ òsì. Pé ẹ jẹ́ ká fi ti ọmọlúàbí ṣe. Ẹ jẹ́ ká fi ọmọlúàbí ṣe. Kò sẹ́ni tó pé tán. Ṣoṣo ẹni tó ẹ̀ṣẹ̀ sweet, tó beautiful tó ẹ̀ṣẹ̀ fẹ́ lọ báyẹn. Òun náà pé ọba tó dá èmi àti kò sẹ́ni tó pé. Ìyá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín fún contribution yín. Làákàyè yín ò ní dọ́bà ní ìṣòro Yorùbá yẹn ni o. So èmi náà ti sọ Yorùbá ìjìnlẹ̀. Mi ìmọ̀ sọ tẹ́lẹ̀ ṣùgbọ́n èmi náà ti sọ sísọ mama tọwọ́ Yorùbá yẹn. Bó ṣe ṣẹlẹ̀ ṣe ti rí ìka wa tẹ bá gbé your palm tó bá gbé sókè ṣe ti pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pọ̀ ni gbogbo ìka mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lè jọra wọn ṣùgbọ́n wọn ṣe kankan náà. Tí kan ò bá sí ń bẹ̀ èyí tó kù máa fi ilé. Bẹ́ẹ̀ni. Bá ṣe rí síra wa ni bá ṣe rí nìyẹn kò sí ìkọ̀kan tó pinnu gbogbo ẹ̀. Ẹ̀yin ọkùnrin wa ẹ jọ̀ọ́ bí RD ti sọ ẹ jọ̀ọ́ ẹ bá wa ẹ̀yin ni bàbá wa a lè ṣe nǹkan kan without you. I can do it all by myself. It's true, you can do it by yourself. But Elédùwà tó ṣe wá ní akọ àtọ̀bọ, ó mọ nǹkan tó ń ṣe. We are here to complement each other. So, nǹkan tó wù mí kò wọ́n. All right? But nígbà tá kọ́kọ́ ríra wa, báwo la ṣe kọ́kọ́ ṣe síra wa? Most of the time, the way I see it, this is my submission. Emma Binu, we might have people that disagree with it. I understand. Yeah, because subjective. Ben. Ben. Lọ́dọ̀ tèmi, question tẹ́ bèrè yìí. Àwa kò sí bá ṣe lè sọ pé a ṣe courtship tó, whether we marry early or late marriage or we understood each other before. Life will life also. One. Secondly, ṣòtìrí sísí pẹlẹbẹ tó fẹ́ lé ní, ó lè dọ̀rọ̀ bọ̀ lọ́la. Because that's how God made us. Tábà ti bẹ̀rẹ̀ sí, tọkàn wa bá ti balẹ̀. In fact, tó bá sọ fún àwọn èèyàn kan, ìgbálẹ̀ àgbépò ló máa ń pè mí ńgbà kan. Wọ́n ti pè mí bẹ́ẹ̀ rí. Èmi kẹ̀dẹ̀ mo dẹ̀ ti wá yọ̀gẹ̀ síwájú, mo yọ sàfó lọ́rùn ọba kó ṣàánú fún mi. So meaning that there is hope for me. Pé ọjọ́ ọ̀la mi á dára nìyẹn. Ṣé wà all right? Máa make ẹ lọ́la. Ẹ̀ẹ́dẹ̀ tó fẹ́ ẹ̀dán pè ní ìgbálẹ̀ tó fi wá dọ̀rọ̀ bọ̀ lẹ́ni there is hope for me.
nígbà tá ìdánwò àdì kékeré wọ́n dẹ̀ ti yọkùn sí i wọ́n ní 3 pack lẹ́ni ẹ̀. mo máa tẹ́ ẹ bá rí mi ní kékeré mo jọ àwọn ọmọ India yẹn tó lẹ̀kẹ́ ni èmi kí lẹ̀ ń sọ yìí ẹ gbàgbé. So as some people will like 6 pack and some people will like 3 pack. Bẹ́ẹ̀ni. àwọn ní 1 pack náà dẹ̀ ni ẹ Elédùà máa tì sí wọn ní iwájú. Àwọn akọta dọ̀rọ̀ bọ̀ léde àti ṣe àpẹlẹ́ngẹ́ ṣubú làwọ̀ àwo fọ́rí. Àwọn kan that is how their body is going to be tí tó máa fi you know even kan lára náà wọn ò ní lára rẹpẹtẹ náà. Do you understand what I'm saying? So I know that but àkọ́kọ́ ni pé kéèyàn fẹ́ràn ara ẹ̀. Tó bá fẹ́ràn ara ẹ̀, you'll be able to love others. You have feelings. And then you will develop when tó ti dá tẹ́tíjọ́ gbé, tẹ́tíjọ́ ṣe. Báwo ló máa ṣe feel tó bá kọ̀ dédé jalè? That's why sometimes in relationship, you know, tabanshi relationship, man believe pé tí èèyàn wá lóhun fẹ́, I know pé me not to go through everything. Tí ọkùnrin kan tàbá àbí ọkùnrin kan fi wálẹ̀ ọ̀ọ́ èèyàn kan, wọ́n ní èèyàn kan gba èèyàn kan lọ́wọ́ èèyàn kan, àwa máa sunkún. I know better now. Tí bá ra àwọn ọmọbìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ máa ń pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ ni pé it's not for you. It's better that you have a broken relationship than to go and have a broken marriage. So it's better tó bá sọ fọ́kùnrin kan bá tẹ́ bá yẹn cut lọ́wọ́ tó sọ fún ẹ pé òun ò ṣe mọ́ jẹ́ kó máa lọ. You never know. It's only rí nǹkan tó rí tí kò ṣe. So ẹ jẹ́ ká máa fúnra wa ní grace. Love yourself. Who are you? Dele mọ́ra wa tán bá ṣe ń dàgbà. Our wants are changing. We are developing and we are growing. Nǹkan tẹ́ like ni mo mọ̀ pé àwọn ọkùnrin náà most of the time they stick to things a lot more than we women, okay? Our brain, we were more adaptable, you know, we can bend more than the men. Or it's not that we don't have women that doesn't bend their rules. Some women can stand on the side and they will not bend their rules. But gbogbo nǹkan tá bá ń ṣe ká máa rò pé tó bá jẹ́ mi ńkọ́. Jẹ́ ká nú ọmọ làkejì ẹ máa ṣe ẹ́. Bó ṣe fẹ́ kéèyàn kan láàánú ẹ̀yìn náà láàánú ọmọ làkejì ẹ. And that is how love grows from me, you know, because tí n bá láàánú ẹ àti ṣèkà fún ẹ ó máa wà difficult fún ẹ. Tí n bá láàánú ẹ máa wà loyal. Tí n bá láàánú ẹ máa wà more transparent. I want us to grow together as friends. Ẹ wà àwọn ọkùnrin wa tó bá ti fẹ́ àwọn obìnrin kò sí nǹkan tó lè ṣe. Bí ìyàwó sọ fún kókó máa kúrú kó máa ga wọ́n á máa ṣe àmì ọmọbìnrin yẹn máa sọ fún ọkọ máa kúrú wọ́n máa ṣe. What changes when we get married? Why? Why? What changes? Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa tẹ̀mọ̀ra gift wa. Àwọn kan ní I can't buy flower for ẹ̀mí rọ́ ni o. Wọ́n ra flower for obìnrin kan tó fẹ́ o. Wọ́n ra chocolate o. So what changed after that lady moved into your house? If you don't have interior motives, you know, you don't have, you know, I expect pé ìfẹ́ yẹn ó yẹ kó máa gbòòrò sí ni. Kó dẹ̀ máa ra date láàrin àwọn ọmọ. Because most of the time, remember that when two of us come together and we decide to get married, these children were not there. Now, àwọn children yẹn máa wá dé. Wa gbòòrò ìfẹ́ pass ìfẹ́ yẹn sí wọn. Ṣé mọ̀ pé wọ́n ti wà wounded in a way. Then bọ́dà ṣe wà wounded yẹn if they are not healed wọ́n máa jẹ́ ọkọ àbí ìyàwó fẹ́lòmíì. And that is how we transmit, we recreate issues. That is how we start, yes. And we are damaging our society. Society starts from me and you. Irú ìní ìsìn bàbá tẹ RDT wọ̀ wá pé ọ̀rọ̀ family la fẹ́ sọ la ṣe hold the fire. Torí èmi sì mo ti mú ẹ mọ́ ti hold the fire ẹ mọ́ ti release the fire a ṣe ń padà bọ̀ a máa ṣe ní ṣiṣẹ́ ntẹ̀lé ni. Jọ̀rọ̀ family la sọ lẹ́nu mọ́ ẹ̀rí pé wọ́n mi change mo lọ bedroom boys. Bẹ́ẹ̀ni. Nítorí mo ti rí pé 8 o'clock ni mo ti lọ wọ jagunjagun ló ń bọ̀. Ṣé ká bẹ̀rẹ̀ sí?
àárọ̀ yìí owó ajá ó pọ̀ lẹ̀ yẹ́nyẹ́nyẹ́. Àjágúnlé ni a fẹ́ ṣe ní sísẹ̀ntẹ̀lé lé nítorí àwọn ọmọ wa ẹ jẹ́ mọ́ bá wa power tap ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ètò yìí máa gan bẹ́ẹ̀ ni going forward fatu ni bẹ́ẹ̀ àti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ẹ wá rò pé voice level láti bẹ̀rẹ̀. no going back ni ẹ ṣe no going back vibration yẹn wà ó wà lẹ́rẹ̀ pẹ̀rẹ̀ ni so ẹ ṣe gan ni God bless you. lórí question ẹ gbogbo àwa tí a bá tún máa dáhùn torí àsìkò àwọn èèyàn ń ju question lọ́lọ́kùn òjọ̀kan mo rí wípé Palms Perfume náà ti ju question kan sílẹ̀ so ká mọ̀ ṣe ní pápápá tútù mi torí mo mọ̀ pé irú àwọn answer báyìí èèyàn àkọ́kọ́ ṣe báyìí kó tó ẹ jẹ́ ká ṣe ní pápápá torí àsìkò I want us to get the best today so that if tomorrow we will have to still continue because ṣẹ́rí most importantly parenting yẹn how we can rescue our children from wherever we have pushed them to ẹjọ́ ó ṣe pàtàkì gan màmá fún wa ní tútù mi láti dá àwọn question gbogbo àwọn tó bá tún fẹ́ dáhùn náà màmá gbé wọn wọlé ní ìkọ̀ọ̀kan ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook ẹ̀yin tẹ́ bá wà lórí Instagram tẹ́ bá fẹ́ dá sétò the WhatsApp number YouTube family the WhatsApp number is +234 80 92906250 bí kùtọ́ mo mọ̀ pé network ọ̀dọ̀ yín ò dáa ẹ lè hi mi lórí WhatsApp number yẹn màá try láti fi pe ẹ̀yin àti dáàdì wọlé fún contribution yín yèyé ọ̀rọ̀gún PJ ẹ jẹ́ sáré bá mi dá sétò pàápàá báwo la ṣe ń mọra ẹni kó tó di wípé a fẹ́ mọrú ẹni tí a fẹ́ yàn ní ìyàwó tàbí ọkọ gangan light up thank you so much. mo kí gbogbo ilé pé a kú àlàjá ọdún 2025 lágbára Ọlọ́run 2026 tá a wọ̀ yìí ọdún ayọ̀ ìbùkún ìtùnú ìtura ló máa jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. àṣẹ Èdùmàrè. ṣé ọ̀rọ̀ relationship ó ní agbára díẹ̀ bẹ́ẹ̀ kí n sọ bẹ́ẹ̀ ni pé ṣe pé Táíwò àti Kẹ́hìndé kan ṣe ìyá kan ló bí wọn bọ̀ tí wàá wọn ò lè bọ̀ kó lè dọ́gba láéláé. bẹ́ẹ̀ a máa rí kan tó máa calm a máa rí kan tó máa stubborn bí ọ̀rọ̀ relationship ṣe rí nìyẹn ṣe nígbà tá a bá ṣe wà ní courtship yẹn inú wa máa dùn síra a máa fara wa lọ́wọ́ fara wa lẹ́sẹ̀ a máa rò pé bóyá yes àti dé heaven on earth bọ̀gbà tí ó bá di pé asomọ́pọ̀ àbí ọ̀ṣẹ́ engagement máa jọ ń gbénu yàrá kan náà làwọn bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tó kù díẹ̀ lára wa àti kí ẹlòmíì wá adapt kò easy àti kẹ́lòmíì kò wá wí pé kíní yìí ẹlòmíì àwọn pé kíní kò dẹ́ ṣe báyìí sí mi tẹ́lẹ̀ ṣe rí ètò ìgbéyàwó ọwọ́ Ọlọ́run ló wà o ọwọ́ Ọlọ́run ló wà ẹni tí Ọlọ́run bá di ìgbéyàwó ẹ̀ mú tó bá dúró dáadáa òun ló mọ̀ ṣe o wọ́n lè tí Sátánì bá fẹ́ tì ṣubú táwọn méjèèjì ò bá ti kíyè sára kò sí bóyá máa ṣe kí ìgbéyàwó yẹn kó má ṣubú ṣáà ni so Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ tá a bá ní pé ká pé ó sanra nígbà tí mo fẹ́ ó ga nígbà tí mo fẹ́ ó wá kúrú sìn ó ń jẹun nígbà tí mo fẹ́ kò wá jẹun mọ́ sìn ìyẹn kọ́ ló mú ìgbéyàwó dúró but ṣé tí trust bá wà tí understanding wà tá trust ara wa tẹ́ pé nǹkan tí ó bá bá lẹ́nu ìyàwó náà máa bá lẹ́nu ọkọ kò lè easy kí intruder tó wọlé láíláí tí trust bá wà tí understanding wà tí love yẹn dúró tí little change dẹ̀ wà láàrin tó wà lọ́wọ́ ọkọ àti ìyàwó láti fi hold ilé wọn kó tó di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè kó tó di pé ilé yẹn lè fall ó máa ń pẹ́ gan yàtọ̀ sí pé bóyá ọkọ jẹ́ ẹni tó ẹ́ pé ó láìpẹ́ obìnrin tó máa ń ṣe níta o because ọ̀dọ́ ọkùnrin nìyẹn máa ń pọ̀ sí ju àwọn obìnrin a sì máa ń mú ara dúró ju ọkùnrin lọ. ẹ má sọ bẹ́ẹ̀ o ó lójú o. ó depend lórí individual o. the only thing tẹ́ lè sọ ni wípé gbogbo ìgbà ọkùnrin tó bá dápé lọ́kùnrin gbogbo ìgbà ló máa ready fún action but obìnrin ó máa need the preparation in mind ẹ̀ but wípé bóyá obìnrin mi ò lè mára dúró o ó depend lórí body ó depend lórí body. ẹ̀tọ́ tọ́ ni but 80% obìnrin èmi lè sọ pé 80% obìnrin lè mára dúró. okay. mo lè sọ pé 80% obìnrin a lè mú ara dúró ju ọkùnrin lọ. okay.
ọkùnrin kòkòrò gbé nǹkan mi ṣẹnu wúyẹ́ lọkùnrin but àwọn obìnrin a ní agbára tó ọkùnrin láti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn one a máa ní bẹ̀rù wípé ilé ọkọ mi àwọn ọmọ mi bó ni mo fẹ́ tì wọ́n sí tọ́rọ̀ tó bá délẹ̀ kò í sì fọkùnrin pé kọ́mọ kí á ní kíyàwó máa kọ́ wọn lọ tó bá yá àwọn ọmọ máa mọ ilé òun náà so ọlọ́run nìkan ní kọ́ bá wa di ìgbéyàwó and relationship wa àgbà tá a bá ti wà courtship a gbọ́dọ̀ máa kíyèsí ara wa dáadáa a dẹ̀ máa fi ọkàn sí nǹkan tí a bá ń ṣe ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jọ lọ́wọ́ àràn wà lọ́wọ́ èrò pọ̀ ńlẹ̀ God bless you. lórí ọ̀rọ̀ pé ọlọ́run tẹ dárúkọ ẹ jẹ́ kí n sáré yànnà náà kankan lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn kan wà ní relationship tó jẹ́ wípé wọn ò nílò àdúrà ẹ̀rí ọkàn náà nílò kí ló dé tí mo sọ pé ẹ̀rí ọkàn for example nsìn bóyá obìnrin wà labroad ìwọ ọkùnrin tó wà Nàìjíríà ẹjọ́ ń sọ̀rọ̀ lọ back and forth each time tẹ́ bá ti pe video call tó bá ro arábìnrin lórí fídíò kò ó mọ̀ nínú ọkàn pé kì í ṣerú obìnrin tí mo fẹ́ rí ṣùgbọ́n torí wípé ó fẹ́ lọ lóyìnbó òun play along dáadáa ìwọ obìnrin tó ń wò mí náà wọ́n sọ pé ká fi sọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n ẹni burú mọ̀ ó kàn wẹ̀ tí ó sọ fún ni ìwọ obìnrin náà tó ń fẹ́ arákùnrin yìí you are not even proud enough of him enough láti ẹ̀ ti jẹ́ kó wá bẹ́ẹ̀ láàrin àwọn akẹgbẹ́ ẹ̀ òṣèlú máa ń ṣàǹṣe di a máa wọ̀rí kíní kan tí bá ti dé a máa ríra kíní kan ṣùgbọ́n nǹkan kan wà lọ́wọ́ ọkùnrin yìí mi kì í fẹ́ sọ wípé owó nǹkan kan wà lọ́wọ́ ọkùnrin yìí tó ń gbé wúgẹ́wúgẹ́ lọ́kàn tó mọ̀ pé torí ẹ̀ ló ṣe ń fẹ́ now Ọlọ́run ò nílò láti sọ̀kalẹ̀ sọ fún rẹ̀ níbẹ̀ pé ulterior motive ló ní tó fi ń fẹ́ nìyí lọ jáwọ́ kò nílò àdúrà ẹni tó oníkùn ló mọ̀ọ́kà ká mọ́ bá fi mi ìfẹ́ ká fi ọ̀rọ̀ ikọ́ Ọlọ́run lọ́rùn jù lẹ́nìí intentional work la fẹ́ ṣe lẹ́nìí intentional healing processing because ara àwọn question tí màá máa jù tí n bá ti sáré gbé àwọn tó kù wọlé ni wípé ṣé red flags ilé wà totally hidden nínú courtship kó tó di pé marriage dé if the answer is yes ọ̀nà wo lèèyàn lè gbà tó bá jẹ́ pé inú marriage ni red flags yẹn ti wá ń yọ ọ tó bá ti ń rí red flags yẹn are we bold enough or why are we not always bold enough to do the right thing at that time? Àṣàkẹ́ Rónkẹ́ ó yá jọba mi sí máìkì inú mi dùn ṣé o mọ̀ pé ṣé o rántí àwọn Olúmídé àti Gbọ́láhàn pátápátá ṣé o mọ̀ pé ara àwọn lead guitarist Tọ́pẹ́ Àlàbí ni ó dàbí pé Gbọ́láhàn ń sìn for a long time. Gbọ́láhàn Òjó bẹ́ẹ̀ ni dọ̀wárí lórí péjì ẹ̀ dáadáa bẹ́ẹ̀ ni inú ẹ̀jẹ̀ ló wà inú ẹ̀jẹ̀ ni o mo mú sí wọn gan-an àwọn tala ṣe family mi ti wà lẹ́yìn sí bẹ́ẹ̀ ni. Now ìbéèrè tẹ́ béèrè tí bá gbọ́ yín yẹn sì ni wípé ṣé red flags ó lè wà totally hidden before marriage. bẹ́ẹ̀ ni. ṣé tá bá wọnú marriage tán tá bá rí red flags kí làwọn nǹkan tá a lè ṣe àbí kí lọ́nà àbájọ láti fi save marriage wa. bẹ́ẹ̀ ni tó bá ṣe first save. and foremost mo fẹ́ kí gbogbo àkọ́kọ́ mọ̀ wípé marriage ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé our intentional about. ṣe rí ìgbéyàwó jẹ́ nǹkan tó lágbára púpọ̀ Ọlọ́run tó dẹ̀ gbé kalẹ̀ for recreation and everything Ọlọ́run ṣàṣepé iṣẹ́ gan. Because left to me marriage èmi ò bá ní kó má wulẹ̀ sí marriage. Lórí oríṣiríṣi atrocities ṣe rí obìnrin mi àbímọ tán á wà àwọn ọmọ ẹ̀ á kàánú wọn pé kí ló dé tí mo bí yín sí irú bíbá.
ọkùnrin mi á fẹ́yàwó á bí àwọn ọmọ tán bí ọkùnrin tí ò dá ṣe pọ̀ lóbìnrin tí ò dá náà wà. bẹ́ẹ̀ni. ó wà káàkiri and nǹkan tó ń fà á sí ni wípé àwọn ọmọ tí wọn ò tọ́ náà ló ń wọnú marriage lọ. ọ̀rọ̀ rí ṣé o ti yé yín? bẹ́ẹ̀ni. and reason ni wípé most of these parents náà wọn ò gba ẹ̀kọ́ so wọn ò lè train ọmọ láti wọnú marriage láti mọ tó ń pè ní marriage. ṣé wá rí hazards marriage nsìn these days ó ti pọ̀ jù oríṣiríṣi láàrin. now first and foremost red flags lè wà yìí totally kéèyàn tó wọnú marriage. yes I agree to that. téèyàn bá wá wọnú marriage tán tó bá ti wá bẹ̀rẹ̀ sí rí red flags it is not left to you láti decide ṣé mo lè endure. kẹwò àwọn red flags yìí ṣé nǹkan tí ò ní mẹ́mí mi lọ ni tó bá jẹ́ tó máa la ẹ̀mí lọ ni my sister mi ò advice kẹ́ dúró o my brother mi ò advice kẹ́ dúró. ó bẹ́tà kéèyàn dúró. ẹ mọ reason tí mo ṣe sọ̀rọ̀ red flag ni wípé mo ti rí relationship or courtship bí ọdún 4-5 rí tó pé ìyàwó ò tiẹ̀ mọ̀ pé ọkọ mu sìgá kò ká mọ́ bẹ́ẹ̀ rí kó run lára ẹ̀ rí. dáadáa. mi ì mọ bó ṣe ṣe but later after marriage a day after marriage ìyàwó mọ̀ wípé ọkọ mu sìgá. ṣe bó ṣì kéré. tí ìyàwó dẹ̀ wà asthmatic. wàhálà. wọ́n àmọ́ bá ṣe máa ṣe wọ́n á wá wọ́n á jọ àwọn méjèèjì àjọ wọ́n á jọ wo bó ṣe máa dọ́gbọ́n ìsira bóyá wọ́n separate rooms. because gbogbo nǹkan tó bá ti wà let me tell you something mo realize as a single mother wípé kò sí ibi tó bẹ́tà tó bá lo fọkùnrin kan lẹ̀ torí pé ó ní àwọn wà kan lọ́wọ́ èyí tó worse ló máa tún náwó mú. wàá wá realize ẹ máa gbọ́ ma ẹjọ́ máa ẹ jẹ́ kí n I'm talking from experience my own any right láti sọ títí I stand to be corrected but I'm talking from experience. now reason is because tó bá fọkùnrin kan lẹ̀ torí àgbèrè wàá pàdé tí ó ṣàgbèrè tó jẹ́ pé nínà la máa nà ẹ́. so the best option ni wípé tó bá jẹ́ wípé ibi tó ṣe ń manage ni tí ọmọ bá ti wà involved please for the sake of the children manage. but tí kò bá wá jẹ́ tó ṣe ń manage kéèyàn sásàlà fẹ́mi ẹ̀. manage tó yẹ pé bóyá o lè la okùn ẹ̀mí lọ because àwọn ọmọ náà need ìyá wọn láti wà láyé àwọn ọmọ need bàbá wọn láti wà láyé bàbá ò lè replace ìyá o ẹ má jẹ́ ká tanra wa ìyá gan náà kò dẹ̀ lè totally replace bàbá nínú life ọmọ àwọn méjèèjì ló ní roles láti play individually so bẹ́ẹ̀ sì ni wípé tó bá jẹ́ tó máa la ẹ̀mí lọ kó ní kálukú sàṣàlà fún ẹ̀mí ẹ̀. Thank you so much. Let me tell you something ọkùnrin ò kí ní ìfẹ́ o I stand to be corrected men don't love from my own experience they like that is why tó jẹ́ wípé wàá rí ọkùnrin kan ẹyọ kan ṣoṣo a máa fẹ́ obìnrin 5 ọ̀tọ̀ọ̀tọ̀ for different reasons torí pé kan ga torí pé kan kúrú torí pé kan sanra torí pé kan smell nice torí pé kan ní aura tó dáa ìkan wá láti ilé tó dáa ìkan lówó ìkan beautiful but obìnrin the mother in us obìnrin máa ń ní ìfẹ́ ní tóbìnrin obìnrin máa fẹ́ ọkùnrin ẹyọ kan tí nǹkan kan bá ṣe ọkùnrin yẹn bóyá ó kú ọ̀tá ẹ̀ kú obìnrin lè decide from tender age láti make up mind ẹ̀ pé òun fẹ́ ọkùnrin kankan mọ́ kó jókòó táwọn ọmọ ẹ̀ kó dẹ̀ tó. àwọn ọkùnrin míì náà ti decide bẹ́ẹ̀ rí o tá a mọ̀. àwọn ọkùnrin kọ̀ọ̀kan 1 out of 100. ó dáa ẹja ṣe báyìí. ẹni tó ń tọ́jú ẹ̀ níta o bóyá kò mú wálé wá báwọn ọmọ ìlú. ẹ jẹ́ àṣẹ báyìí ẹ jọ ẹ̀yin ọkùnrin tí ẹ wà thank you so much Àṣàkẹ́ ẹ sì bá mi mute ná. mo fẹ́ jẹ́ ká lo time díẹ̀ lórí courtship or relationship because òun ló lead sí marriage. mo fẹ́ ká dwell bóyá bíi 40 minutes lórí courtship yẹn to help people who are currently in courtship. gbogbo ẹ̀yin tí ẹ ti la agbami courtship já
gbogbo àwọn experiences tó lè wúlò fáwọn tí ó wà ń bẹ́ẹ̀ and everything. Ìwọ tó dẹ̀ wà ní courtship náà, if you have one or two things to share with us pé tí ìbá ṣe pé báyìí mi ì ní sí nínú courtship. Nǹkan tí pastor fi ń sọ tí a dẹ̀ gbúdọ̀ kó dànù lẹ́nu ni wípé àwọn òbí mi ti ẹlòmíì yálà ọmọ wọn ọkùnrin tàbí ọmọ wọn obìnrin sínú marriage torí owó. Bóyá ọkùnrin ń sìn ó lóbi tó yẹ pé bá wọn ṣàǹtìraka, obìnrin kan ọ̀rẹ́ obìnrin kan wá tó wá láti ilé olówó, because tá a bá sọ wípé owó a máa ń rò wípé bóyá obìnrin nìkan náà máa ń tì pé kó lọ má rí pé torí bọ̀bọ̀ yẹn lówó. Ó ń ṣẹlẹ̀ ní opposite side náà, fẹ́ ọmọ ẹ̀ jórí ṣé bébí àti bàbá ẹ̀ tí wá ń fi róbó mu ògì ló fẹ́ ni, ọmọ ẹ̀ fẹ́ràn ìwọ náà fẹ́ràn, ó máa ń wẹ wá gbogbo kìnìkan fẹ́ ẹ̀. Ọmọ yẹn dẹ̀ mọ̀, bọ̀bọ̀ yẹn mọ̀ wípé ihun tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ọmọ tó ti fọ́ mi létí rí tí mi lè délé sọ fún yín, ọmọ tó sọ̀rọ̀ sí driver bàbá ẹ̀ anyhow kìnìkan àti gbogbo orú àwọn nǹkan báyìí. So ká tó di pé a máa wọnú, mi fẹ́ ká miss link yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo courtship or relationship that is tending towards marriage. What are the red flags tí ẹ lè condone? What are the ones you feel you cannot in this life no matter what? Kò sí iye tán lè gbélé lórí. Then kí ni àwọn nǹkan tí èèyàn lè ṣe most importantly nínú courtship téèyàn bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ arákùnrin yẹn tàbí òun nífẹ̀ẹ́ arábìnrin yẹn, ṣùgbọ́n àwọn red flags yìí kí ni nǹkan tí èèyàn lè ṣe if it will tend to marriage? Inú marriage gangan láti máa wá tú pẹ̀pẹ́ ọ̀rọ̀ tí pastor ẹ̀sẹ̀ jẹ́ ká mẹ́nubà ní the last time, but mi ti fẹ́ ká wọ bẹ̀nsìn. Ẹ jẹ́ á mú courtship to help people who are in it. Ẹlòmíì wà tó yẹ pé bóyá ó ti marry rí, ó tún ti ń fẹ́ ẹlòmíì báyìí, kò mọ ọ̀nà tó máa gbé gbà. And torí ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ láti pé who are you yourself? Irú èèyàn wo gangan ló jẹ́? Pastor ẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ courtship, kí làwọn ọ̀nà téèyàn lè gbà láti lè mọ̀ bóyá courtship yóò end sí marriage or not? Kí ni àwọn nǹkan tí èèyàn ò gbúdọ̀ fojú fò nínú courtship? Ẹ jẹ́ gbé yín sókè. Thank you, sir. Ẹ káalẹ́ o, mo kí gbogbo ilé o. A kú àlàjọ dùn. Ẹ̀mí wa tó rí. Yes, sir. Yes, wow. A kú àlàjọ dùn. Bẹ́ẹ̀ni. Ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ ló máa rópin ẹ̀ o. Nífẹ̀ẹ́nikẹ́ni ṣe àwárí lórúkọ Jésù. Àmín o. Àṣẹ ẹ̀sẹ̀ bàbá. Ṣé rí gbogbo nǹkan táwọn ọmọ mi wa ti ń sọ látẹ̀ nǹkan, kò sí àṣàdànù kankan ń bẹ̀. Bí wọ́n ṣe sọ pé àwọn ọkùnrin kankan náà ni wọ́n, let's be realistic, honestly, same thing ni wọ́n, same thing ni wá rádà. Kò sí yàtọ̀ àtọ̀, àfẹn tó bá máa fi bò ló kù. So téèyàn bá dẹ̀ wà nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan, ìyá ló máa ń sọ pé ọmọ yìí ó máa fẹ́ ọmọ ọ̀rẹ́ mi, ó dẹ̀ máa ń work ńgbà yẹn. But tó bá débẹ̀ tán, nǹkan míì ló máa lọ bá. Àǹtẹ́ bá wò dáadáa o, courtship out of 100, bóyá méjì ló máa ń work tó bá ti wà in that relationship for a long time. It doesn't work. Wọ́n máa end up láti fẹ́ ẹni tí tán ti tó ẹ pé wọ́n court for too long and everything will be perfect. Number one. Mọ́mì tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn pé àwọn nǹkan tí èèyàn lè faradà as ìyàwó pé tí ò bá ti le jù, àwọn máa faradà.
then àwọn nǹkan míì tó yẹ pé nǹkan ṣe pé ẹ̀ ní mọ̀ not until tẹ́ bá dénú marriage tẹ́ bá dẹ̀ ti dénú marriage ọmọ ó ti di ìṣònú ẹ̀kú ni o. From my own personal experience, almost 29 years in marriage, ṣe mọ̀ pé ìyàwó ẹni yìí kò mọ̀ kó ń fa sìgá. Ìyàwó mọ̀ kó ń fa sìgá. Èmi àtẹni ẹ̀dẹ̀ ìjọ ṣiṣẹ́, èmi gangan mọ̀ pé wọ́n ń fa sìgá. Not until tó sick. Àwa gbé wọn lọ sọ́dọ̀ tá lọ ṣe tó lọ ya scan tó gbé wọn lọ sọ́dọ̀ physio ní gbogbo squad wọn gbogbo orí èéfín ló kún bẹ̀. So èéfín do you smoke? And I was there. The man said yes. And I worked with him nothing less than 7 years. Èmi gangan ò bá sìgá lẹ́nu wọn rí. Ìyàwó wa sọ fún mi jọ́ yẹn pé kí n keep quiet, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ o. Mi ò gbọ́dọ̀ sọ fún anybody pé torí ó ṣọ́ọ̀kì àwọn náà bó ṣe ṣọ́ọ̀kì mi ló ṣọ́ọ̀kì wọn. Ìyàwó gangan ò mọ̀ èmi náà ò dẹ̀ mọ̀. And I was under him then. So ṣé irú yẹn nísìnyí tó ti ọjọ́ tó ìgbà tó wá mọ̀ yẹn ló fẹ́ sọ pé òun ò ṣe mọ́. Ọjọ́ ṣe a máa rún mọ́ra ni ìyẹn ti di ṣonú ẹ̀kú. Wàhálà tẹ̀ ti tún wá dé tó jẹ́ pé sickness ti tún wá wọ̀. So kí la fẹ́ sọ sí yẹn kò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé irú nǹkan ẹlòmíì ó lè torí pé èèyàn smoke ó decide pé I'm not interested in smoking. A lè decide pé mi ò fẹ́. But tí tó bá ti lè lọ lead sí marriage only God can see us through. Because ọkùnrin bá ṣe wà secretive tó bẹ́ẹ̀ lóbìnrin náà wà secretive. Obìnrin tí wọ́n tẹ̀lé worst jù. Ṣé mọ̀ pé àwọn obìnrin tó bá sọ past àwọn past kan wà tó bá sọ fọ́kùnrin tó fi máa kú. Ọkùnrin tó bá ti rántí á kàn máa wọ̀ pé this àbí kí ló ń what's this for who is this harlot. And òun sọ torí pé o ti rí pé that's your better half. But ọkùnrin our thinking is quite different. Sí gbogbo yẹn. So you want to tell me pé wọ́n ti rape ẹ rí? Ni wàá ní máa fi ẹ̀kọ́ tí máa ti kọ̀ wọ́n máa kàn pé ọmọ ẹ̀lẹ́ ìtọ́. No, womanly speaking, let's take the spirituality, let's take it aside. Womanly speaking, that thing will be reflecting. We may be together. Can't is what because mo bá rántí kíní yẹn mo lè coins. The most broken. If prayer worked, how many children would have been prepared? Ọkùnrin ní ẹ̀mí yẹn láti forget àwọn nǹkan kọ̀ọ̀kan. So obìnrin number one, àyàn láwọn láti ń ṣọ́ ẹnu wọn. Then ká tó fi spirituality díẹ̀ sí pé Bíbélì wípé bí ò bá ṣe pé Olúwa kọ́ ilé náà ó láwọn tí ń kọ́ ṣe lásán ni. Téèyàn tí ò bá tọ́lọ́run bá kọ́ yín pọ̀ kẹ́ ẹ lo 20 years ẹ̀ túká. Nǹkan kó ṣàṣẹlẹ̀ ẹjọ́ kan tẹ́ fi tí wà ní òfin dé ní ṣáà ni. Ṣé rí lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé kéèyàn tún ṣọ́ ẹnu. Mo fẹ́ èmi ò mọ̀ nípa ọgbọ́n ọmọdé tèmi sà. Àṣírí tí Ọlọ́run ò bá bò kò sẹ́ni tó lè bò. Ẹ jẹ́ fún yín lẹ́yọ kan personally. Èmi ń date ọmọ kan tẹ́lẹ̀. Irú bọ́lọ̀ ń ṣe dá èmi tí mo mọ̀. Tí n bá meet èèyàn léni pé à ń cut àti dé level pé a mọ̀ pé sísá bàbá égbè ti fẹ́ sọ̀rọ̀. Tá bá ti mọ̀ pé a fẹ́ date ara wa a dẹ̀ máa cut tí mo dẹ̀ mọ̀ pé serious relationship ni. Èmi mi mọ̀ ọ̀rọ̀ kan tí mo lè fi pamọ́ fún torí pé gbogbo àwọn nǹkan tá a máa ń sọ wípé àṣírí mi rò pé nǹkan kan wà tó jáṣírí. Ẹ jẹ́ fún yín ní example yìí. Mo ń fẹ́ ọmọ yìí nígbà yẹn aláfẹ́fẹ́ rà ní Ṣùlọ́kà. A bára wa sùn tán Ìbàdàn mò ń gbé ńgbà yẹn.
adẹ́dò dáadáa ń jọyìn ọwọ́ méjì tó dáa ní pé àwọn ọmọ yẹn máa mí sí ẹ o ibi tó ń lọ yìí o ibi tó ń lọ jọ̀wọ́ má pẹ́ o má fojú mi èmi ò mọ̀rọ̀ pa ọmọ tí mo dẹ̀ mọ̀ wípé physic wise kò yé yín ọmọ tí mo jí fún mi ìfẹ́ mọ tára tá fẹ́ sọ so mo mọ̀ pé tèmi àti ẹ̀ bá jọ wà nulẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ni wá a máa ń ṣeré dáadáa ìfà níbi tó èmi àtọmọ ẹ̀ close dé you know àtajá mi o àtọ̀bọ tí mò ń sìn gbà yẹn tó bá ti dé báyìí tó bá ti jókòó tá a bá jókòó síta ṣe lajá mi Rottweiler tí mo nígbà yẹn ló máa bá ṣeré ló máa ṣe ló máa mọ̀ ọ̀bọ náà bó ṣe máa jókòó lé léjìká lélẹ̀. now níjọ́ tá à ń sọ yìí ọjọ́ burúkú Sátánì gbomi mu ni adẹ́dò tán apá kìíní abọ́ sí kitchen abóúnjẹ àjẹun ẹ̀jẹ̀ mi tì nítorí ariwo yẹn bá a ṣe wá jẹun tán a tún bọ́ sí yàrá àtòrí wípé naturally ọmọ tí mo jí fún ni mi ìṣẹ̀ṣẹ̀ mọ nídìí láti ro nǹkan kan and this is why the topic is important today irú ọmọ tàbí irú obìnrin tàbí irú ọkùnrin tó jí fún dáadáa tó jẹ́ pé ẹ lè jọ bára yín sọ anything it's very important èmi ò mọ̀rọ̀ pa mo dẹ̀ adẹ̀wọ́nú yàrá ó ló tẹ́ sọ pé ló ti fi ṣe ọmọ pé mo dà mo níwò màá gbọ́wọ́ kan sí i ó mọ̀ pé kó tún tó dé sìn ẹnu àtúntìrí ẹnu àti gbẹ kẹnu má dẹ̀ gbẹ jù yá tún dẹ̀ kan sí i wúrúwúrúwúrúwúrúwúrú àti ẹ̀pẹ́ díẹ̀ lórí ọwọ́ kejì yẹn ṣùgbọ́n Ọlọ́run ṣe àkógojá ibi tó wá ń lọ yìí lọ́dọ̀ dádì ẹ̀ tó ń travel lọ yìí ìgbà wo gan ló máa dé ó ló máa lo ọ̀sẹ̀ méjì kí ló dé ọ̀sẹ̀ méjì báwo ó ní màá bá dádì ṣiṣẹ́ lé màá bá wọn ṣe kíní kan ṣé ó dẹ̀ ní já gbọmọ ọ̀dọ̀ fún dádì ó ní kí ló le tó yẹn ṣùgbọ́n ọkàn mi ò true túpe and meanwhile ó láwọn nǹkan kan míì tó ti ṣẹlẹ̀ prior to that time tó fẹ́ jẹ́ kí trust yẹn máa wá mẹ́hẹ ó dà ibi tó ń lọ yìí tí n bá fi lè find out wípé kì í ṣe dádì ló fẹ́ lọ rí àjọ kọ ìwé báyìí wàá sì sign ẹ̀ ní tilẹ̀ ń tọ́ lọ́run àdẹ̀jọ́ ṣèwé mo kọ́ ibẹ̀ náà mo ti draft ẹ̀ ó dẹ̀ sign èmi ni mo gbé ọmọ èdè challenge tó ti lọ wọ mọ́tò mi ní sọ ibi tó ń lọ ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta ọmọ ìpè mi jẹ́ mọ ibi tó wà pé ó ti ẹ̀ẹ́dẹ́gun lẹ́láyọ̀ àtàlàáfíà ṣáà ń bá láìfù mi lọ bọ̀ màá tún rìkọ́dì ajá máa rìkọ́dì ọ̀bọ you know just for closeness tá a bá ń fẹ́ra tí mi ìbá jẹ́ best friend yẹ then it is of no use màá tún fi ibi tẹ́mi àtọ̀bọ́ ti ń ṣeré tá a ti ṣeré jáde tọ́bọ̀ ń bájá ṣeré tá a jọ ń ṣe pé màá tún send ẹ̀ sí while she was away èmi ò tiẹ̀ mọ̀ pé kò tiẹ̀ rí tèmi rò ń gbà yẹn now after 14 days she came back káàbọ̀ kíní kan báwo lójú ọ̀nà báwo dádì nǹkan báwo everything ṣó bá wọn ṣe gbogbo iṣẹ́ ilé everything wà pa kíní kan ṣùgbọ́n ọ̀rọ̀ aláṣìírí òṣàṣírí yìí ẹ jẹ́ ká mú nǹkan kan lò tó bá ń fẹ́yàn lénìí if he is not or she is not the person you can tell your past tó fi pé my past is my past and everything lóòótọ́ àwọn kan they will be of the opposite opinion pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń sọ ṣùgbọ́n personally èmi mọ̀ pé ó ti save èmi lọ́pọ̀lọpọ̀ gbà pé mo jẹ̀gboro díẹ̀ o àti débì kan rí tí Rotimi ojú ẹ̀rẹ́ kíníkan ẹni tó sọ pé ojú ẹ̀rẹ́ cousin ẹ̀ ó jẹ́ ọ̀rẹ́ girlfriend tèmi tá a mọ́ra so tí n bá ní mo ború nǹkan bẹ́ẹ̀ yẹn ń gbà pé báyìí kí ẹ pé bóyá fi ń bùgá or anything mo kàn sòótọ́ ni òótọ́ ọbẹ̀ ni now ọmọ tí mò ń sọ yìí ara wa fúngbà tó dé mo ti mí ìṣe gan kìnnìkan àti ti sáré bu ọwọ́ kan jólẹ̀ pé kí n tiẹ̀ kọ́kọ́ fi ṣe
ó lọ ó bọ̀ láyọ̀ àtàlàáfíà. àwa bu ọwọ́ kan jólẹ̀ tán kọ́ọ̀lù kan wá wọlé kò fẹ́ gbé kọ́ọ̀lù yẹn wà á gbé kọ́ọ̀lù yìí níṣẹ́ ṣó ń ṣeré náà bó ń ṣe èrè wà á gbé sẹ́ẹ̀. máa rí ìkan lára àwọn tí dáadáa jọ ń gbé ní kìnnìkan àbí ẹ̀gbọ́n àdúgbò níbẹ̀ yẹn nígbà tí máa gbé àpamọ́wọ́ extra àpamọ́wọ́ tó gbé wá mo wá rí aṣọ tán rà fún àwọn aṣọ tí sticker ṣì wà lórí ẹ̀ tí wọ́n tún fi handbill sí ó wá jẹ́ Port Harcourt. wọ́n yóò mọ̀ pé mo mọ Port Harcourt dáadáa ṣá láti hall main junction ẹlẹ́lẹ̀wọ̀n borí camp night mile gbogbo ẹ̀ ni mo mọ̀ ibi tí ṣọ́ọ̀pù igan wà mo mọ̀ tó ó lọ Port Harcourt ó lọ ṣe nǹkan láìláì òun ò lè ṣe bẹ́ẹ̀ kíníkan wọ́n sẹ̀ǹdí ẹ̀ sóun ni òun fẹ́ ta ni òun fẹ́ mo dẹ̀ mú ìwé yẹn jáde torí ẹjọ́ lèèyàn máa ń kọ́ kí ìkọjà sórí pé ó sáìn ìjọ táṣìírí bá tú sẹ̀ríà tó bá wùn mí ló ní kí n dá fún ẹ ó ní torí pé ó dẹ̀ ti mọ̀ pé lover boy ni mí ìyẹn tiẹ̀ wà lọ́wọ́ mi ná àwọn obìnrin tó bá ti mí náà rò pé lover boy pórí mi ò pé. wọ́n ní ẹ̀ love ẹ̀yọ ọkùnrin ṣe máa ń love. ẹ gbàgbé ẹni tó bá sọ bẹ́ẹ̀ kó sì ní sùúrù ní èmi máa ń love ṣùgbọ́n percentage love mi wọ́n ti lo gigabyte love mi wọ́n ti lò débi tó lápẹ̀rẹ̀ ìyókù báyìí mò ń charge ẹni kò tiẹ̀ tí ì gbéra. now nígbà táṣìírí máa tú kò ju 2-3 weeks lọ. báwo dẹ̀ làṣírí ṣe tú. dáàdì ẹ̀ dé láti ibi tán post wọn lọ wọ́n wálé òjò wa ń rọ̀ òun ń jẹ dòdò lọ́wọ́ mọ̀mísí ẹ̀ náà jókòó sí pálọ̀ dáàdì ẹ̀ wá ń dákó àwọn ẹrù wọn wá láti inú mọ́tò àsókè mo kàn flingi dòdò ni pé irú your dad came from a far place from far journey ó dẹ̀ ń jẹ dòdò bàbá yẹn rí ní tó ṣẹlẹ̀ jẹ́ èmi dẹ̀ lọ sàlẹ̀ òun náà aṣáàkẹ́rù wọn wọlé ìyẹn ni bàbá pe èmi sí pé pé àwọn mọ̀ pé ọwọ́ mi máa ká pa ọmọ àwọn kìnnìkan pé pé àwọn ò tiẹ̀ àwọn ò expect pé kíkan àṣà ń sọ̀rọ̀ bàbá wa ń sọ fún mi pé márèjì ó ṣe gan o èèyàn máa ní sùúrù kìnnìkan bàbá wa ń fún mi lẹ́gbàmpù pé látìgbà tán ti transfer àwọn lọ síbi táwọn wà pé ẹ̀ẹ̀kan níyàwó àwọn visit àwọn rí in 4-5 years pé ká ló ní ṣekúṣe làwọn á ti wọ́ ọmọ kékeré kan táwọn ò mọ̀ dáná yá wípé ṣùgbọ́n torí pé àwọn ṣẹ́ríṣì ìyàwó àwọn dẹ̀ ti mọrú èèyàn tó jẹ́ látilẹ̀ pé kò lágbájá àwọn làwọn ń lọ àwọn làwọn ń bọ̀. nígbà tí lady yìí máa wọ yàrá wá bẹ́mi àti dáàdì ẹ̀ dáàdì máa mẹ́rin wọ́n ní àwọn tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ìyàwó àwọn ọmọ àwọn kan tó jẹ́ obìnrin lẹ́yìn ẹ̀gbọ́n ọkùnrin méjì òun lobìnrin táwọn tún ní ọjọ́ ọmọ mẹ́ta kò mọ ibi táwọn ń gbédè ní ilé ni. ẹ má gbàgbé pé ọ̀dọ̀ dádì ló lọ for 2 weeks. àkàrà wa tún sépo ìdí ẹ̀ lélẹ̀ tí mo ṣe sọ wípé àṣírí tọ́lọ́hun ò bá bò wọ́n ní ìsàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀ níjọ́ tá à ń sọ yìí ọjọ́ burúkú sátánì gbomi mu ni èmi kàn sọ fún dáàdì ẹ̀ pé ẹjọ́ excuse me àwọn student mi kàn ń pè mí lélẹ̀ alẹ́ dẹ̀ ni mo bá lọ sọ fún ìyá wípé báyìí o Rótìmí bínú lọ nígbà pé ó ń padà bọ̀ kíníkan mi ìgbádùn èmi gan mọ̀ pé mi ìgbádùn mo ní mọ́mì ẹ̀ ń pè mí bí ìgbà tó yẹ pé mo dákú báyìí tí n bá jẹ́ ọmọ yín ọkùnrin advice wo lẹ máa fún mi níbi tá a dé ó lọ ṣiṣẹ́ ẹsẹ̀ lẹ́kan ni kò kàn fẹ́ jẹ́ kí n mọ̀ ní ó tún lọ ṣiṣẹ́ ẹsẹ̀ lẹ́ èwo gan mo fẹ́ gbámú báyìí òun ti jẹ́wọ́ fún mi pé lóòótọ́ lòun lọ bọ̀ kò sí wàhálà ṣe ní pé mo gọ̀ ni èmi náà play game mi mo dẹ̀ play game yẹn débi tó lápẹ̀rẹ̀ torí wípé ìbá àti ẹ̀wà ṣépè látọ̀ ládọ́ àti kọ́ àti sáìn yẹn
ẹjọ́ lèèyàn máa ń kọ kì í kọjá. Now ẹ̀yin tẹ́lẹ̀ wà ní courtship lẹ́nìí, in tí ó dọ̀la nínú marriage tí ó tù, a broken relationship is better than a broken marriage, especially tọ́mọ bá ti wọ̀ ọ́. Òun lẹ ṣe rí tí àwọn ọmọ wa ń jẹ ìyà ìmọ̀dí lẹ́nìí, most especially when you think about how poor we are when it comes to communications. We are not giving and we are not ready to learn. We are not ready to learn. Ọkùnrin mi wà tó pé nǹkan tíyàwó ẹ̀ ṣe fún ọ̀yìn tó rí ní courtship, ṣùgbọ́n for one reason or the other kò lè filẹ̀, ó sì gbé sínú nínú marriage yẹn. Gẹ́gẹ́ bí ẹ̀sẹ̀ ṣe sọ pé àwọn ọkùnrin á máa gbé kinní yẹn sáyà, but nínú courtship téèyàn bá ti lè jọ sọ, it's either you break the courtship and let it go, you move on. But pé àwa ń fi secret kọ̀ọ̀kan pamọ́, ìjọ tó bá máa tú táṣìírí bá máa tú, ó máa le gan. For example, sin obìnrin ti parọ́ fẹ́mi rí wípé AA lòun torí pé ká lè fẹ́ra. Mo ní no, pé ibi ìbàyìí láti gbúdọ̀ lọ ṣe test yẹn. Mo ní ṣé o ti rí ń sìn, òun mọ̀ gbọ̀ torí pé òun nífẹ̀ẹ́ mi. Ó nífẹ̀ẹ́ mi, so a máa wá bímọ. Do you know what I've witnessed when it comes to ọ̀rọ̀ sickle cell? A late cousin of mine tí mo cherish gan, very lovely handsome guy, he died 2019 or 20. Mo ṣe video kan on his behalf because around the same time ni mo lose ọ̀rẹ́ mi kan náà at 40, maybe 46 or 47. I am telling you, there are things we should not hide at all. It is our past, it is our past. Ibi tí wàhálà wà ní wípé ká lè convince ẹni yẹn pé past wa ni. Because when we try to convince them, olóma wa máa build the shield against nǹkan tá a ti jọ sọ. Kéèyàn dẹ̀ má ṣe nǹkan tó máa jẹ́ kẹ́ni yẹn máa fẹ́ go back. Because what I believe about relationship is I should not be a guy that would be making my girlfriend to wish that she were with her ex. Especially tó bá jẹ́ pé obìnrin tó jẹ́ kí gbogbo obìnrin náà kò sí ní tẹ̀lé ṣe sí o. For example, sin obìnrin tó sọ fún mi nísìnyí wípé kájọ try ká mọ̀ ṣe kí náà mọ̀ ń pe kí náà pé kọkùnrin mọ̀ dó obìnrin láti fùrọ̀. These are the things that you should talk about. Ẹ má mọ̀ fi ọ̀rọ̀ holy. Bible says you should not talk about that. Bible says no, you talk about everything. Nínú relationship kí n wá try mo ní kí ni èmi ò lè ṣe within my level of sanity. Mi ti ẹ̀ lè ro rárá. Mi lè ṣe. Mo ń bọ̀. Then finally, nígbà tí máa rí torí pé òun àti ex ẹ̀ wọ́n jọ máa ń ṣe. Nígbà tí mo máa rí lórí phone, mo wá rí wípé wọ́n jọ exchange nude video and nude and kìíní síra wọn. So coming back to courtship ń sìn, is it wrong? Because mo fẹ́ ká dialogue ń sìn. Is it wrong to tell our past bàbá ṣe ń rántí? Which is why it is important nínú courtship náà, can you people develop as friends first? Because if tẹ́ bá ti jọ ń ṣeré, you can easily throw some things without a sense of responsibility. As ọ̀rẹ́ ṣe lè gbéra yín lọ wo movie kéde, mo rántí ijọ́ kan kinní kan bọ̀bọ̀ kan tí mò ń fẹ́ ń gbà kan bla bla bla. Ṣe lè jọ fọ mọ́tò, ṣe lè jọ play ludo, kẹ́ ẹ nara yín, kẹ́ ẹ spell orúkọ ara yín nínú ludo game, kẹ́ ẹ dẹ̀ fi jọ sọ àwọn nǹkan kan tẹ́ lè sọ naturally. Always create an environment where those discussions can easily be said, can be discussed. In tí mò ń sọ nìyẹn. But pé ká máa wá ní carry over pé kò lè mọ̀ past mi ni, kò ṣe past mi. Ìjọ́ táṣìírí bá máa tú náà, ó máa le gan. Irú ẹ̀ lélẹ̀ tí mo fún wa. So nínú courtship, Àṣàkẹ́ Fab, ẹ jẹ́ bá mi open mic yín. Is it wrong? Is it wrong? Because àwọn pastor ẹsẹ̀ ló máa ní wípé
thou shall not socket before marriage. Nígbà tán bá dẹ̀ marry tán náà rí kóbìnrin lákìrìbòtò ni tàbí ọkùnrin ò lè ta. Èmi ò belong sí ideology yẹn. Lóun pásítọ̀ ẹ̀sẹ̀ gan ti fọ́mọ ọlọ́mọ lẹ́nu burúkú kó tó commit rẹ̀. Wọ́n wá dé bí wọ́n máa sọ pé thou shall not commit kíní kan. Ẹ má dá wọn járe. Question tí mo fẹ́ béèrè lélẹ̀. Nínú courtship tó bá yẹ pé àwọn tó yẹ pé wọn kì í ṣe à ń tanra wa, à ń ṣe kinní kan whatever religion wise, is it wrong for the lady to initiate sexual intercourse, or is it right, or kí lẹ̀yin rí sí? Happy New Year, RD and everybody on the platform. Happy New Year to every one of us. Well, Shemo, is it in marriage lens or in courtship? In courtship. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tí a ti gbé wá sókè. Bí a ṣe ń béèrè àwọn question yẹn ní ṣísẹ̀ntẹ̀lé, ẹ lè máa kọ sílẹ̀ so that ẹ bá fẹ́ sọ̀rọ̀ within few minutes ẹ lè sáré rọ gbogbo ẹ̀. Because tá a bá ní ká dúró sórí question kan, a lè spend the whole day. Torí ẹ̀ ni mo ṣe ń jù síwájú díẹ̀ nínú courtship. Ó yá, ẹ continue. In courtship, a whole lot of personality comes in play. But really, the most ideal thing is to be very, very, very open. But unfortunately, that is not always the case. Because sometimes when there is some information that either the lady or the guy, they are not mature to manage. Before you know it, mafi boo around mafi boo the other party. So sometimes it's all about maturity sometimes. And sometimes there are some people, for instance, some people with certain traits will not even allow that level of conversation. One, did that level to shape you will want to throw out your old self. To shape they will really know, but the only thing you can just do is to brief some, while some intricate some details you might spare them because of the kind of person of who you have. Because I'm serious, a whole lot of men, sometimes women, they cannot handle certain, they are not mature to got some situation and some information, because before you know it, Toma de proper marriage, Toma te struggle, Toma de proper marriage. And before you know it, resentment will start setting in a whole lot of. And you know, as obìnrin for who we are, sometimes we okay, this is the person I want to settle down. You will want to protect everything to ensure that you end up, the guy end up marrying you. You want to be the best of who you are. And some people want to not borrow, but at that point in time, but a whole lot of time, particularly when a woman wants to settle down, every other thing, but all those past information, only few man, and the guy might not be able to mature enough to handle it. It would have come in play while they are cutting. Maria on certain traits. Those certain traits. But as he also questioned too, are there some things that cannot be that every question during courtship? Not everything. You cannot see everything. It's what certain people want you to see. That's what they will show. The personality they want you to see in them, that's what you're gonna see during courtship. It's now when the main one only as your comments of Kiniko is love is blind, but marriage is the eye opener. When you enter marriage, that's when you will now see the true
reality when people will, even in marriage, because sometimes you don't even see the total personality, not until even after 10 years, 20 years. I'm serious. Some people are good at hiding certain crazy personality and once we enter it, sometimes we get to the real revelation. But she might work, particularly I will bring at what no. So we will now tend to now paddle the boats, try to make things work. So that's always the situation that happen sometimes. So thank you so much. Ọ̀rọ̀ ńlá rèé. Palms Perfume, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè lórí question yẹn náà ni. Ó ní kan tó tún jẹyọ ńsìn tí mo máa béèrè. Palms Perfume, ẹ bá mi on mute. Ọ̀rọ̀ ńlá rèé ká wá wọ marriage. Ẹ mọ̀ kálẹ̀. A kú ọdún o. Ọdún ni o, ayabo. Aṣọdún ayọ̀ o. Àṣẹ Ìdùmarè. Ṣé rí ọ̀rọ̀ alẹ́ yìí Ó pakasọ. Ó gan tí o. Ó pọ̀. But lóòótọ́ láìtọ̀ kan ti sọ̀rọ̀ àti mọ́mì tó kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn àti Àṣàkẹ́. Àti Àṣàkẹ́ normal Àṣàkẹ́ àti Àṣàkẹ́ fa. Ọpẹ́ ni tèmi bẹ́ẹ̀ ni. Wọ́n ti sọ̀rọ̀, they've said a lot, but ibì kan pọ́ìntì kan ni mo fẹ́ mú bẹ̀ ni pé lóòótọ́ ọkùnrin mọ ara fi pamọ́ o. Ọkùnrin mọ bó ṣe ń hide dáadáa, but èèyàn tí ò bá nífẹ̀ẹ́ ló ní pay attention to details gbogbo kan tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ o. Àwọn àgbàlagbà máa ń sọ pé abánirìn máa mọ̀ ṣe ẹni ọ̀tá ẹni ni. Mi lè máa kọ́ọ̀tì èèyàn kó máa smoke ẹ má bínú kó máa mu sìgá kí n má mọ̀ pé ó mu sìgá. Sìgá ò ń ṣe nǹkan tó ṣe hide now. Ó dàbí pé wọ́n máa ń lo nǹkan kan tó máa ń pa taste, tó máa ń pa odor yẹn rẹ́, tó strong dáadáa. Pátápátá ẹ̀ every time tó bá ń lò kò sí nǹkan tó fẹ́ lò ju pé kó máa lo mouth spray menthol lọ. Èèyàn dá màá rò pé ó mu tọ́mtọ́m ní. So every time yẹn ni o wá ń lá menthol láì ṣe pé o ní mouth odor. I will be paying attention. Ó fi kíní sẹ́nu every time. I will ask question. Ṣé o ní halitosis ní kí ló ṣẹlẹ̀? Tó fi jẹ́ pé menthol ló fi sẹ́nu gbogbo ìgbà. Let's go deeper. Papa. I'm talking for myself. I will ask questions. So àwọn sọ náà ní ẹ̀ẹ̀kan náà wọ́n sọ wọ́n ní àwọn ọkùnrin ò nífẹ̀ẹ́. Mo bá rí ọkùnrin. Ṣé bá ń bó mọ́ lónìí again? Ṣé ẹ ti tún decide? Sorry. Mo ọkùnrin ní ìfẹ́ ṣùgbọ́n nǹkan tó máa ń bírèkì ìfẹ́ ọkùnrin ní tó bá ti bá obìnrin oríṣiríṣi pàdé tó parọ́ fún wọn tẹ́lẹ̀ parọ́ tó ti mú lọ́wọ́ tọ́tọ̀ òun parọ́ tó mú lọ́wọ́ ó ti mú ọwọ́ kò ní jẹ́ ọ̀rọ̀ bá ti rẹ́ ní obìnrin máa ń pẹ́ wọ́n díẹ̀ kú máa fẹ́ ṣe. Ọkùnrin mi kò kó obìnrin méjì kò lẹ́mìí ẹ̀ tẹ́ bá bí ọkùnrin mi lẹ́nìí á ní báwo ni kì í ṣe ṣe kó kóbìnrin méjì sọ̀wọ́. Àwọn míì náà kẹ̀dẹ̀ rèé gìn irú bàbá tó bí wọn irú àwọn tó bí wọn ó máa ń jẹ́ kọkùnrin míì wu àwọn ọ̀wà míì because ó feel pé right way béèyàn ṣe ń wùwà ni bàbá òun ṣe ń wùwà sí ẹ ti lọ mú ẹnu bọ next question mi tí mo fẹ́ béèrè bọ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Okay, ẹ má bínú ìwà ẹ náà ló máa emulate. Ṣẹ́rí ọkùnrin wọ́n tún sọ pé ọkùnrin òun ṣe nǹkan kan lẹ́ẹ̀kan kí n má gbàgbé. Ṣé àwọn pípù yìí náà ṣé ẹ rò bóyá àwọn náà wọn ò ní ọkùnrin náà lọ́kàn ni. Mo ò sọ gbogbo tí mo sọ pé láti fi trust ọkùnrin àbí torí pé ọkùnrin ò tí ì ṣe aburú fún mi rí o. Bẹ́ẹ̀ni. Ọkùnrin ti ṣe aburú bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. But tóòtọ́ yes bẹ́ẹ̀ ni tóòtọ́ bá délẹ̀ ẹ jẹ́ ká sọ. Bí wọ́n ṣe sọ pé
ìwọ ò fẹ́ open heart ẹ̀ sí love mọ́ as obìnrin. Ọkùnrin náà àwọn náà máa dìbò pé jẹ́ wà careful, má jẹ́ ṣe kinní kan, má jẹ́ ṣe kinní kan. Ṣé pé èèyàn ọlọ́kùnrin lè ní tó yẹ pé tó bá ti ṣiṣẹ́ lọ 5,000 ló ń fún girlfriend ẹ̀ lójoojúmọ́. Ìgbà tán ló kọ́ pé wọ́n fẹ́ fún lówó kò dárúkọ bọ̀bọ́ èèyàn ọ̀tọ̀ lórúkọ ẹni tó dá. Ẹjọ́ ṣé èèyàn tó bá lóhùn ní fóònù ní lówó mọ́ṣẹ́ máa sọ pé àwọn ni tó bá sọ pé ọ̀ǹtì tóun bá tó fẹ́. And again from the beginning ẹ bèrè kankan nípa pé ṣé red flag ṣé obìnrin máa ń ní red flag àbí àkínrí red flag ṣé rí bàárò sí mi ká má pààrọ̀ obìnrin a máa ń rí red flag ṣùgbọ́n ìfẹ́ àníjù ìfẹ́ àfẹ́pa tó máa ń wà lọ́kàn wa a máa fi pé màá manage ẹ̀ máa change ẹ̀ tí bá ti fẹ́ tá bá ti ṣe. bọ̀ ìgbà míì gan kò kí ń jẹ́ ìfẹ́ ó máa ń jẹ́ wípé tí bọ̀bọ̀ ẹ̀ bá tún fi mí sílẹ̀ kí làwọn èèyàn máa sọ ó tiẹ̀ tún lè jẹ́rú factor ni but one thing is always preventing them from taking. another angle tún nìyẹn àwọn yẹn ní sẹ́ẹ̀tì àwọn ẹ̀mọ́ ṣe ń lọ bẹ̀ àwọn yẹn ni pé like wọ́n ṣe relationship based on society nǹkan táwọn èèyàn máa sọ kẹ́ tí wá rí nǹkan táwọn èèyàn tún wá máa sọ gan kọ́ ni pírọ́blẹ́mù obìnrin mi o àwọn ẹ má bínú tí bá ń ṣe ń sọ màá tún máa fẹ́ máa yà sọ́dọ̀ àwọn òbí náà o àwọn òbí mi which is àwọn ìyá wa náà ló máa ń fà mí bẹ́ẹ̀ pé ṣé ìwọ ò tiẹ̀ rí èèyàn kan ni tàbí kó jẹ́ pé kó ti ní failed relationship kankan mọ̀ yẹn ti wá sá kúrò ńbẹ̀ mọ́mí àmà ni o ti mú oṣù mọ̀ kó ti mú kàn wálé tẹ́lẹ̀ ayé àmà ká o kìnìkan tó bá wọ pé mọ́mí ẹ wò mí ìfẹ́ bòbó yẹn ìwà ẹ̀rí báyìí mi ò láìkí ẹ jẹ́ kí n tún wo eléyìí náà bóyá kó ṣe kìnìkan mọ́mí àní ó ti mú mi kí mọ ọkọ kí n tún máa lé ẹ o bóyá bòbó yẹn ń fa àwọn nǹkan kan tu ẹ̀yin lójú tẹ̀yin feel pé good guy ni ọmọ yín ló ń dèétì ẹ̀hún lórí ìwà ẹ̀tàn ẹ̀yin ò rí tán àwọn òbí wọn ò rí tán but wọ́n sọ pé irọ́ o má jẹ́ kí tún kí kan wá lé nǹkan tó máa jẹ́ kóbìnrin mi wò pé bóyá jẹ́ kí n ní sùúrù bóyá o máa change. mo ti ń dèétì èèyàn rí tá bá ń sọ̀rọ̀ lọ́wọ́ tá bá sọ̀rọ̀ before you know it mọ́mí ẹ̀ máa pè mí ọ́ máa sọ ọ̀rọ̀ yẹn. Marry as red flag ẹlòmíì mọ̀ bóyá ń gbọ́ mi o. à ń gbọ́. ẹlòmíì lè marry as red flag but to me it is a big red banner gan ni. Because a lè jọ sọ̀rọ̀ tó ń sìn tó bá ti jẹ́ kó tó tẹ ìwà important life wa náà o ti kúrò ní o ti lọ sọ fún mọ́mí àbẹ́gbọ́n ẹ̀ jọba ò la ṣe fẹ́ tó lé wa nígbà tí relationship ti rí bẹ́ẹ̀ yẹn. tẹ́mi àti ẹ bá ní misunderstanding náà ṣé o máa ní sùúrù ká sọ̀ tiẹ̀ nù lé àbí wà lọ rojọ́. I look out for things like this. Èmi o ó wọlé sí o fẹ́ sọ pé òkè ó yá kájọ fẹ́ ṣe nǹkan mọ́ á ní mi ò ṣe mọ́mí ẹ wá ń pè mí pé ó dẹ̀ gbára lẹ̀ fọmọ mi ṣé ó fẹ́ lóyún fún wa ni ẹ worú ọ̀rọ̀ yẹn. tó yẹ kó tún máa débi intimacy dọ́dọ̀ ọmọ sí ẹ. ìyẹn tún wá determine irú closeness tí irú family yẹn bá jẹ́ ń gbà mí o. pé ìyá yẹn kan lè ṣe yẹn òótọ́ àwọn in-law kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n kàn lè ṣe yẹ̀yẹ́ kí ẹ pé bóyá ọkùnrin yẹn sọ wípé bye for example nsìn mo sọ̀kan ní the last time. obìnrin ni mí. ó depend lórí àyẹn n pe gbọmọdé ó ṣòfẹ́ bímọ fún wa ní òkè ó ti yé mi yá. no tó ṣòfẹ́ bímọ fún wa yàtọ̀ ó ní bó ṣe máa sọ yẹn pé kí ló dé náà ó dẹ̀ ṣàánú mi ṣe wọn tó sáyẹn yẹn ti yàtọ̀ sí pé like àwọn nǹkan tí ò yẹ kẹ́ máa gbé kalẹ̀ kẹ́ máa ṣe pé jẹ́ and mo dẹ̀ sọ mo ní relationship yàtọ̀ sí marriage relationship yàtọ̀ sí marriage in so many way o because relationship ó lè lóòótọ́ a lè rí ọkùnrin tán ó lè rọ́kùnrin tán ó dìgbà tó bá tún wọ tí marriage bá tún wọ kó jẹ́ tó tún rí other side ọkùnrin pé okay ṣé ibi tó tún kù sí lélẹ̀ but ibi tó tún kù sí yẹn náà àwọn míwà tí wà ti máa rí nínú relationship but àwọn obìnrin kọ́lọ́ ọlọ́run ló máa ṣàánú wa o yàtọ̀ sí society yàtọ̀ sí àwọn mọ́mì wa tó máa ń fọkàn fún gbà mí pé má ṣe kinní kan má jẹ́ kó máa kà á fún ẹ má jẹ́ kó máa ṣe kinní kan fún ẹ. àwa náà kì í fẹ́ àgàgà tọkùnrin yẹn bá tún wá rówó
tó bá ń rí nǹkan tẹ̀ tó ń rówó tẹ̀ ẹ mọ̀ bọ́n ṣe máa sọ pé I dey press money but I no mind ó ní nǹkan tó ń ṣe nísìnyí tó máa ní is a 10 but he has mouth odor mi mọ̀ bóyá ẹ ti come across challenge yẹn bí. No. wọ́n á ní is a 10 but he has mouth odor ẹ ráwọn obìnrin mi tó máa dúró síbẹ̀ ipe òkè wọ́n tó ṣàn fún wọn lówó wọn ó tẹ́ wọn lọ́rùn kan máa jẹ mouth odor lọ. wọ́n béèrè nǹkan jọ́ kan wọ́n sọ pé is a 10 but he beats woman ó ní I will change him ẹ wò yẹn náà kóbìnrin máa sọ pé òun máa change ọkùnrin tó máa lù ẹ́ ẹ jọ ṣé red flag yẹn ò sí bẹ́ẹ̀. no ó ṣeé ṣe pé bóyá ru lady yẹn wò pé bóyá òun náà máa lọ kọ́ ẹ̀ṣẹ́ or taekwondo. èsì ló lè payọ. ẹ wò kó jẹ́rú èmi tí mo lẹ́mìí yìí kéèyàn kí wọ́n sọ pé mo fẹ́ choose èèyàn tó máa. ó dẹ̀ máa make sense o tóbìnrin yẹn bá lè kọ́ tó àpàǹdó wà bá ṣe. tó yẹ pé bóyá ibi tóun náà ti ń dúró wípé wọ́n ló ti ń lu àwọn obìnrin tẹ́lẹ̀ èmi ló máa fi ṣàṣemọ́ máa bọ̀. ẹ̀tọ́ ó máa sí máa wí táyà. èmi ní black belt mo ní o bá dọ́rẹ́ wò. láì tí ní sẹ́ẹ̀tì àwọn mẹkáníìkì. ó dáa pounds perfume ẹ ṣe gan ọpọlọ yín ò níjọba ó ní nǹkan kan tí a kì í mẹ́nubà tó dẹ̀ wà tó máa ń ṣẹlẹ̀ mo máa fẹ́ jẹ́ kí mọ̀mí Yẹmí káwọn gba bí ìwọlé kí n tó gbé bí mẹ́rẹ̀kù wọlé. Okay, sir. nínú economics wọ́n kọ́ wa ní nǹkan kan for example téèyàn bá ní òun láìkí gàrí gan o mo láìkí gàrí gan ẹ wo orú ẹni bẹ́ẹ̀ kò lówó lọ́wọ́ ni. wọ́n kọ́ wa nínú economics wípé taste will always change with change in income. bí orí bá ṣe mọ́ ló ṣe ń fọ́ olórí bọ́wọ́ eku bá dẹ̀ ṣe mọ́ ló ṣe fi ń bọ́jú. nínú courtship tá à ń sọ lọ́wọ́ nínú marriage lénìí àwọn kan ń kọ̀tì lọ́wọ́ àzọkùnrin based on pé 12,000 níye tó ń gbà is not as if ipò ti define irú nǹkan tó ń fẹ́ nínú obìnrin but torí wípé iye income tó ń ní nísìnyí ló determine ẹni tó ń fẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn ò gbádùn mi now ìtorí ẹ̀ ló jẹ́ wípé nínú marriage tí apá ọkùnrin yẹn tọ́wọ́ ẹ̀ bá ti wá jí bọ́lá real sẹ́ẹ̀fẹ́ àwa jáde ẹ jẹ́ n fún wa l'example irú èmi ń sìn naturally mo believe pé mo lè bóbìnrin ṣiṣẹ́ ilé mo lè bóbìnrin fọ undies ẹ̀ fọṣọ kí gbogbo káwa méjèèjì jọ ṣe it doesn't mean bóyá mo lówó lọ́wọ́ or not ọkùnrin mi à ń ṣe gbogbo kinní yìí ìjọ tó bá gbaṣẹ́ lọ́wọ́ Glo ó kàn máa jókòó báyìí ìyàwó àmọ́ expect pé hello Túndé hello ẹ̀sẹ̀ ó yà náà irú ládàá ṣáà rí pé mò ń wo bọ́ọ̀ Chelsea lọ́wọ́ fi mí sílẹ̀ náà á kọ́kọ́ bá kanra dé díẹ̀ á wá bẹ̀rẹ̀ sí ní fi true colour ẹ̀ hàn pé pátá tí mo àjọ ń fọ aṣọ tá àjọ ń fọ gbà yẹn ìsinyìí wò tó bá ti lè fọ́ lọ gbé fún dry cleaner kó jẹ́ kí n mọ̀ tó bá yá máa bá kanra dé obìnrin yẹn lè má yes ọkùnrin yẹn lówó tó fẹ́ fún dry cleaner but it is going to change some level of psyche nínú obìnrin yẹn ó lè affect her emotionally gan pé it is not money I married it is a man who was always with me tá a fi jọ ń ṣe gbogbo kínní ọ̀nà wo la lè gbà fi ń dàrú wàhálà báyìí tó jẹ́ wípé tá a bá lówó lọ́wọ́ ìwà oníwà la máa ń wù either ọkùnrin or obìnrin number 1 number 2 ọ̀nà wo la lè gbà tó jẹ́ wípé ohun ìrírí tá a rí lọ́dọ̀ àwọn òbí wa tí ò ní gbà ṣe àkóbá fún àwa títojú ẹni 2 last questions eléyìí tí mo fẹ́ ká answer ká wá wọnú agbada marriage gangan lọ mọ́mí Yẹmí ẹ jọ̀ọ́ ẹ bá mi gbóhùn sókè. RD happy new year o. wishing you the same ma ìyá mi dáadáa. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ ọ̀tá ò ṣẹ́ lórí wa o.
This is January 1st, 2026. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Wọ́n ní gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ wa ní 2025 wọn ò ní rí 2026. Adúpẹ́ pa àti. A ti wọ̀ o, gbogbo wa la péjọ yìí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Adúpẹ́ o. Gbogbo nǹkan tí a ti ń sọ látẹ̀ǹkan, èyí tí Pastor Eze sọ, èyí tí ẹ̀yin náà sọ, èyí táwọn èèyàn sọ, gbogbo ẹ̀ ló yé mi àti èyí tẹ́ tún béèrè last year. Cherry courtship goes a long way because ó depend le individual àtọkùnrin àtobìnrin. We have seen a lot of things. Èmi ti rẹ́ni tó ń court tí ex-girlfriend, former girlfriend ọkùnrin yẹn tó pàdé the new lady tó fẹ́ máa yìí tó dẹ̀ sọ fún lady wọ́n kíra pé lady yẹn mọ̀ pé ẹni tẹ́ni yẹn ń date tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ kíra wọn ṣe ni lady yẹn bá sọ fún the new lady yẹn pé lágbájá yẹn is a very nice person pé but nǹkan tí ò jẹ́ kóun lè dúró tì ní pé gbogbo history family òun wà lọ́wọ́ ẹ̀. Irú èèyàn tó jẹ́ ó lè fi bú òun lọ́la. Àlejò tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà láyé ìgbà yẹn born again, àwọn born again gidi láyé ìgbà yẹn ni lady yẹn. Ó ní that's the only reason tó ń ṣe move away. Yẹn gbà tí Pastor Eze sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn ọkùnrin àwọn máa ń keep irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ju àwa obìnrin lọ because àwa obìnrin ò ní fẹ́ kí relationship yẹn kó go sour. So secret yín tẹ́ ti sọ fún wa pé lágbájá a lè fi ṣe yẹ̀yẹ́ o pé ṣebí lágbájá lẹ̀ ń tẹ̀lé. A kàn fi ṣe jókè ẹ̀yin náà lè rẹ́rìn pé ìwọ ló mọ̀ bọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin. Ìjọ́ táwa bá ṣe mistake kan lè máa rí bẹ́ẹ̀ náà. Àwa máa fi bú yín ní instead yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni. Ṣebí lágbájá ló ń tẹ̀lé tẹ́lẹ̀ ó ṣe wọ́n lè sọ débi wípé tẹ̀bá bóyá ẹ ní misunderstanding nù lé ọkùnrin lè sọ fún ẹ pé mo ti mọ̀ pé ó máa lọ náà ni torí ẹni tìjọ́sí tó ń fẹ́ yẹn ojú ẹ ṣì wà lára ẹ̀. Ṣẹ́bọ̀ and those words will be very painful to any woman. Ìwọ ò dẹ̀ lọ́kàn pé o ní nǹkan kan ṣe pẹ̀lẹ́ nìyẹn mi o ti kúrò. So ìyẹn gẹ́gẹ́ bí Pastor Eze ṣe sọ lẹ́ẹ̀kan pé bí attitude àwọn ọkùnrin bó ṣe máa ń rí nìyẹn. That does not mean pé obìnrin náà lè ṣerú ẹ̀ but obìnrin ò ní fẹ́ hurt yín láti refer sí situation yẹn kó má di pé ẹ máa bínú. Ṣé mo káwa máa ń try pé kẹ́ má bínú. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ò dẹ̀ give a hoot tá a bá máa bínú ká bínú. Now courtship níbi tá à ń sọ yìí pé is so difficult. There are things you discuss with your boyfriend, with the person you are going out with tó jẹ́ pé ìwọ náà fẹ́ wà open pé this is what I have done where any boyfriend mi I cut fún so time nǹkan báyìí ló ṣẹlẹ̀ òun ló guilt mi ìyẹn ti ẹ̀ worst. Tẹ́ bá sọ fọkùnrin pé ọkùnrin kan boyfriend yín ló guilt yín ó máa fi sínú archives ni. Ó lè ní ó ní nǹkan tó ṣe ń gbà yẹn tó fi sá lọ fún ẹ nǹkan tí ò ṣe fẹ́ ẹ nìyẹn. Ó lè lóun ṣe é láàánú ni lòun fi fẹ́ ẹ pàápàá. So ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ and keep secret ngbà míì tó ti máa ń work pé I won't tell. Mo lè ní mo ní boyfriend. Mo lè má sọ ẹni tó jẹ́ fún ẹ. Mo lè má sọ pé ṣe ló fi mí sílẹ̀. Mo lè lémi ni mo kọ̀ sílẹ̀. Whereas ẹni yẹn ló fi ẹ́ sílẹ̀. Ṣé ẹ rí pé secret tún nìyẹn? Bẹ́ẹ̀ni. And on and on like that. It's so difficult and ó gùn gan lóríṣiríṣi ó depend the situation. Now coming to your question. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́ǹkan yẹn you were talking about wọn lówó ńgbà tó máa. tó determine ẹni tọkùnrin yẹn ń fẹ́ tàbí tóbìnrin yẹn ń fẹ́. Nígbà tó ń court ọkùnrin yẹn ò tí ì ṣe owó dáadáa wọ́n wá marry tán ó wá dolówó
ó wá di ọkọ ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ di ọkọ nínú bẹ́ẹ̀ ni ó ti kúrò ní ọkọ tán fi ń roko bí ìyá ìgbà yẹn ló ṣẹ̀kí ṣẹ̀ṣẹ̀ wá di ó ọkọ tọwọ́ nínú dọkọ. ilé ẹ rí aspect yẹn èmi nígbàgbọ́ wípé Yorùbá pòwe wọn lójú tó máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣẹ̀pin. kì í tààrọ̀ ṣèpè. In some cases kí n má sọ pé most in some cases ọkùnrin lówó kò lówó ìgbà tẹ bá ń kọ̀ tiẹ̀ in some cases ó lè má misbehave kó jẹ́ pé aṣọ true colour ẹ̀ tẹ bá má rí tán á kàn tún continue ni that does not mean pé kò ní sí mistake o but I continue. I mean, my own personal experience. Nígbà tí àwa ń date láyé ìjọsìn, kò sí nǹkan tẹ́niyàn ò lè ṣe tí ò lè bá mi ṣe. Nǹkan tí mo bá fẹ́ á ṣe, nǹkan tí mi ti expect. Èmi tí wá jẹ́ the type of somebody tó jẹ́ pé mo hate kí n máa gé nǹkan. Tẹ́ bá fún mi ní string pé kí n fi ọ̀bẹ gé, màá gé ọwọ́ mi. Kò sí nǹkan náà ni màá gẹ́wọ́ ẹ ṣáà rí i pé mo ti gẹ́wọ́ but bóyá torí pé mo realize pé yẹn so tó bá ti dọ̀rọ̀ pé mo fẹ́ gé nǹkan màá ní no and don't worry about that, I will do it and he will do it. And when we got married mo ṣì ń sọ dọ̀la pé à ń gé nǹkan títí kan ewédú my brother he will just grab it and cut it ẹ̀fọ́ he will grab it and cut it. And before we got married kì í ṣe polówó. We got married, some change was there. It did not change him in that aspect. So, point one try láti sọ ni pé kò mí pé gbogbo wọn náà ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn but ó dàbí ẹni pé majority ọkùnrin máa ń misbehave tí owó bá dé ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Now, how do we curb it? Èmi ò rò yí pé bóyá ìjà ló máa kọ́ ọ̀bẹ àbí ló máa help wa. While we were dating, ẹ jẹ́ ká spell out nǹkan tá a fẹ́. Exactly. Ẹ jẹ́ ká spell out nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. Tá a bá ti jìjọ ń ṣe é, níbi tá a ti jìjọ ń ṣe é yẹn náà, a lè máa fi ṣe yẹ̀yẹ́. Ká tún máa encourage ọkùnrin yẹn gan. Pé so tó bá mọ nǹkan tí mo enjoy jù nínú relationship wa pé bó tiẹ̀ ṣe máa ń bá mi ṣe léyìí bó ṣe máa ń bá mi ṣe léyìí yẹn that will encourage him even if the money is there. Mo nígbàgbọ́ pé òun kan á mọ̀ pé tí mi bá dẹ̀ ṣe léyìí fẹ́ ni ó má lè máa even pẹ̀lú òun fúnra rẹ̀ nìkan when he's alone it will come to his brain pé mo dẹ̀ máa ṣe báyìí fún lágbájá let me just go and do it even though bóyá fẹ́ ṣèrànú láàbẹ̀ nǹkan kan let me satisfy her. Sister kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn believe pé tọkùnrin bá ti respect àwọn ó lè máa ṣèrànú but kó respect àwọn. Èmi máa ń sọ nǹkan kan fún ọkùnrin in general pé as long as you respect your wife èyí tó kù ó fúyẹ́ even if you make mistake sort it out but if you don't respect your wife honestly speaking disaster ni. Because obìnrin yẹn náà máa ṣọ́ ẹni ẹ̀ máa ṣọ́ra yín ni. Little mistake báyìí orí obìnrin yẹn orí ẹ̀ máa gbóná ni pé òròpọ̀ dẹ̀ ni mí ni. But tó bá ti jẹ́ kó respect ẹ̀ mo máa ń rí àwọn ẹlòmíì náà tó bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé èèyàn respect èèyàn yìí ọkùnrin míì á ṣèranù ìyàwó ẹ̀ á mú lọ́rùn ọwọ́ ó máa deny ẹ̀ dọ́là ni pé òun kò rí bẹ́ẹ̀ ó dẹ̀ ṣe lóòótọ́ o. So obìnrin yẹn gangan a máa doubt pé àbí wrong thing lòun rí ni. Èmi ti rí èèyàn tó ṣe rí tó jẹ́ pé ó lówó ẹni yẹn lówó ó dẹ̀ ṣe nonsense kí ìyàwó ẹ̀ tó sọ Robinson láyé ìgbà yẹn ó kọ́kọ́ lọ ra 505 ó fún ó ní this is your car ẹni yẹn ò dẹ̀ iṣẹ́ ni tó mọ mọ́tò wà driver ló wà ó fún ní mọ́tò yẹn. So it's like what else do you want? But ẹni tó bá ṣèrànù yẹn kì í ṣe pé ó fẹ́ o kò fẹ́ o ó make sure pé kò sí nǹkan kan láàrin àwọn ọmọ nígbà tó ti rí pé ọwọ́ màmá ti bà mí. So things like that ó mì pé máa yẹn ó respect
ìyàwó ẹ̀. When I say respect tó kẹ́ má ṣì mí gbọ́ o kì í ṣe pé à ń dọ̀bálẹ̀ fún yàn àbá ń kúnlẹ̀ fún yàn o náà. Bọ́ kéèyàn respect kọ́kùnrin kó respect obìnrin kóbìnrin kó respect ọkọ ẹ̀. Kádẹ̀ ti nígbàgbọ́ wípé aláti nígbàgbọ́ nínú Ọlọ́run àti nínú ara wa. Ìgbàgbọ́ tí mo mí yẹn ni pé ká believe pé no, if he says no, it is no. Because if we don't do that as a woman, a tún máa hurt ara wa. Bẹ́ẹ̀ni. Tàbá bẹ̀rẹ̀ sí suspect pé àbírọ́ ló ń pa àbírọ́ kọ́ ló ń pa. Just move on. So, to me, Elédùmarè á ràn wá lọ́wọ́. Courtship is a very big thing. Mo ti rí situation talking about báwo lèèyàn ṣe lè find out, during courtship. Mo ní ọmọ kan tó sọ fún boyfriend ẹ̀ those days. Ó ní kó tiẹ̀ gbọ́ náà. Ó ní for instance pé obìnrin kan ó ní problem pẹ̀lú ọkọ ẹ̀. Obìnrin yẹn wá kó kúrò nílé. Ìgbà tó kó kúrò nílé ó gbé mọ́tò kúrò nílé. Ọkọ ẹ̀ wá lọ pe ọlọ́pàá pé mọ́tò tó gbé kúrò nílé yẹn òun ní òun fẹ́ gba mọ́tò yẹn. Ọlọ́pàá wá pe obìnrin yẹn pé kóbìnrin yẹn gbé mọ́tò yẹn padà lọ fẹ́ nìyẹn tó orúkọ ọkùnrin ló wà lórí mọ́tò yẹn. Although wọ́n jíjọ ra mọ́tò yẹn níbọ̀ bí pé orúkọ ọkùnrin yẹn náà fi ra mọ́tò yẹn lọkùnrin yẹn ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ní kó gbé mọ́tò yẹn padà wọ́n gbé mọ́tò yẹn padà fún man yẹn. Ó wá béèrè lọ́wọ́ boyfriend ẹ̀ yẹn ìpè tó bá jó òun ni kí ló máa ṣe. Boyfriend ẹ̀ yẹn bá sọ fún pé tó bá jó òun ni gbogbo nǹkan tó bá kó lọ lòun máa gbà padà lọ́wọ́ ẹ̀. Really? Ṣé àwọn pé nǹkan tó break wọn nìyẹn. Lady yẹn wá sọ pé kì í ṣerú ẹni tó ń fẹ́ nìyẹn. Òun fẹ́ ni tó reasonable. Tó bá tiẹ̀ go deeper pé okay kí ló fa ilé kí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ lóun explain fún pé mọ́tò yẹn wọ́n jìjọ ní ni o. Nítorí pé ńgbà tó ra mọ́tò yẹn insurance tí ẹni ìyàwó ò tí ní irú driver's license tó yẹ kó ní. Òun náà ṣe ló ti ọkọ tó ṣe fi orúkọ ọkọ rà á tó dẹ̀ fi ṣe insurance. Mistake tóbìnrin yẹn ṣe nìyẹn. Bọ̀bọ̀ yẹn sọ pé ó bá jọ òun ni òun gbá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ yà ní okay nǹkan tó break wọn nìyẹn. So while we are courting there are things we can discuss tó lè jẹ́ pointer fún wa sí nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. A ti mọ̀ yìí pé bí tẹ́ ti ń sọ̀rọ̀ because these days láyé àtijọ́ yẹn ó dàbí ẹni pé àwọn èèyàn blind a kì í sọ̀rọ̀. But láyé ìsìn ibi tẹ́ bá ti ń kọ́ tilẹ̀ ti máa kọ́kọ́ discussion yẹn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ like you said pé friendship kọ́ jẹ́ ọ̀rẹ́ tó close kọ́ ti máa sọ ìrírí ayé lóríṣiríṣi response partner ẹ̀ tó ń bá sọ̀rọ̀ òun ló máa sọ orú èèyàn tẹ́ni yẹn jẹ́ fún ẹ. So eventually you will know if that person is the right person you want to marry or not because wàá ti mọ nǹkan tẹ́ni yẹn lè ṣe. Ẹ ṣé. Elédùmarè á ràn wá lọ́wọ́. Thank you so much. Ebi Miracle. Ìbéèrè lè tí mo fẹ́ jẹ́ kẹ́ gbà wọlé yìí ní ṣókí ni wípé ọ̀nà wo ni èèyàn lè gbà gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin tí ìrírí àwọn òbí ẹ̀ tó rí tí ò ṣe ní ṣe okùnfà irú ẹni tóun náà máa jẹ́ tàbí nǹkan kan for example sì wọ́n ní bóyá ọkùnrin míì tó ń lu ìyàwó ẹ̀ wípé bóyá tán bá wo bàbá ẹ̀ bóyá bàbá ẹ̀ náà máa ń lu ìyá ẹ̀ ọ̀ bóyá obìnrin téèyàn fẹ́ tó ń gàba léèyàn lórí pé téèyàn bá wo bàbá àtìyá ẹ̀ náà bí ìyá ẹ̀ ṣe máa ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀ and everything. Ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé lóòótọ́ ni kíní because èmi believe in different mentality wípé tá a bá bí ni àbí àtúnrẹ ni bí ni. Number 2 wípé alágẹmọ ti bímọ ẹ̀ tán àìmọ́jó ó wá kù sí
inú alágẹmọ, because mo believe pé nǹkan téèyàn bá fẹ́ ṣe ló fẹ́ ṣe tó dẹ̀ mọ̀ pé kò dáa but sí ó sì ń ṣe. But ẹ jẹ́ ká gbà pé àwọn kan wà tó jẹ́ pé torí tí wọ́n rí lọ́dọ̀ àwọn òbí òun ni ó ṣokùnfà irú nǹkan tí wọ́n output nínú courtship tending into marriage. Ọ̀nà wo lèèyàn lè gbà láti fi ran èèyàn lọ́wọ́ tí àwọn nǹkan burúkú yẹn téèyàn ò ní jẹ́ kó mọ́ recur nínú relationship tàbí courtship yẹn wọnú marriage? Ẹ bá mi dáhùn. Bàbá Kinte ọkọ kí ẹ kú ọdún, congratulations. Ọdún ni o. Mo kẹ́ everybody ẹ kú ọdún. Ẹ ṣé bàbá mi. ṣọ̀pọ̀ ọdún láyé Àṣẹ o. Èdùmàrè. Àwọn tá a rí bẹ̀rẹ̀ la máa ròpin ẹ̀ o. Àṣẹ Agbára Èdùmàrè. Ọlọ́run. Iwájú ni bàbá. Ojú ò ní tì yín. Àṣẹ Èdùmàrè. Ojú ò kì í towó. Ojú ò ní tì yín láíláí. Àṣẹ Èdùmàrè bàbá. Àwọn wèrè tán náà fẹ́ gbé atomic bomb jáde. Atomic bomb wọn kò mà ní one like. Ẹ̀rí kan bí ṣe Ẹ rè. fà ẹ wò àwọn báwo Kò ní àwọn kòkó, kò yẹn ní substance. wọn ní gbọ́ wọn Back into the question, kí sáré bẹ̀rẹ̀ lórí preamble. Wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní before we were old and wise, we must first be young and vulnerable. And a lot of us during the courtship, we don't know better. We misplace priority. An average young person puts beauty at the top of the scale of preference, which is absolutely wrong. Then we don't know better. I think character stroke attitude should be the first priority. But beauty lọ́pọ̀lọpọ̀ wa máa ń wò. We don't think of character. Then we don't even consider the stakeholders. Bóyá Yorùbá ni mí o, tí n bá lọ fẹ́ Igbo, how do the family, because the lady's family, the spouse family are going to be stakeholders in the marriage or the relationship. What will be their impact? So I want to deconstruct some of the women who have spoken earlier. With due regard, I respect women a lot because my mom used to be my favorite before she departed. Sherry, obìnrin mi ò kì í máa mọ when to stop. That is why to help pé wọ́n wá rí pé ọkùnrin change suddenly. I'm talking from a personal experience. Sharing by me because we were young and vulnerable as a young man. Okay, I rí ọmọ. Your beauty is what attracted me. Maybe your height, your natural endowments. So, then I had nothing. But obìnrin ò kí ń marry wrongly. Women are meticulous when it comes to the choice of a man. Ọkùnrin dẹ̀ nífẹ̀ẹ́ ju obìnrin lọ. But when the table flip, a máa rò pé ọkùnrin wà kìíní pé bóyá ọkùnrin wà sadistic. Our stonated. Kò kí máa ń rí bẹ́ẹ̀. So ọkùnrin máa ń fall in love. Ọ̀gbìn ẹjẹ́ mọ́ kán mọ̀ sọ́lọ́ dáadáa. Men love more. One thing ni pé we were organized mentally and our mind programs things. Women are emotional. They don't keep documents. Like a beautiful lady now. Ìgbà tí mò ń ṣe sí ẹ, I had nothing. But why trying to impress you in my own little way? Mo mọ̀ pé o ní àwọn èèyàn kan tó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Girlfriend yìí tẹ́ discover pé ó ń parọ́. Ṣé àwọn pé tí ó bá kí n ṣe pé bóyá maybe you have matured then, you might end up marrying the lady. Tẹ́ máa forgive her. So obìnrin bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ probably because of my financial disposition then, or because of my level of understanding, I couldn't see better. And I married you as a woman out of ignorance then, because a woman who lies or who has a multiple boyfriend shouldn't have been the right choice for
average and rational thinking man. But ọkùnrin, a lot of us we know, bóyá enter and date only other boyfriend, but we are just trying to win or play to the top of the charts in our heart. But obìnrin ò kì í ṣe mistake. Even a man has nothing, but obìnrin lè read future. Torí pé bàbá ò ní nǹkan kan sìn, you are doing all sorts of rubbish. Obìnrin dẹ̀ máa ń fi at that tender age when at their prime. One like ọkùnrin yẹn, you love the man, you know he has a future. But there are some character you are displaying tó kì í consider ẹni yẹn. But ẹni yẹn, because he's completely in love, ó wá fẹ́ ẹ tán. Maybe after ọmọ kìíní, ọmọ kejì. Okay, now as a man, I'm financially okay. But those your character, you never stop it. Only you might not be wayward any longer in that marriage. But for the fact that I've known that you've had encounter with series of men before I come into your life. Now I'm financially okay. I give you everything, but you don't treat me like a husband. You are just treating me like an object. Now I know better. Does it even worth it? Does this insult worth it? It comes to a point, all those direct or indirect insults in terms of attitude, disrespect, it doesn't come to a man who has nothing. A man who knows your past, but because he's convinced because of your physical appearance, because he knows not better. So being here, any year I want to watch it, he has a lot of record about me. The only thing you can keep the man's mind on a constant acceleration is to override your past with beautiful character. But to be me, bó ṣe ń ṣe láti bẹ̀rẹ̀. Ọkùnrin á máa wò pé ìwọ tí mo ti mọ lágbájá tí mo ṣé wá wọ̀ tẹ̀ ní pẹ̀lú gbogbo stress tó bá lè lọ kó lọ. Ṣé ti yé ẹ? And that is ibi tí momentum ti ń change nígbà yẹn tóbìnrin mi ò understand. Ọkùnrin keep record. Ìgbà tó ti ń go out ṣé ẹ wà during the courtship tó bá ní boyfriend márùn-ún ó mọ̀. But he's just finding his way to your heart. And you as a woman, you don't marry him wrongly because you know he has a potential. Thank you, Timoni. Benny. So talking about how change, you don't want to change your character. The same way you are still treating the man when he knows when he has your dossier, you still want to continue with the same way. How we go what in that? Ìyàwó tí mo ti mọ pásítẹ̀ tó ti ṣe oríṣiríṣi kan tó sọ̀rọ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní bú ìyàwó ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá mi jẹ́ nǹkan kan lójú ẹ̀, no respect. Kó wá jẹ́ pọ́kùnrin yẹn gan ló ń finance everything. The man will just, if he doesn't want to walk away, tó bá pa àwọn ọkùnrin kan tí ó wà tán kí n ro tọmọ ni tó wà selfish, if they just want to think of their own comfort, they will just dispose you. But all obìnrin yẹn ò ní mọ̀ nǹkan tó go wrong. A lot of men will not even talk. So nǹkan tí ẹ sọ nípa ọ̀rọ̀ pé we should not carry the negative lifestyle of our parents into our own relationship because it will affect women, definitely. Like me now, I married an Igbo lady from Agbo. So ìgbà tí mo fẹ́ marry yẹn, I had no knowledge about other variables in marriage, like be stakeholder. I was only seeing her. I was convinced with her character. I was thinking I was the only one that we are just doing the marriage. Kò yé mi gbà yẹn pé the family will come in. And the moment the family come in, because of the difference in tribe, different in ethnics, different in culture, mo wá bẹ̀rẹ̀ sí ní rò pé ṣé wàá wọ̀ tiẹ̀ ni ìyàwó tí mo fẹ́ lọ́wọ́ yín kò fún mi ní stress, but ẹ̀yin family lẹ́kùn jọ torí pé ó fẹ́ Yorùbá ẹ̀kùn bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi character. If I had not had an experience, if I were not from a polygamous family, it would have been easier for me to shift. And maybe in terms of cultural value, no. Bóbìnrin Yorùbá ṣe máa ṣe, then I don't think of all those things. But sometimes I missed my cultural identity. Timbari, bóbìnrin Yorùbá ṣe máa ṣe. But because I used to be a victim of polygamous, and I don't want my children to have the same experience. So that is the reason I can just curtail
some of the differences. At least torí tọmọ. But tó bá pọ́kùnrin tó ní cultural difference, tó ní background on polygamy and the impact, ó máa easy fún mi go. Tó bá gbé lọ fọwọ́ mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ kémi náà at least I'm man enough for my own now. She understand. Let me make my choice. But I wouldn't want to go that route because of my experience. So we should allow our parental experience to shape us right. Instead of the negative side. Ọkùnrin tí bàbá ẹ̀ nà ìyá ẹ̀, you should not reciprocate the same thing because time is different. But obìnrin mi tó yẹ pé kí bàbá tó sọ̀rọ̀, ìyá ẹ̀ ti fún bàbá ní ó ti fi gbájá ó ti fi wẹ̀rùn. You should not expect time as it's a different time, it's a different age. What your mom goes away with, you might not escape that if that man doesn't have a good maturity and understanding. So it's easier to just chastise or to feel that men don't love or men don't just suddenly change. But if women look deeply, the only thing, men don't talk, they act. But women talk, they don't act. Women are more of emotional being. So they don't keep intricate notes. But men does. Ọkùnrin tí ìyàwó ẹ̀ wà promiscuous ìgbà tó ń date tó mọ̀. Tó bá fẹ́ra tán ignorantly. Tóbìnrin yẹn tó wá fi ń wájá tó fi ń wẹ̀ràn. Orú ọkùnrin bẹ́ẹ̀ máa shift náà. To respect it. Because it will surely go back to your past. Èmi tẹ̀ ti sọ fóbìnrin pé mo ṣe ọmọ dáadáa o báyìí o but throughout relationship kò trust mi rárá kó rí cousin mi báyìí yóò ti fẹ́ domi lé lórí pé sorry ìwọ ni. And the funniest thing, most women who are always all over their men are the one that cheats most from record. At obìnrin because wọ́n ní abẹ́ni lórí òkè fẹ́ kán mú dà kọjá lórí òun. And if a man too is too possessive, definitely he's doing the same thing. Over possession is a red flag to me in relationship. Because what you do is what you expect another person to do. Àti Robin tó pé it's always all over the husband. Àwọn ní church gan kò sí anybody tó lè bọ́kọ sọ̀rọ̀ ní kínní it's always after, but at the end of the day ó bímọ mẹ́rin wọ́n dẹ̀ ṣe Canada náà fẹ́ wá wọ́n dẹ̀ lọ ṣe DNA test all the 4 children failed DNA test. Wow. And he wọ́n dẹ̀ lè rẹ̀ áyán pẹ̀lú ọkọ ẹ̀. So women should be genuine and be organic and be sincere. Men love more than women because obìnrin lè tètè move on when it comes to breakdown. But ọkùnrin, some of us actually miss èèyàn tá a date when we were younger pé I wish it could have been that person because we could not see better then. So that is just bàbá mi. Thank you so much. A fẹ́ wọnú marriage by question kan ni màá fi gbé bully ò wọnú marriage torí wípé ìyá wa ni wọ́n. Question tí mo wá fẹ́ béèrè màá fún ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní láti dwell on it ní few minutes. Ó ní issue kan tí a máa ń jẹ́ kí frivolities hinder wa láti confirm. It is a salient but deadly issue in marriage or even relationship. Issue career. Okay, what do you want to be in life? Obìnrin sọ. Bóyá nígbà tó ń fẹ́ obìnrin yẹn, bóyá ó wà ní nursing school ní Ẹlẹ́yẹlé. Ọmọ ẹ̀ wọ́n sọ pé òun fẹ́ di professor of cardiology. Òun fẹ́ di cardiologist lọ́jọ́ ọ̀la. Ó wá wù ní àsìkò ẹ̀yìn ṣé wọ́n tó ń struggle pẹ̀lú even the 4 chambers of the heart lẹ́lẹ́ẹ̀lẹ́sìn
ìwọ ló wá fẹ́ ṣe cardiologist orí ẹ̀ ò dáa. Basic biology. ó ṣe rádaràda. Ìwọ ọkùnrin fúnra ẹ ó wà ambitious lọ títí ó kàn fẹ́ kéèyàn ṣáà ti live kéèyàn ṣáà ti live averagely good life and then prepare fún. But when somebody is determined, the sky is the starting point. Now nínú marriage ọ̀nà wo ni ọkùnrin lè gbà láti accept wípé tọ̀ lágbèdè ibi tá a dé yìí instead tí màá fi mọ́ victimize tàbí ní ìyàwó mi lára kàríà ẹ ti ga ju tèmi lọ. Arábìnrin ìdẹ́lélẹ̀ kò yẹ pé bóyá ó fi ń rá mi lójú in fact gan tó bá ti gba sálárì baálé mi o owó rèé o báwo láti ṣe ní oṣù yìí o àbẹ́ máa yọjú sí ibi sáìtì kẹ́ẹ̀tì ẹ̀ wò. Ọkùnrin tó bá jẹ́ wípé kò go down with him pé kárí àyàwó mówó wọlé ju tòun lọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn á bínú á ti sáré set ẹ̀ off kí ló dé tó èmi rí pé máa lọ síta ṣé ó lè wáyé kó lọ ní ìjọ gbogbo rádàdà ẹ̀ bẹ́ẹ̀ bla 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 kí iye gbogbo ẹ̀ ló dàbí àwí kòkò tó jẹ́ pé tọ́lọ́run bá jẹ́ kí ọwọ́ obìnrin mi ju tèmi lọ àjọ ọmọ ọgọ ó díà ó rajà daniels fún mi lálẹ́ mọ̀ pé kò sí pa ọ́ kò mí wípé bí kárí ẹ̀ tó ṣe wájú tèmi lọ tèmi náà bá gbà wọn bá showing her special moments with the little I am making instead of king kan máa jump to conclusion pé ó ṣàn gbowó jù mí lọ yẹ kó lè ṣe fúnra ẹ̀ but kí n má ba àṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ebulio ọ̀nà wo lọkùnrin ṣe lè gbà manage kárí àyàwó ẹ̀ tó ju tiẹ̀ lọ ọ̀nà wo lobìnrin náà ṣe lè gbà láti lè maintain irú situation báyìí tí ò ní dá lérú. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi bẹ̀ àti wọ marriage section báyìí jọ̀ọ́ ẹ bá mi share ẹ like ẹ promote ẹ jẹ́ àwọ marriage lọ báyìí. Happy New Year to everyone. Yes ma. A kú ọdún ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀. Ìgbà ilé wa lékún, àwọn ilé wa lékún. A ò ní rí nǹkan kan gbé sọnù bí ò ṣe bí ọmọ inshallah rahman. A kú ètò àwọn ètò wa most of the time àwọn nǹkan tá a ní ìdí nìyẹn. Because tá a bá ń sọ mọ́ àmọ́ ìgbà tí n bá ráyè that is what I talk about on media as in marital harmony. Bẹ́ẹ̀ni. Ó wà very important ká mọ̀ wípé wàhálà ti dé. Wàhálà tó sì dé yẹn family as a unit ló kọ́kọ́ dé sí. Nígbà tí ó wá dé sí family as a unit yẹn ó wá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dé sínú ìlú ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dé sí orílẹ̀-èdè ó ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé sí àgbáyé báyìí. Nítorí pé the family as the unit of sustenance of any environment ó ti wà faulty ó ti ní problem. Kí wàá la lè ṣe? Tẹ́rí question tẹ́ béèrè tẹ́ ní kí n gbàbẹ̀ wọlé yẹn ó ṣẹlẹ̀ sí mi personally. Èmi àtọkọ mi we were teachers nígbà tá à ń date. We were both teachers. But as God will have it, nígbà tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ra àárọ̀ ọmọ bí. Bàbá mi wá tí máa ń sọ fún mi nígbà mo ti kéré náà sí ní nọ́ọ̀sì ni mo fẹ́ kó o jẹ́ nọ́ọ̀sì mo fẹ́ kó o jẹ́. Nídìí àràbà yẹn náà ti máa ń lọ tọ́jú mi Èkó náà bí gbogbo wa sí náà ti rè wá dàgbà. Wọ́n wá ní táwọn nurses ẹ̀ mọ̀ when you see good nurses you will want your children to be like them. Náà good nurses yẹn bá ti wá ń tọ́jú wa lórí bẹ́ẹ̀dì àwọn ìhá ọwọ́ náà tó o bá yẹ ọmọ yìí fún mi nọ́ọ̀sì àgbà ni ó bá mi sọ́dà. Ni ó fi jẹ́ wípé tí ọkọ àti ìyàwó tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn dénúdénú gbogbo tí wọ́n bá ń sọ lásán lọ́rọ̀ ẹnu gan yóò sì máa di àṣẹ. Tọ́ bá ti ń sọ fún ìyá wọ́n ní máa ń tọ́ bá ti ń sọ létí mọ́ mi wípé nọ́ọ̀sì àgbà mo fẹ́ kọ́ ọmọ yìí ó dá Ọlọ́run kó yìí fún wa wọ́n ní màmá mi á máa ṣàmí Ọlọ́run sì gbà bẹ́ẹ̀. So nígbà tó wúyàn wá tètè wá bàbá mi wá ní nọ́ọ̀sì tí mo fẹ́ kó o ṣe yẹn ó ṣe wá lọ ọbẹ̀ ńgbọ́ ọba fi dé Ọlọ́run ó gbàdúrà.
mo bá lọ sí ìdí àràbà lẹ́kọ̀ọ́. Nígbà tí mo lọ sí ìdí àràbà, ọdún tí mo jáde gangan ni mo lóyún first born mi. Knowledge tí mo gbà ń bẹ́, mo kàn go on some drugs myself and I became pregnant. Kẹ́ ẹ lè mọ̀ yí pé òbí wọ́n ní sísọ ọ̀rọ̀ nínú ayé wa tó dẹ̀ jẹ́ àṣẹ. So ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tá a wá ń dàgbà nínú ìgbéyàwó, táwọn ọ̀rẹ́ ọkọ mi bá ti wá bá wọn ṣeré nílé wa every Sunday nígbà yẹn, wọ́n máa ń bá wọn ṣeré. Tá bá wá ń discuss generally, Ọlọ́run má jẹ́ kí ìyàwó tàwọn jà wọ́n lọ. Ọlọ́run má jẹ́ kí ìyàwó tàwọn jà wọ́n lọ. Ọkọ mi á ní Ọlọ́run jẹ́ ìyàwó tèmi ó jù mí lọ, kó jù mí lọ tí àkọọ́lẹ̀ rẹ̀ bá jù mí lọ. Tí àkọọ́lẹ̀ rẹ̀ bá jù mí lọ, Ọlọ́run jẹ́ ó jù mí lọ. Torí tó bá jù mí lọ, even tí ò bá máa kówó yẹn fún mi pé gba ọkọ mi, á tọ́jú àwọn ọmọ ẹ̀. Tó bá dẹ̀ ti tọ́jú ọmọ ẹ̀, ayé á rò pé bàbá náà ló ń ṣe. Wọ́n ní ẹ kó tọ́jú àwọn èèyàn yìí o. Pé so lórí mi náà ni gbogbo praises yẹn ń bọ̀. Àwọn ọ̀rẹ́ wọn máa ní a ti mọ̀ wọ́n ní woman rapa tẹ́lẹ̀. Tí màá máa fi etí mi gbọ́ báyìí. Tí màá máa fi etí mi gbọ́. Bọ̀ lénìí ẹni tó jẹ́ woman rapa àti ẹni tó jẹ́ woman gold ó dára rẹ̀ mọ̀ nínú wọn àti àwọn ọ̀rẹ́ wọn yẹn. So acceptance of the destiny tí ìyàwó wa àbọ́kọ wa bá gbé wá ó ṣe pàtàkì tó rà sí ń bẹ̀ lọ́jọ́ tó ń kọ́. Láti sọ fún ẹ pé ṣe. Ọjọ́ tí ó ń kọ àkọọ́lẹ̀ rẹ̀ ní tó fẹ́ wá gbélé ayé dà, ní tó fẹ́ wá gbélé ayé ṣe sí ń bẹ̀. So Ọlọ́run ò fún wa ní agbára yẹn láti dá ẹnikẹ́ni dúró. Anybody tó bá fẹ́ dá ohun tí Ọlọ́run kọ bẹ́ẹ̀ dá ẹgbẹ́ rẹ̀ dúró tó dẹ̀ ń bẹ nínú àkọọ́lẹ̀ rẹ̀, ẹni yẹn á wọlé sùn, àkọọ́lẹ̀ Ọlọ́run ó ṣe. So you cannot stop your fellow being. And competition kò yẹ kó sí nínú láàrin ọkọ àti ìyàwó at all. The only person tó yẹ ká wà in competition with ní ara wa. 2025 báwo ni mo ṣe rí? 2026 báwo ni mo ṣe fẹ́ better? You should be in competition only with yourself. Lóde lónìí, marriage ti di nǹkan àmúṣeré. I'm just getting married though. Tó bá wà okay, I will stay. Tí ò bá sí, I will get out. Even from the onset, the mindset not to be there forever has been set. So any little thing, any little mistake, we are just opting out to the detriment of the future of our children. Wọ́n lè fún ọmọ ọdún mẹ́wàá ọdún méjìlá nísìnyí ní just 1,000 kó lọ gbé orí èèyàn wá in our country. Ó dẹ̀ máa wá ọ̀nà tí orí yẹn máa fi jẹ gbígbé wá. Ọmọ tí wọn ò tọ́ nínú òfẹ́, tí wọn ò tọ́ nínú ìfọkànsìn, tí wọn ò tọ́ nínú ìfararora, kò sí tí ò ní lè ṣe. Àwọn ọmọ yẹn wọ́n rí bàbá àti ìyá wọn tí ò sí fẹ́, ọ̀rọ̀ mọ́bàkùngbé, ọ̀rọ̀ kò dùn létí, kò sígbà kan tí bàbá àti ìyá ń bára wọn ṣeré, tí wọ́n ń bára wọn ṣe àwàdà. Military zone ni. Definitely tó o bá fẹ́ yàwó nínú ilé yẹn èèyàn máa ní problem. Because no matter how hard you try, àwọn trait kan wà tí èèyàn ò lè parẹ́. Mo ní brother kan, ẹ̀gbọ́n bàbá mi ni bàbá wọn. Bàbá wọn Kùránì nìkan làwọn ọmọ wọn máa ń ké wọn kàwé. In fact, wọ́n máa ń bú àwa nígbà yẹn, wọ́n máa ń bú bàbá wa. Wọ́n á ní wọ́n rán ọmọbìnrin school. Ìwọ ló mọ̀. Gbogbo wọn wá padà gbé gbogbo ẹ̀ lọ ilé ọkọ náà ni. So bọ̀dá yẹn wọ́n ti ní ìyàwó, wọ́n ti bímọ kí wọ́n tó decide pé Bùkọ́lá èmi náà dẹ̀ fẹ́ kàwé o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìṣá máa ń wù mí, èmi náà fẹ́fẹ́. Wọ́n ti ní first born o, wọ́n ti ní second born gan, wọ́n dẹ̀ lọ school. Mo ní n tí ẹ kọ́kọ́ ṣe ni wípé ẹ kọ́kọ́ mú polygamy kúrò lọ́nà yín. Polygamy is not for everyone. Polygamy, ẹni tó máa practice polygamy lọ́kùnrin, ó gbọ́dọ̀ ní àwọn important things mẹ́rin kan. Àwọn èèyàn tó ń ṣe lónìí wọn àmọ́kànsọ́ náà bẹ̀. As a polygamist, you must be very rich. Owó ni wọ́n fi máa control obìnrin. O san bí ilẹ̀ o ṣe kankan, o dẹ̀ fẹ́ jọ́kọ lórí ẹ̀, o dẹ̀ fẹ́ kó ṣe ṣìnà, ó lè má lè work out. O lówó lọ́wọ́. Èkejì, sexually
ṣé kúrú nìwọ ṣó lè satisfy èèyàn méjì mẹ́ta mẹ́rin. èwo ló ń jẹ́ kúrú mà. àwọn ọkùnrin tó lágbára tó jẹ́ pé tó bá to èèyàn 10 sílẹ̀ fún wọn gan wọ́n máa sáfíìsì wọn lọ tí ò ní rẹ̀ wọ́n. Kábíyèsí ìwọ lọ ibo lójú rẹ wà o ibo lójú rẹ wà. So you don't know there are some men like that. Dábàá gbàdúrà pé kó ló wá ṣe wá ní kúrú náà lóyún. Oh Lord, come and kurulize me nínú ọdún yìí o kóbìnrin tí má fẹ́ mọ̀ wò tá o. Pastor Ese ṣì máa padà wá torí mo fẹ́ béèrè àwọn question kan tí ìyá mi bá ti sọ̀rọ̀ kan sí. A sọ pé wọn ṣe pastor Ese bàbá ni mo pè wọn. Pastor ẹ sáwà ẹ padà wá o Pastor Ese ẹ padà wá o. So bá a ṣe ń sọ lọ sexually some men cannot even satisfy one person. Absolutely 100. Ẹyọ kan tó wà lọ́wọ́ wọn gan-an bọ́n pa mí ẹ ti ẹran mi ni. Lè satisfy ẹ ó dẹ̀ ń kó méjì ó ń kó mẹ́ta jọ definitely ará àdúgbò ẹ̀ ló ń fẹ́yàwó fún. Then intellectually you are not wise. How will you be able to manage 3, 4, 5 women? Thank you honey for this word of yours. Intellectually wọ́n ní bí ọkùnrin bá ní ọgbọ́n jù bẹ́ẹ̀ lọ ète kékeré tóbìnrin bá mú dání báyìí ó máa fi gbé ṣubú. If you are not intellectually grounded, you are not wise specifically kẹ́kọ̀ọ́ wà specially gifted. O lè manage obìnrin méjì o lè manage ẹyọ kan débi méjì débi mẹ́ta débi mẹ́rin. And there is another one. You don't even know God. As the head of your home, you don't have a special relationship with your maker. Báwo níbo ló fẹ́ point ìdílé ẹ sí? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ní mójútó wọn máa kóyàwó méjì wọn máa kóyàwó mẹ́ta jọ. So síbẹ̀síbẹ̀ a ṣá sọ fún bọ̀dá ẹ̀ ṣé ẹ mọ̀ yìí pé lénìí bọ̀dá ẹ̀ ti níyàwó 5. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Péré. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn they run in family. Because nítorí bàbá ẹ̀ tó ń ṣe yẹn tí ò bá ṣọ́ra orílẹ̀-èdè Ọlọ́run mú pé mi ní ẹwọ nǹkan tí ẹbí mi rè kú sọ lẹ́ẹ̀kan. If he is not a very determined soul ṣe àgbẹ̀ wọn á ti di polygamist. Tó bọ́dẹ̀ ṣe máa ràn nìyẹn nígbà táwọn bá di polygamist any little flaw tọ́mọ wọn náà bá rí lọ́la òun náà máa di polygamist and ó dẹ̀ ń lọ Ọlọ́run tó ní kí wọ́n ó fẹ́ méjì mẹ́ta òun náà ló tún padà ló ní tẹ́ ẹ bá lè ṣe déédéé ṣe dọ́gbadọ́gba to me èmi máa ń rí kinní yẹn rí pé Ọlọ́run kàn ń lo parable ni kò fẹ́ kẹ́nìbọ̀dì fẹ́ méjì mẹ́ta torí mọ̀ pé nìkan kan ò lè ṣe déédéé ṣe dọ́gbadọ́gba. You cannot. Láàárín àwọn ọmọ tá a bí gan we don't even love them equally. A kàn ní gbé sójú ni. Bẹ́ẹ̀ni. A bá fẹ́ tọrẹ wa jẹ lókù. So gẹ́gẹ́ bí òbí nínú ilé as in ọkọ àtìyàwó ká máa gbà fúnra wa. As in see your man as your man, see your wife as your wife. In the Western world, mo rí these days wípé àwọn obìnrin ṣe ti rí marriage yẹn kò tiẹ̀ jẹ́ anything sí àwọn obìnrin tó wà ní Western world. Mo wá máa ń wò pé báwo gangan ni wọ́n ṣe ń gbélé ayé wọn láwọn ìlú yìí without a partner because I just cannot do it. How do you do it? Kóòdì ló wá ń tà yìí tó jẹ́ wípé láì ní sẹ́ẹ̀sì gan kẹ́ẹ̀kàndínra yín mú lábẹ́ duvet ẹ ti ṣẹ́gun òtútù. Wàá wá máa dá sùn bó o bá tan hítà sínú ilé látàárọ̀ dọ̀la kò dàbí kẹ́nìkan mú ẹ kó ká ẹ mọ́ra lọ́dà duvet. Kó jẹ́ kọ́dù lásán kan tiẹ̀ mọ́ bára wọn sùn kọ́dù lásán. Without any sex involved cuddling under the duvet ó ti sort it out. You will be balanced even when you go to work. Àwọn èèyàn wa even nínú profession tèmi tẹ́ ẹ bá rí ọ̀gá tó máa ń misbehave gan tẹ́ ẹ bá tú abẹ́ rẹ̀ wò kò ní home kò ní good home.
People without home, they transfer aggression easily. Bẹ́ẹ̀ni, They níbi are iṣẹ́. quick to anger. Bẹ́ẹ̀ni. They are, you see them, you know there are various things. You see them, you are like, you see various things wrong with them. Hey, can you pinpoint in ton one? Lánàá mo ṣe long day. Ọmọ tó fẹ́ gbaṣẹ́ mi, tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi lánàá. White, ọmọ kékeré bíi 22 years ni. Ó ní Bukky, mo ní yes. Ó ní, why are you always looking relaxed? I never see you stressed. When people are running about, I never see you stressed. Mo kàn rẹ́rìn. Mo ní at this age, if I still carry stress on my head, one will just drop and die now. Bẹ́ẹ̀ni. And I have a friend at home that I can tell all my troubles to. So every other thing is immaterial. Only that is good. How I wish I can get married and stay there. But people are telling me marriage is not worth it. Money marriage is worth every good thing in the world. When you are with the right person. With your friend. Yes. So, ẹ jẹ́ ká gbìyànjú ká má máa dira wa lọ́wọ́. Ọkọ mi tí n bá fẹ́ ṣe any course. Even tó bá jẹ́ tí n bá fẹ́ san 200,000 nígbà yẹn ká fi ṣe example tó bá jẹ́ 10,000 lórí inú ẹ̀ wọ́n á ní ẹgbà àṣẹ ni àṣẹ àlùbáríkà ni mo bá yẹn fi sí yẹn. Àlùbáríkà àdẹ́gùn ẹ jẹ́ ká máa accept money is not everything in marriage. Kò lè gbọ́ bùkátà mi kò lè ṣe kinní tí wọn náà bá jọkùnrin lé yín wàá ti níyàwó àbímọ náà wàá dẹ̀ gbọ́ bùkátà lórí wọn. Genitals wa la fi yàtọ̀ síra wá ìta ṣe máa dẹrù lẹ́nìkan lórí tí ẹ̀rù máa pa tó máa pín lẹ́mìí. We should just take it easy. Gbogbo tá a dẹ̀ ń kó pamọ́ yìí náà a máa kó gbogbo ẹ̀ lẹ̀ náà ni talẹ̀ rí tó kó nǹkan kan lọ sọ́run rí. Kò sí. So let's just take it easy. Ká máa ro tàwọn ọmọ wa mọ́ tí n bá sọ ọkùnrin tìmí tẹ́ ẹ bá rí èébú tí àwọn obìnrin máa wá ń bú mi ní inbox. Èmi rúùtù èmi gbọ́kọ lórí mo ní I have decided to stay in my marriage. It's of no concern to you. Bẹ́ẹ̀ni. Ẹni tí àwọn tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ àwọn tó máa gbọ́ tó máa ṣe ayé wọn níre mo mọ̀ pé wọ́n máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ just waka pass náà kò lè bú nínú. But we must all talk about this thing because the rate the marriage even break down yìí ó crazy. Ẹni tó súnmọ́ mi bíi sọ́run ẹ ti wà nínú ìgbéyàwó wọ́n ti wà nínú ìgbéyàwó for 10 years a younger brother to me for 10 good years. Àìbá wọn parí ìjà lẹ́yìn mọ́mí ẹ kìlọ̀ fún kíní o màá ní má bínú gbogbo ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Mọ́mí mi ọkọ mi ní girlfriend màá ní wọn náà máa ní girlfriend ojú kan làdá máa ní kíní kan. The major ìjà tán máa ní once in 11 years màmá ẹ̀ ní kó lọ kẹ́rù wá. And this is a woman ìyá yìí gangan ìyàwó kejì lòun gan nínú ilé oníyàwó 4. Ọmọ rẹ̀ wá fẹjọ́ sùn ẹ̀ pé ọkọ òun ní girlfriend ẹni tí wọ́n ti fẹ́ yàwó lé o ó ní kó lọ kó yàwó kó lọ kó ẹrù ẹ̀ wá. So ilé yẹn asọ́tì o ilé yẹn dàrú o. Kábíyèsí. We don't take so many things into consideration. Ìwọ gẹ́gẹ́ bí second wife ṣé bó mọ̀ pé ọkọ rẹ ó níyàwó kó tó fẹ́ ńgbà yẹn. Ìyàwó ọmọ rẹ nísìnyí ó ní òdógún ilé tiẹ̀ ó ní ìyálé ó dẹ̀ fà kúrò. Àwọn èèyàn wọ́n ti wà settled wọ́n ti nílé tiwọn wọ́n ní mọ́tò tiwọn wọ́n ní gbogbo ẹ̀. Ó dẹ̀ fa ọmọ rẹ̀ sọ́dọ̀. Wọ́n jọ ń lọ gbé yàrá kan ọmọ yẹn kó kúrò nínú 4-bedroom flat. Lọ́dọ̀ ọkùnrin tí ó nà rí. Tí ò fi owó tí ò fi ilé ayé jẹ níyà. I don't understand. Marriage is a sacred thing, but people are no more saying it like that. They just Mommy, opt in Emma and not out. Can I just ask one question? Is it just once thing or is it a repeated thing? Which one? Because no, ìtẹ̀sọ̀ yìí náà ní ṣe hàn pé nígbà tọkọ ti ń yà ṣé ó ń yàlẹ̀ continuously àbó ṣe lẹ́ǹkan abẹ́ méjì tó fi jẹ́ kí àbí it's something that is doing regularly. Ṣé wọ́n pé ṣìnà ọ̀tọ̀ ṣé ká máa gba ṣìnà mọ́ra náà wà okay? Mo ẹ̀rù táwọn obìnrin máa dì ṣé understand?
Light up. Tí o bá ṣe mistake. Kí mommy to answer question tẹ́ béèrè torí very lovely question ni. Torí what is good for the goose, they say is good for the gander, right? Mo fẹ́ jẹ́ kẹ́ tún sọlé ó ní experiment kan tí wọ́n ṣe. Wọ́n fi àkùkọ wọ́n fi sí ẹ̀gbẹ́ àgbébọ̀ adìẹ ẹyọ kan. Ó ní limited number of time tó sọ́kẹ́tì àgbébọ̀ yẹn. The same àkùkọ wọ́n wá fi sí àárín bíi ṣé 5 àbí 6 ọ̀sọ̀ kò rẹ bàbá kan ń fàyà lọ ni. Wọ́n wá ní wípé gẹ́gẹ́ bí ọkùnrin wípé kí n pé bóyá yín ò fẹ́ràn ìyàwó ẹ̀ ṣùgbọ́n bí Ọlọ́run ṣe dá ọkùnrin wípé kó lè pé ó máa ń help sexual capacity ọkùnrin tó bá ní bóyá bí 1 or 2 varieties kí gbogbo gbà ọ bóyá once a while. ṣe rò pàwọn obìnrin náà deserve irú nǹkan bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ máa ní sùúrù jàre mèsì ọ̀tẹ̀ fẹ́ gbé wá látọjọ́ ẹ̀ rí gbé wá àtọ̀rọ̀ kọkùnrin lè kọkùnrin virality sí ẹ̀ ń jà. Ó dà. Sophistication àti ṣe ṣùgbọ́n lè lé. Àwa náà ní variety bẹ́ẹ̀. Ṣé rò pé àwa náà máa ń rọ́kùnrin táwa náà máa ń láì pàtà lùkù náà máa ń sọ pásínẹ́lì. Wọ́n fà ìjọkọ̀ wa lọ bẹ́ẹ̀. So ṣé wá sọ pé àwa náà ẹ̀yin máa wá jọ sí. Ṣé okùn lẹ́yìn gbé sídìí ni àwa la gbókùn sídìí? Ok, àwa la gbé kànga síbẹ̀ náà tù la gbé kànga. Kí lẹ wí? Kí lẹ wí? Kan kí mi gbọ́ nẹ́tíwọ̀kì yín bírèkì o. Kan. Wàhálà ti wà lálẹ́. My sisters, light up, Àṣàkẹ́ Fab, ṣe rí àwọn orin ọ̀fẹ́ kan wà tó jẹ́ pé as a Muslim tó jẹ́ pé Ọlọ́run gbé kalẹ̀ fọkùnrin tó bá lè ṣe bó ṣe yẹ tí ò sí irú àǹfààní bẹ́ẹ̀ fáwọn obìnrin tá a bá ní tanra wa jẹ. 1 nìyẹn. Number 2 ni wípé kọkùnrin ó tàtọ̀rìn kóbìnrin ó tàtọ̀rìn ẹnìkan ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Tá a bá tanra wa jẹ, once you were married before with a child or 2, èèyàn ti di condemn àfi tí Ọlọ́run bá ṣe é. Wáyé tá a ṣe ní wàá máa ronú wa. Mọ́mì, àwa condemn o. Mọ́mì ló ẹni sùúrù. Ẹ jẹ́ kí wọ́n land. Sorry to use that word. Bóyá kí n sọ pé àwa marketable as single. And that is the truth. Ẹni tí mò ń sọ fún yín nísìn nígbà tí ìyàwó ẹ̀ tá a bẹ̀bẹ̀ everybody lọ bẹ̀ tí kò lójútùú. Ẹni tí ò bímọ rí tí ò wọlé ọkọ yìí lòun fẹ́ nísìn. Ó lè má easy fún obìnrin láti ṣe yẹn. And that is the reason tó fi jẹ́ wípé the onus most of the time is on us to keep our marriage. And ẹ má jẹ́ ń tàn yín bóbìnrin bá ṣe fẹ́ kí lè rí orí ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní ó rí. If you want laughter láti àárọ̀ dalẹ́ tẹ́ ẹ bá fi orin ọ̀fẹ́ bẹ́ẹ̀ sílẹ̀ ọkùnrin easy gan. Bẹ́ẹ̀ni. Láti bá gbé. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ní já kan èṣù nínú wọn. Wàlẹ́ ọkùnrin is the simplest láti bá gbé. Ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ dá gbogbo nǹkan sílẹ̀ fọlọ́run ọba ká sì gbà fún. Then back to light up nǹkan tẹ́ bèrè lẹ́ẹ̀kan. Ṣé rí ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ trust. Wọ́n sọ̀rọ̀ respect. Méjèèjì yẹn there are 2 things tí a gbọ́dọ̀ fi ṣeré nínú ìgbéyàwó. Tí trust bá ti wà lacking, ilé máa break down at any time soon. This man I am talking about is a lecturer. Ní òní tílẹ̀ mọ́ yìí, obìnrin ló ń lọ school jù, ọmọbìnrin ló ń lọ school jù. Nínú statistics gbogbo àgbáyé, ọmọbìnrin ló ń lọ school jù. Tí ìyàwó lecturer bá wá ní problem pẹ̀lú inferiority complex, torí anybody pẹ̀lú ọkọ rẹ̀ tó ní problem, is either kó parẹ́ àbí kó kọ́kọ́. Whatever téèyàn bá ń rí ní most of the time, ẹ jẹ́ kí communication sort it out.
òun bá wa family sọ à ń bẹ́ẹ̀ sọ wípé nínú ìdílé tí polygamy ò ti thrive láti jáde ọkọ kan ìyàwó kan làwọn ìyá àti bàbá wa wọn gbọ́dọ̀ fẹ́ mi. ọkọ rẹ náà sọ fún ẹ pé these are my students most of the time. You have my word. You are a legal wife with a court wedding. Kí tún ni problem ẹ? Tó bá jẹ́ pé ìyá tó bí wa la bá mọ̀ pé kò ní ọpọlọ gbé ọ̀rọ̀ kalẹ̀. Kò ní ọpọlọ bí wọ́n ṣe máa direct because Ọlọ́run máa fi fún yàn fa. Kò ń ṣe gbogbo ìyá ló ń direct ọmọ ẹ̀yà right. Tá a bá ti study màmá wa tá a rí i pé ọ̀nà tèmi tí mo fẹ́ rìn tí ó fi pẹ́ mi tí ó fi pé mi màmá mi ọ̀lọ́ ọ̀nà ọbẹ̀ èèyàn mi má fọ̀rọ̀ rẹ lọ̀ wọ́n. Nígbà tí táwa fẹ́ márì èmi àti sísá mi nìkan lóbìnrin nínú àwa mẹ́fà mọ́ mi á máa ní tí ọkọ yín bá ṣẹ̀yìn ní gbogbo ìgbà ẹ má máa rojọ́ wọn fún mi ní gbogbo ìgbà nígbà tó bá tán lọ́kàn yín kò ní tán lọ́kàn tèmi. Ẹ learn láti máa parí ọ̀rọ̀ yín nínú ilé yín tẹ́ ẹ bá fẹ́ máa ṣílé kiri. Irú yẹn ni ò sí mọ́ lónìí táwọn ọmọ kàn fi onípọtimọ́tò àbìlọ́kán mọ́ wọ́n kàn wọnú ilé ọkọ briefly wọ́n dẹ̀ jáde briefly àní ro tàwọn ọmọ yẹn and damage wọn even before they know anything. No matter how hard we say it wọ́n ní single mothers single fathers they are having lovely children lóòótọ́ ni ṣùgbọ́n emotionally are they lovely? They are ma. Lazy writer tó para rẹ̀ yẹn mi mọrú ilé tó ti jáde nígbà tí èmi ò mọ̀ tẹ́lẹ̀ nígbà tó ń fi àwọn write up tó ń fi síta tó bá jẹ́ pé nínú ìdílé tó ṣù wọ́n á ti mọ̀ pé ọmọ yẹn is on the edge of suicide. Nínú àwọn write up ẹ̀ tó ń ṣe I am just getting myself. If I have not been contacting you, don't be mad at me. Me too. I have not been getting myself. And those things are suicidal notes. But because all of us are busy, nobody cares about another. And I need thousands of likes. I need thousands of comments. But I mean, you see beyond the surface. Mommy, that is happening in married couples too. So if that side you go by side, you can never know. Psychologically, honestly, kò sí kò tó máa prepare yín fún because ẹni tó fẹ́ ṣe ló ti wà nínú ẹ̀. And you see this kini, sometimes wọ́n máa ń gbé kúrò lọ́kàn and they bring it back. So sometimes they just when it happens. They have thought about it. They have come in and out of it. Because what if you can't before something will just happen and they just go boom. You see, when they go to that darkest place and they did not see anything that will strike them out, knock them out of it, they do it. My sister, ṣé àwọn pé nígbà tọ́rọ̀ òjò David Olúwa ṣẹlẹ̀ sí mi mo go depressed. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí mi mo go depressed. If I don't have a man that sees beyond my looks, that sees beyond my words, that tí n bá ti rìn sluggishly ọkọ mi ti mọ tó ń ṣẹlẹ̀. Ó yá ẹ wá jókòó nbí kí ló tún ń ṣẹlẹ̀ báyìí kí ló tún ń ṣe. Ṣé rí tá a bá fẹ́ kí marriages work tá a fẹ́ kí society wa work gbogbo wa gbọ́dọ̀ ṣí ẹ̀mí wa kúrò nínú àkàn sáré kiri àkàn wọ́wọ́ ká. We have to be in charge of each other again. Because if anybody will tell me ní May 2023 pé màá ṣì wà láyé dìsìn with that scandal and the tarnish to my name and integrity màá ní irọ́ ni. If I'm alone, my sister máa ti para mi. Several times ni màá ṣí window ojú ibi tí mò ń gbé. Nígbà tí mo ṣe dé UK 10th story ni mò ń gbé màá dẹ̀ ṣí window ọkàn mi á dẹ̀ sọ fún mi pé go down now, end this stupidity, end this name calling, just end it all. So àwọn nǹkan kan wà tó jẹ́ wípé hi people are going through a lot and that is the reason láti máa pè
láti máa check on people who are very important once in a while. Just do it to people close to you, to people distant to you, and you might be saving a life. Mommy, I really appreciate where you're coming from. I understand you properly, ma'am, and I got you. That's marriage. Honestly, I support marriage 100%, and I believe that we still have good men out there, and we have good women out there. And I've said it earlier that we need to be torí àwọn ọmọ wa ló máa suffer at the end of the day. But at the same time, ma, Shetiri, instead of you, taba lọ sí mental health hospital lẹ́ni, ẹ lọ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àárí pé nígbà tí mo lọ sí Yaba tí mo lọ ṣe kinní mi ní Yaba gbà yẹn, obìnrin ló kúnrí bẹ́ẹ̀dì lọ. Married women. Tẹ̀sírí pa ní ọ̀kánjú ẹbìnrin míì kò lè stand there pẹ̀lú ọkọ ẹ̀ rí ẹlòmíì. Tí ìyá ẹ̀ bá pè sọ́dọ̀, mọ̀ kóbìnrin míì lè snap kó ṣe nǹkan míì fọkọ ẹ̀. Àwọn pé ìgbà kan ní society wa, a kàn rí pé àwọn ọkùnrin ń kú, wọ́n fún wọn, àwọn obìnrin kàn fún wọn ní nǹkan jẹ nìyà. Because obìnrin mi ò lè stand there. Èmi prefer bó ṣe pè sọ́dọ̀ yẹn, ma. Ẹ má bínú kò ń ṣe pé support single motherhood. But èmi prefer kó separate ju kó para wọn lọ. Ó better bẹ́ẹ̀ ni. Tó kúrò nílé 4-bedroom kíní kan gbogbo luxury yẹn. Sometimes they are not only saving that woman, they are saving the next generation. Àwọn ọmọ yẹn. Gbogbo wọn lè má kanu lénìí. Wọ́n lè má rí gbogbo luxury tó need lénìí. But àlàáfíà and their sanity is important. Very, very. Now, in society, we now have married couple that their children are damaged. They are still in marriage. Ọkọ àti bàbá wọn dẹ̀ yìí ń gbé pẹ̀lú ra wọn. But bàbá náà ìyá náà ṣe pé nǹkan bọ́ táwọn ọmọ yẹn ti dàgbà nìyẹn. Tó dẹ̀ mú lọ sí ṣé àpẹ́ marry one as married làwọn married people ni wọ́n. Kìí kan. Ọmọ bá ṣe ń cover up gan. Then they cover it up and their children. Tẹ́ bá rí product àwọn ọmọ kan sìn. Ìlú òyìnbó mo wà and I can tell you. And you know what? They have put them together because of mortgage. They can't separate because of one thing. Tẹ́ bá rí nǹkan táwọn ọmọ yẹn ń ṣe. You'll be so scared. That's why they are now making them, before they marry, they go for therapy. Therapy la rishiri tí ń tú báyìí sí yín. Therapy la rishiri tí ń tú. We are not here. Nǹkan tẹ́lòmíì fẹ́ gbé lọ tóbìnrin míì ń gbọ́ àbí tí ọkùnrin míì ń gbọ́ tí ó ready láti gbé lọ sí wedding. Ẹlòmíì wọ́n yà change the date ni. That they still need to go. They need to heal up. More sessions. They need to heal up. Mentally, some of them are actually damaged. That is another point. People are not getting healed before going Not into the healed. next relationship. Ó dà ẹ jẹ́ kí n béèrè question yìí. Ó wà very important. Mo máa fẹ́ jẹ́ kí AJ roll. No, kí Fati Ebony kan gba the question wọlé kí n gbé AJ roll wọlé lẹ́yìn wọn. Which one is more important? Companionship or ọmọ? Number 1. Number 2 ni wípé ẹ̀yin tí ẹ lọ́mọ, why exactly did you have those kids? Ìdí tí mo ṣe ń bẹ̀rẹ̀ ó yé mi o. Kì í ṣe gbogbo ẹni tó bímọ ló ní right motive tó fi bímọ. Ẹlòmíì kàn bímọ wípé bóyá ló abroad nsìn wọ́n ń gbowó lórí ọmọ lẹ́lòmíì bímọ fún kò nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ẹlòmíì bímọ wípé kí làwọn èèyàn máa sọ, mo kàn ṣáfẹ́ bímọ mo fẹ́ bímọ kán má bàa máa pè mí lágàn. Ẹlòmíì ò tó tiẹ̀ fẹ́ ọmọ ó ti gbàgbé wípé there is more to ọmọ bíbí
than pé mò ń ṣiṣẹ́ mò ń rówó láti fọmọ. Mentally, were you ready? Psychologically, emotionally, were you ready? The sacrifices that come because tó bá ti ń ṣe àwọn nǹkan kan tẹ́lẹ̀ bóyá o like láti máa jáde tó bá ti lọ́mọ, you must be able to cut some excesses. Are you ready for that? So question mi ń sìn ni wípé, are people always ready fún ọmọ bíbí? Because tẹ́ ọ̀ bá wá intentional from at least pé ọmọ tuntun jòjòló ẹ máa rí ẹlòmíì ọkùnrin míì tó pé ìjọ́ tíyàwó ẹ̀ bá bímọ báyìí ìjọ́ kejì ìjọ́ kẹta ọ nínú oṣù yẹn ó tún máa nà ìyàwó tí ó na ìyàwó. Ẹlòmíì wà tó jẹ́ wípé ọmọ yẹn ti délẹ̀ tán kó tó realize pé òun ò ready. Okay, so the question is, why do you want kids, or why do you think you want to bring them, or if you already have them, do you have the right motive for having those kids? AJ Roll, ẹ bá mi on mute. A fẹ́ mú lọ sí parenting. AJ Roll ṣe wà ń bẹ̀, okay. Ebony ṣe wà ń bẹ̀. Fati ṣe wà ń bẹ̀. Ẹ ní láti on mute. Mom twins ṣe wà ń bẹ̀. Okay, ṣé Fati ti on mute? Okay. Yeah. A ti ń gbọ́ yín báyìí. Are you hearing me? Bẹ́ẹ̀ni. Yeah, so. Okay. To me, companionship. Okay. Good evening, everyone, and then Happy New Year, Brother Rotim. Greetings. Ẹ ṣé ìyá mi. Can she take from your cereal? We all appreciate you, sir. Ẹ ṣé ìyá mi. So to me, companionship is much. To me, is better. It's more important than ọmọ bíbí. More important, yeah. Very, very, very important. Sherry BT, marriage is a beautiful thing. When you marry right, but I command when you marry right, share the tone so show right. Are you hearing me, sir? Bẹ́ẹ̀ni. We always say marriage is a beautiful thing when the person, maybe the woman or the man, married right. But are we right? Because many do pretend, many hide their characters, many have bad attitudes. So that way one come pretend the way Kisha obìnrin mi were very desperate. Ọkùnrin mi obìnrin mi wà nítorí owó material things tọkùnrin yẹn ní. Ọkùnrin mi náà dẹ̀ nǹkan tóbìnrin yẹn ní. I understand. Ẹlòmíì pressure from homes. Pé kó ṣá ti marry. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ti marry. You understand what I'm saying? Are they actually right? Behaviors wọn show right. So marriage, when a man and a woman, when they are right together, that companionship la máa fi máa ń rí àwọn bàbá mi àti màmá mi tó ti darúgbó tó ti dàgbà tó yẹ pé ó máa dà pé tí gbogbo àwọn ọmọ wọn bá ti lọ tán àwọn méjèèjì máa ṣẹ̀ṣẹ̀ wá dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ love duvet wọn. That's what we call companionship. Tí ó bá tí late jù ń gbà yẹn. Tí ọ̀nà sáà kan tí mò ń sọ. Ó yé mi. Àwọn yẹn lọ ríra wọn mú dáadáa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àṣẹ wọn jẹ́ ọ̀rẹ́ láti àárọ̀ ọjọ́. Wọ́n jí ọ̀rẹ́ àwọn yẹn gan ló ń pè ní companionship. Ipe nígbà tí gbogbo everything àwọn ọmọ ti lọ sí tiwọn kò séyè kankan lé mọ́. Understand, that is why even tá a ṣe jẹ́ single yìí sometimes we feel pé ó yẹ ká ní èèyàn kan tó máa bá wa sọ̀rọ̀. Understand tájọ́ máa ṣe nulẹ̀. Àwọn káwọn ọmọ tó wá ọkùnrin yẹn àti obìnrin yẹn lọ́jọ́ wà before bringing those children, because there are some people parenting gone. There are some people that kò ń ṣe pé kò yẹ kán náà mọ́. Am I right? Because ẹlòmíì kan pe ọmọ wa ó kàn pe ọmọ yẹn wá pé kínní pé ẹlòmíì kan wá bà future ọmọ mi jẹ́. But ẹlòmíì tí ó bá ti bímọ tó bá sọrú yẹn wọ́n ní kò like ọmọ àbò burú. Tí mo ṣe wà yìí, I'm not married,
and I don't have children. Not that I can't have children. Nígbà tí ẹ understand. Nígbà tó yẹ pé mo ṣì ń ṣe ẹ understand. But èmi máa ń fẹ́ kó jẹ́ pé mi ò fi tèmi disturb ọmọ ọlọ́mọ tí mo fẹ́ mú wá sílé ayé. I'm not a selfish person. Pé nǹkan táyé máa sọ pé let me have this pé to please people. That's why a woman or a man should not be a human pleaser. Don't please anybody. I understand? Because when you have a child, tó yẹ pé o tí ní nǹkan kan o pọmọ wálé ayé. Ṣó fẹ́ káwọn èèyàn máa bẹ́ẹ̀ tọ́ ni. I understand nǹkan tí mò ń sọ. Number 2, ọmọ yẹn ó bí out of a wedlock. A child needs both the mother and both parents, the father and the mother. It's not good kí ẹ máa train ọmọ outside kini, but tí circumstances bá wá, are you a right person yourself? Kí bí sẹ́ni tó yẹ kó máa parent tó tún wá parent ọmọ. Ṣẹ̀bá máa ń rà wọ́n míì tó yẹ pé lórí social media tó yẹ pé tọ́ṣẹ́ mo máa ṣàwọn ọmọ yẹn jágajàga. Kí mi máa fọ́ ọmọ lọ́tí mu, kó máa fọ́ ọmọ ní sìgá mu. Ìyẹn gangan sì need the parenting. Kó máa parent ẹ̀ tó wá parent ọmọ. So not everybody ló yẹ kó jẹ́ parent, but ẹ̀mẹ̀pọ̀ lọ́hùn tó ṣe máa ń ṣiṣẹ́ ara ọ̀tọ̀ ni. I understand. To me, ọkùnrin àti obìnrin, companionship yẹn ló mú really matter. Kọ́ ríra wọn ṣá. Kọ́ dẹ̀ mọ̀ tó ṣe máa work out marriage wọn. Tó bá be each other best friend. Àmọ́ it's not easy. But when they allow, because in a marriage, there are 3 keys in a marriage. That's sex, communication, and money. So yẹn ṣẹ́rí nípa ti communication yẹn, tí effective communication bá wà ní àárín àwọn couples, ẹ máa rí pé wọ́n lè ní láti marriage yẹn wọ́n máa work it out no matter what. Tẹ́ pé wọ́n máa ń communicate with each other very well. Tí o ṣe pé bí ìkọ̀kan máa ṣẹlẹ̀, ìkan máa wà silent, tí o ní fẹ́ sọ ẹ understand. Tẹ́ pé wọ́n ń gbọ́ra wọn yé, kò sí pé wọ́n ń sọ ọ̀rọ̀ wọn fún third party. Irú nǹkan tí àwọn ọmọ mi tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ, wípé gbogbo nǹkan tí ẹ bá go through ṣáàlì obìnrin, kó ṣe even ọkùnrin, kó ṣe gbogbo ẹ̀ lọ́ máa ń rò fún àwọn òbí or àwọn siblings or anything. Ẹ understand nǹkan tí mò ń sọ. Because tó bá tọ́ nínú ẹ̀yin méjèèjì tẹ́ bá parí ẹ̀ lórí bẹ́ẹ̀dì or inú ilé, kò ní tán nínú àwọn yẹn. Ẹ understand ṣáàlì àwọn òbí mi tó yẹ pé wọ́n mọ, tó yẹ pé àwọn màmá mi tó yẹ pé ibi tó bá ti rí jẹ nìkan lọ́mọ̀, wọ́n lè ba ìgbéyàwó yẹn jẹ́ pátápátá. Ẹ understand nǹkan tí mò ń sọ. So ìgbà míì gan ẹlòmíì gan wà matured enough kó tó marry. Obìnrin mi ò wà matured enough, ọkùnrin mi ò wà matured enough láti marry. Gbọ̀ngbà tó ń gbọ́ marriage. Ẹlòmíì dẹ̀lẹ́ ẹmọ African setup tó bá ti kọjá bí 25-30. Ẹlòmíì ànípò ti di ṣé àṣàwọ̀ ni àbí kí ló ń pè é. Ó ti kúrò lórí igbá. Unlike a Western world. You understand nǹkan tí mo sọ? So to me, when you find the right person, that companionship comes first. If you allow that companionship, when you have it at the back of your mind, ẹ máa rí pé marriage yìí máa work out. Because it's not because it's good to love your children. We are àwọn táwọn òbí bá is about time táwọn òbí bá understand pé they are just caretakers of their kids. Akọ̀wá sọ pé àbímọ yẹn pé ká máa tọ́jú wọn ni. Ọkọ yẹn àti ìyàwó yẹn gangan ló matter. Because àwọn méjèèjì la kọ́kọ́ ríra wa káwọn ọmọ tó máa wọlé. Kò ṣe pé kí ẹ má tọ́jú àwọn ọmọ, but to me, tí ẹ máa rí pé tí ọkùnrin àti obìnrin tó bá really love ara wọn, jẹ́ pé companionship yẹn wọ́n take care. Wọ́n really take care as a very to me to be very important to each to them. There won't be anything that will not allow their marriage to work out. Then àwọn obìnrin míì náà jẹ́ pé ọkùnrin míì náà ó tún máa ń wà nǹkan tó tún máa tún cause tí companionship yẹn ò ṣe ń work again nínú marriage ni pé àwọn ọkùnrin míì wọ́n máa ń afraid of their woman's success. Especially tó bá yẹ kóbìnrin yẹn ó rí ọwọ́ gbé ju ọkùnrin yẹn lọ. Àwọn ọkùnrin míì, but àwọn obìnrin míì ló máa ń ṣe mistake when you are in courtship.
ó yẹ kó máa notice ẹni tó ń fẹ́ ipe bí ìgbà míì tó bá ṣe nǹkan oríire bí orí promotion níbi iṣẹ́ you will see the way he will react or bí àkọ́kọ́ bí there is no way ipe ẹlòmíì ò rí red flags. There was a time I was in a relationship bẹ́ẹ̀ yẹn tí mo rí pé ọkùnrin yẹn ó máa ń kó obìnrin kò sí time tí máa wà pẹ̀lú ẹ̀ nínú ilé ó lè gba 20 calls obìnrin ni àwọn obìnrin oríṣiríṣi olómọ ṣíṣí olómọ Ngozi kò sí àwọn ọmọ yìí tó ní side kìíní south yẹn ni. ó ń ṣe ìyìn rere fún wọn ni o ìyìn rere ni o. ìyìn rere kọ́ lélẹ́yìn òru nígbà míì. ṣe mọ̀ pé ẹ̀yin obìnrin náà lẹ máa ń wá ìyìn rere jù so wọ́n wá ìyìn rere wá sọ́dọ̀ bàbá ni. wọ́n ṣe prayer and fasting meeting. president ẹbẹ̀rù ọlọ́run. ṣe rí ìgbà tí mo rí pé mi ò lè stand there sir èmi fúnra mi mo sọ pé I'm not doing please it's better now ṣé tí bá lọ ṣe mistake kí n lọ fẹ́ rù yẹn I understand o káwá wà nulẹ̀ kó jẹ́ pé ṣé mo lè go through rù yẹn tó yẹ pé every now and then obìnrin ó ti pọ̀ jù. but Jésù máa ń yíyàn lọ́kàn padà. kí lẹ wí sà. Jésù máa ń yíyàn lọ́kàn ẹ máa fi irú ọkàn ẹni bẹ́ẹ̀ sọ́wọ́ Jésù ni tàbọ̀ wàhálà. ẹgbẹ́ táwọn Jésù yẹn sẹ́gbẹ̀ẹ́ àwọn onímọ̀ no marriage tó yẹ pé rọ́ ló ń pa fúnra wa ìmọ̀ye concubines táwọn yẹn ní ẹ wá dá àwọn yẹn ló ń jàre ẹgbẹ́ ti ẹlẹ́sìn Jésù kí ló kọ̀ mí pẹ̀lú ti Jésù ṣé Jésù sọ pé kó máa ṣe ṣìnà àbí Jésù ní kó máa ṣàgbèrè kiri ọkọ̀ máa sọ pé àwọn gbogbo náà most of àwọn domestic violence tó ẹ̀ rí yẹn ó wọ́ lọ sọ́dọ̀ àwọn Christian tó yẹ pé wọ́n ti brainwash wọn pé ọkùnrin kan pẹ̀lú ìyàwó kan ni so obìnrin yẹn ti máa nínú àti ẹ pé ọkọ wọn kò bọ̀rọ̀ fẹ́ yàwó mi ẹ ṣálẹ̀ àwọn tó máa ń jẹ́ yàwó pásítọ̀ yẹn ìmí ò ní fún ọkọ ẹ̀ ní kinní ṣe lọ́kọ̀ àwọn kó wọ́n ṣe máa lọ fẹ́ àwọn àǹtí tó ń kọrin ní ṣọ́ọ̀ṣì àwọn kwaya mistress gbogbo ẹ̀ àbírọ̀ ọmọ pa gbàtí wọ́n ní wọ́n máa sọ pé kí wọ́n dẹ̀ máa sọ pé ọkọ àwọn ò lè fẹ́ yàwó is a pastor is a deacon is an evangelist is a prophet tó bá fẹ́ wọn èèyàn kan ni wọ́n ti kọ́ ní sọ nínú. ó lè kíìpù side chick tá máa ṣe different styles fún. ó tẹ̀lé ẹ mọ ibẹ̀ lẹ ti máa rí mọ́mí tó máa kọ́ra mọ́ àwọn ọmọ ìjọ obìnrin tó bá lọ sẹ́gbọ̀n ọkọ ẹ̀ báyìí wàhálà ti dé bìkọ́ tó ti mọ orúkọ tọkọ òun ṣe kò dẹ̀ tó bá dẹ̀ tún délé náà kò ní jẹ́ kọkùnrin yìí ṣe tìbí yìí ò dẹ̀ ṣe èèyàn jẹ́ pásítọ̀ ó wá sọ pé kí ti ìsàlẹ̀ ẹ̀ máa ṣiṣẹ́ ni àbírọ̀ ọmọ pa. tọ́mọ̀sì ẹ ti níbi tá a fẹ́ gbọ́lẹ̀ tí gbé wa lọ ọlọ́run ìjẹ̀ṣà níbi tẹ́ ẹ̀ gbé wa lọ ibi tá a fẹ́ lọ lẹ fẹ́ gbé wa lọ yìí. no a máa débẹ̀ nsìn a máa débẹ̀ we are going to talk about it mo fẹ́ ká dẹnu lé ẹ jẹ́ ká ṣe báyìí. Sister thank you so much Fati Yẹ́misí Àǹdọ́yà àbí ọ̀yà mi ìmọ̀ bí mo ṣe máa pronounce orúkọ yẹn mo fẹ́ fi question yìí gbé yín wọlé ẹ jọ ẹ pè fún mi náà kí n mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pè Yẹ́misí àǹkílẹ̀ yìí ná. Yẹ́misí ẹ pé Yẹ́misí Àǹdọ́yà. Àǹdọ́yà okay ẹ má bínú now mo fẹ́ fi question yìí gbé yín wọlé ẹni tó bá máa parọ́ fúnra ẹ̀ ló máa dispute tí mo fẹ́ sọ yìí that to an extent our parents due to influx of religion and everything they failed as parents some of them ní generation wa we have failed woefully when it comes to parenting but gẹ́gẹ́ bí ẹni tó mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ní kò dẹ̀ gbúdọ̀ pé lórí ìkúnlẹ̀ gẹ́gẹ́ bí òbí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń rí àwọn ọmọ yẹn tó dẹ̀ accept tó yẹ rí ọkàn jẹ́ wípé ó ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé ó ti bu omi tútù sáwọn ọmọ ìlọ́kàn these children are disappointed either as a father or as a mother. Sister Yẹ́misí Àǹdọ́yà ẹ jọ̀ọ́ ẹ bá mi fi question wọlé ọ̀nà wo gan la lè gbà láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe. Wow, ẹ ṣé gan ni and mo kí gbogbo lé happy new year
ọdún yìí àyàbò fún gbogbo wa o. Àṣẹ Èdùmàrè. Gbogbo ibi tí gbogbo wa dẹ̀ ti ṣàṣìṣe Ọlọ́run á fún wa ní the ability to restitute. That's the word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, it's true. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa wọ́n fail wa because mo rántí dáadáa pé èmi ni first born màmá mi. Mo rántí dáadáa pé mo ní àwọn cousins kan, àwọn aunties kan, àwọn àbúrò grandma mi tí wọ́n ṣe marriage kó tó di pé àwa tiẹ̀ lálàá pé a fẹ́ sọ̀rọ̀ marriage rárá. Mo rántí wọ́n máa ń ṣe kinní kan tó ń pè ní bí alárinà ọ̀dẹ̀ wọ́n máa ń find out nípa family, nípa ìdílé tí ẹni tí èèyàn bá fẹ́ fẹ́ ìdílé tó ti wá mi ò mọ bó ṣe máa ń ṣe but ó máa ń tọ́ sí mi létí ńgbà yẹn dáadáa pé wọ́n ní àwọn lọ wádìí wọ́n máa bí kán rányàn kan lọ sínú fámìlì yẹn bẹ́ẹ̀ni pé kán lọ wádìí bí irú èmi sìn orúkọ ọkọ mi ní Andoya yẹn tọrọ ọmọ Ìbàdàn ni mí so wọ́n wá rányàn lọ sí. ṣé ará Ìbàdàn máa ń jẹ́ Andoya ni. mo ní ọmọ Ìbàdàn lè pé orúkọ ọkọ mi ní Andoya yẹn. ọmọ ìlú bo ni ọkọ yín. okay. Okay, so irú bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ọkọ ń bẹ̀ yẹn sí the first thing táwọn parents yẹn kọ́kọ́ ṣe ni pé wọ́n á tiẹ̀ lọ wádìí kí ló ṣẹlẹ̀ family yẹn báwo náà ṣe máa ń ṣe kí ni do's and don'ts. ṣé mọ̀ pé wọ́n máa ń ṣèwádìí débi wípé tírú family bẹ́ẹ̀ bá ní wárápá tàbí wèrè wọ́n máa ń mọ̀. bẹ́ẹ̀ni sọ bẹ́ẹ̀ni wọ́n máa ṣèwádìí oríṣiríṣi wọ́n wá fún yín ní reasons ẹ fi lè fẹ́ra yín àti reasons ẹ fi lè fẹ́ra yín but gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ àwọn ọmọ mi yẹn pé tí ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ nípa parenting and family you are even the one that mentioned it pé tó bá tẹ̀ sí bímọ kó fẹ́ bímọ ẹ̀mí ọmọ máa ń jáde tẹ́lẹ̀ ni wàá rí díò tẹ̀ àwọn responsibilities kan wà jẹ́ pé as parents we must learn to give our time. Man, it's not only about money fún àwọn ọmọ wa ọ̀pọ̀lọpọ̀ òbí nísìnyí wọn ti ẹ̀ ní time fún ọmọ kọ̀ọ̀kan mọ́ so most of the time ọmọ gan á ti ṣé nígbà yẹn gan àwọn olójú èjì tó máa dé gan kan tó ní ọmọ tiẹ̀ wà disvirgined ṣé òbí tí ò tiẹ̀ mọ̀ gbà tí wọ́n jábàálẹ̀ ọmọ ẹ̀ òbí tí ò tiẹ̀ mọ̀ ọ̀rẹ́ ọmọ ẹ̀ òbí tí ò tiẹ̀ some of us are just disadvantaged. And gẹ́gẹ́ bí question tẹ́ béèrè, I think we need to go back to the roots. Tó jẹ́ wípé a gbọ́dọ̀ mọ àwọn ọmọ wa, a gbọ́dọ̀ súnmọ́ àwọn ọmọ wa, a gbọ́dọ̀ relate pẹ̀lú wọn, a gbọ́dọ̀ mọ kí ló ń rò lọ́kàn, kí ni the next step, as in a gbọ́dọ̀ what are their fears, their anxiety, bẹ́ẹ̀ni. Yes, a gbọ́dọ̀ bá wọn rìn gan, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé yes we are for them, wọ́n gbọ́dọ̀ ní confidence padà. Yeah, tí n bá anything mo lè discuss pẹ̀lú màmá mi. Anything mo lè discuss pẹ̀lú bàbá mi. Ní ayé ìgbà yẹn gan, àwọn ọmọbìnrin máa ń wà close mọ́ àwọn bàbá wọn. Bàbá bẹ́ẹ̀ni. Rí i pé ńgbà mí ìyá gan máa bẹjú ni pé kí ni wà tí dáàdì ẹ sọ. Bẹ́ẹ̀ni. Wọ́n sáì báyìí ẹ lè gbọ́. Mo rántí dáadáa. But nísìnyí most àwọn ọmọ wa ò ní irú relationship yẹn. Ṣé bàbá tó bá ti lọ láti àárọ̀ tó di òru kó tó dé? Ìyá gan akọ̀sáré wọlé lọ́wọ́ 9:30 ni wọ́n sáré gbóúnjẹ sínú microwave gbàràràgbàrà yìí tó jẹun ẹni tí ò jẹun everybody is on their own. So I think first of all gẹ́gẹ́ bí question tí ẹ fi gbé mi wọlé there has to be a relationship between us and our children. The family needs to get together again. It's not about pé bóyá it's a whole family because it means it's not about pé bóyá ìyá bàbá jọ ń gbé pọ̀ o. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ ìyá gan ló ń gbé pẹ̀lú àwọn ọmọ ẹ̀ wọ́n gbọ́dọ̀ rẹ́ pẹ̀lú wọn ó gbọ́dọ̀ mọ in and out wọn ó gbọ́dọ̀ mọ àwọn ọ̀rẹ́ wọn ó gbọ́dọ̀ iṣẹ́ ńlá ni mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ láti ṣe. Ọdún ní nǹkan tẹ̀mí tí ẹ fẹ́ sọ tẹ́lẹ̀ gan tí mo fi ní kẹ́ gbé mi wọlé bọ̀ question ẹ béèrè lọ́wọ́ mi mọ̀ bóyá mo sì ráyè sọ díẹ̀ mo fẹ́ sọ àwọn experience. Okay sir mo fẹ́ sọ experience kan tó jẹ́ personal experience mi because I am a single mother presently
But at least when she might be no name because me le ni mo no when you go call me cool is well and alive. But gbasi wahala yẹn pọ̀. I had to leave him last time I gbé pẹ̀lú àwọn ọmọ mi. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé from the beginning talking about red flags. Gẹ́gẹ́ bí àwọn àǹtí kan ṣe sọ ń bẹ̀ yẹn àtàwọn ọmọ mi yẹn, there's always red flag but nítorí pé táwọn obìnrin bá ń yóò fẹ́ àwọn á ń tẹ brain wa mọ́lẹ̀ ni. That was then. Anyway, I want more share months and it also have a repercussion because one bossy extreme. I want to come more bracing got about sorrow marriage. I bet sorrow extreme. Try at all, try. Oh, my way, mommy killing so what is that? Please, I don't have time for that. You know, once give it a try, but no, maybe yes, kind of programs not and shade you know. So we must solo. At the beginning I saw the red flags. But I didn't take it as a red flag. Mo wo pe abi fe ni. But later I read pe ife is choking. But mo ti wonu eto. And from what you ask, our parents were fail because parental failure not one larry. Because she whatever close mama yin ati baba yin je nte le ba sọ̀rọ̀. Tẹ́ bá rí nǹkan kan kó tó di pé wọnú ẹ̀ jìgùn ẹ̀ lọ àwọn ọgbọ́n ẹ̀ ti bá wọn sọ wọ́n ti ní this one cannot work ó yá dúró bí tó dé yẹn pé bọ̀bọ́ yẹn wá fún mi wọ́n ṣàtúnṣe but tí ò bá sírú nǹkan bẹ́ẹ̀ yẹn you see especially daughters going deeper into what we can't go into. But mo bẹ̀rẹ̀ sí ń fi ọkọ mi nígbà yẹn kó láti pàdé little or no time. I was very young. Little or no time, I won't find marriage. We won't find family. Kiniko, mumu no sile, kolomo. Our parents, mini bado. And when you know what so draw the rest of the. But one noticed me in the life of my own is so possessive. In fact, possessive they be pay me. The lucky mama me go ni bado. Me Benny. Me le sọ pé mo fẹ́ lọ kí àwọn parents mi ó máa yíjú padà ni tí kò bá ti wà available pé ká jọ lọ mi ò ní lọ you know mo ṣì ń wò pé love ni love. Àwọn tornado love. Bẹ́ẹ̀ni you know and again nítorí pé èmi wá láti broken home nígbà yẹn my mom and my dad wọn mi gbọ́njú bá wọn. So one lock me long. I don't want to have a broken home too. But at the end of the day, because I'm suffering because he also know pay me fake in here. So he was just doing me anyhow. Big Batsy was law, you know that kind of thing. Thank you. Was treating me anyhow, honestly, and I actually tried. I managed. Well, your man is secret. last born me one no yara pẹ̀lú mi mo ṣe sorry o gbọ́ nǹkan tí mo sọ so mo ṣe àtìlẹ́yìn máa parọ́ bí tọ́mọ mi bá wà. I went through a lot. So tí bá lọ bí iṣẹ́ ó máa fún mi time ni. In fact, an incident happened tó yẹ kí n tètè sá fún ẹlẹ́dàá mi. Gbà sí local government ni mo bá ṣiṣẹ́. So got on post me lost kan one of the departments so revenue points. So I don't know, maybe at the end of the day, taba share power that they want money or my 10% just to encourage us. They not give me my own portion of the money. Mumu wale for coming, not do not long. Instead of him to be happy. He said, why does she want to run away? He went straight up to my chairman and told him, I want to call Jomaje, Kiniko, then he should please, why does she want to run away? Come on, be crumbe. Mumara mi mo she feel yes, it's love. Are you getting me? Later, I realized me. In fact, he has already preempted me. Even to the extent of childbearing. One of the years of course I'm going more from you constantly Nikki I really? You it's the first night. Okay. Wow.
You don't want to hear people's testimony. You don't want to hear. Unfortunately for him, Timoshen be mostly in France. So, Ọlọ́run mọ bó ṣe ń protect àwọn tiẹ̀. That aside. And again, no one get to a state in my loss if you by or my phone me timing. There was a day tí mo drive bọ̀ láti Third Mainland Bridge. Man kan follow me títí dé ẹnu gate wa lóun fẹ́ mọ̀ bóyá èèyàn kan wà nínú mọ́tò yẹn tó ń threaten life mi ní báyìí mo ṣe ń drive bí ẹni tí ó mú nǹkan. Mo ní mo mú nǹkan kan, just going home. Ó ní kí ló ṣẹlẹ̀ mo ní kò sí. He has to tell the person at the gate pé kán watch out fún wọ̀nyí yẹn kó nǹkan kan disturb ẹ̀. So gbàtà ni ọlọ́tọ̀ mo wá sọ fẹ́ ni ọmọ ní ọkọ mi máa ń fún mi time ni ìyẹn kọ́ wọlé rí ni. Ó ní ilẹ̀ ṣe ń drive tí wọ́n ṣe ní later àgbà tí mo bẹ̀rẹ̀ sí ní try láti gbára mi ó náà ti ń kọ́ mi nǹkan púpọ̀ mo ti ń wise mo ti ṣe ó máa lù mí bí ìgbà tó ń lu bàrà ni. In fact a ti lura wa títí to the extent pé a lura wa títí to the extent pé mi gan rí pé tí n bá pa bọ̀bọ̀ yìí lọ́jọ́ kan ó máa pa mí. Ṣẹ́yìn kọ́ taekwondo ni. Èmi dẹ̀ mọ̀ definitely pé òun ló máa kú because most of the time ó máa lọ mu drinks á ti wà high kó tó wá. So I am always in control of myself. So kò wá sí mo ṣe fẹ́ control ra mi sí ṣe mo bí kọkùnrin kan wọlé kó kàn fẹsẹ̀ jálẹ̀kùn gbà àbí wẹ́ẹ̀ ẹni ìyá ẹ bàbá even when you keep quiet tó bá down ó máa gbá ẹlẹ́ṣẹ̀ lójú. So honestly, why I'm saying this, because I know some people will be there. Mama will pay tabagbo or my no, no mariso. Yes, fine, possible koriso. And more I realize me that jealousness all grows to the extent that kufeking kojao. But let me say, Farah, we both school start older. I did see sọ̀rọ̀ kárí àná lálẹ́ bẹ́ẹ̀ni. Tí mo ṣe law school mo ní kó náà law school. Jẹ́ fẹ́ yẹ hàn lórí àwọn ọmọ àǹtí. Ma? Ó love àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Ó love àwọn ọmọ ẹ̀ but ṣàmọ̀. Tí ò bá ti nífẹ̀ẹ́ ìyá tó ń treat ìyá báyìí kò sí irúfẹ́ tó lè fi hàn sáwọn ọmọ táwọn ọmọ yẹn lè appreciate ẹ gbàgbé. Bẹ́ẹ̀ni, because we are always quarreling, we are always fighting. How mama wà ní school? Nígbà tó ọmọ mi kan wà ní Yabatech, kan wà ní Nilang. Oh mama, mommy, are you okay? Mommy, tí bá kàn ṣàdé pé kí n kàn pé àwọn ọmọ mi kí n kí wọn pé so how are you doing at school? Mommy, are you okay? Is everything alright? You know, they are always preempting pé nǹkan kan ṣẹlẹ̀. Tí n bá tún pè wọ́n máa wò pé mọ́mí ò fẹ́ pé àwọn ní kí ló ń ṣẹlẹ̀ báyìí. Most of the time my son be coming from school for weekend. Ṣé Èkó ní gbogbo wa jọ wà? A ti máa gbọ́ ariwo tó máa ń gbariwo inú ilé wa mo ti ń boil. So kò sí mò ń gbọ́ ṣe fẹ́ fìfẹ́ hàn wọ́n. Ti ní teenagers. Psychologically ó ti dent àwọn ọmọ yẹn. So later what I did was I had to make up my mind pé come Yemi. Gbogbo I don't want to leave my home. I don't want to. Èmi gan tí wọ́n wà damaged both physically and internally. Are you getting me? One of the fights, Tani, mi fẹ́ máa sọ yẹn ta. I had to go for an operation over it. So nígbà tó yá mo wá make up mind me. Wait, I'm going to leave this man. So I spoke to my office. They gave me a staff quarters. Papa, mommy, I lost 3 staff quarters here. Yeah. Oh, what bet? You know, I don't know if you don't know this kind of people there, pé. Toba bẹ̀rẹ̀ báyìí, ẹ máa ma pity ẹni. Ó ṣe àwọn èèyàn jù náà má jò jìnnà nù. Bẹ́ẹ̀ni, ó ṣe bẹ̀rẹ̀ sí ní wá sí ẹ̀tún sí ẹni. Àwọn narcissistic. Bẹ́ẹ̀ni. Sunkún kiri ṣe ọkùnrin. Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ fún yìí, àǹtí. Toba ní kí n kọ a whole book lórí ẹ̀. I'm going to write without stopping. Ó wá sunkún kiri gbogbo ní estate ẹ̀kọ́ jọ kán gba àwọn ìyàwó òun ò lè jẹ òun ò lè mú òun máa kú òun máa sọnù òun máa jẹ gbó. Àwọn ènìyàn ṣe mọ̀ òwe tí mo dé ní estate going to about 2 years mo ti settle àwọn ọmọ mi sí another school. You will now see this one will call me. Estate chairman will call me.
Kini of a civil servant chairman. Man loves you now. This man loves you. What is a job, madam? And you know, he's now creating this influence. You know, I didn't say anything. We had to go back. We just Ọlọ́run rí gbogbo wa o kò tó a week ó fi ẹnu ara ẹ̀ sọ pé mi tí ì rí nǹkan kan mo ní ṣé máa yí crazy ni a tún wà lẹ́nu ẹ̀ o títí dígbà tó di 2020 tí mo ṣe tún kó kúrò lé ní ẹ̀ títí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ but in between kó tó di pé mo kó kúrò lé so that you will know that this marriage ń gbà mí. It's just like in the back of figure 9. And don't bad roll only my 6 ni. And don't be 9 ni. If you go back, how do you see your look see any? And you look conselo me. I'm not saying I'm a perfect woman, but I'm a kind of woman that any man will want to keep. So we have a project. Project to the glory of God. Through me, like she gets it. He wasn't even around when I got it. Through my office, I'm doing cooperative. One of it, I just cavale. Mote so fun mommy mi, my mommy mu ma fe rale. Iya badon o yara na mo ni ngba ti wo de wa pe ọkọ mi tí mo sọ fún ni tó ma de ki ma rí pé o ma rale fún mi. Mommy ni jẹ́ kó de kó wa rale yẹn fún ẹ no. Pe mo po go. Don't use crying emoji. Ejo ẹ má lo crying emoji, o ma affect page. Ẹ má lo crying emoji. Give me your crying emoji. Mommy was sọ fún mi pé give me charger for my phone. Mama sọ fún mi pé tó bá jẹ́ olówó ni jẹ́ kí n mọ̀ then wọ́n ní 150,000 ọ̀fẹ́ kalẹ̀ yẹn but we need to drop something. Normally àwọn ọmọ lọ school gbogbo so mo ní mommy I don't have enough money. Mommy no okay I'll send you money. Lọ deposit owó yẹn kí o rà tọkọ ẹ bá wá dé tó bá ti lọ ra already ilé tó ti kọ́ fún ẹ tó ló fẹ́ kọ́ tó ló travel wá ẹni then you can give me back my money. Mo ní okay ma mo dẹ̀ san mo dẹ̀ ra lẹ̀ bóyá ọkọ mi máa ra ilé fún mi lọ́la ṣáàbù máa ra ilé fún mi so gbà tó dé mo wá ní let's be building these things wọn mọ̀ pé kíní kan ní housing loan wọ́n máa ń fún àwọn civil servants mo wá gba owó yẹn lọ́dún náà lọ 600,000 naira mo kó fún Ìkòròdú ní ilé yẹn wà ní ilẹ̀ yẹn wà gbàtà débẹ̀ àwọn tó fẹ́ bá wa ṣiṣẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ó dàbí kí n máa sunkún but once I've gone past through it. Ó wá mú owó ó wá pé ẹni tó gbé granite wá ẹni tó fẹ́ gbé yanrìn wá wọ́n ṣàti pé wọ́n ṣá because kó má dàbí ìgbà tí ó ní gbéraga torí òun ló náwó yẹn so òun ni mo hàn dẹ̀ bọ̀ èmi kàn tẹ̀lé wọn mo ṣàwọn wò so ìgbà táwọn yẹn gbé granite wá Mr. Rotimi mo kàn lọ wo ibi tí ẹ lọ ń wo nǹkan kan mo rí pé the next thing wọ́n ti jókòó sí shop tó ti ta bí àti pepper soup ní close to the site. Wọ́n fún wọn ní bí àti pepper soup nínú owó tí mo yá tí mo máa san fún bí almost 4 years. So mo dákẹ́ mo mú mọ́ra pé ìwọ náà má jẹ́ kí misbehave. Ẹ̀yin náà nìkan fún yín ní mọ̀tínà tó tutù nírú ọjọ́ bẹ́ẹ̀ yẹn. Mi ò mú. Pé ìyọ̀nà méjì ò dẹ̀ kí ń jẹ́yàn. Ẹni tá máa ní headache. Mo ní I'm not interested mo rò pé bóyá ìyẹn àti ẹ̀jẹ̀ kó mọ̀ pé tíyàwó mi ò tiẹ̀ ṣe mu mọ́t àbóyá ló fẹ́ máa bí ni àbí kò like situation. You won't believe it wọ́n mú first round ọkọ mi sínú kọ́ fún wọn ní second round. Serve them round. Tí mo ṣe bínú nìyẹn gbà kí ló dé mo ń try láti kọ́ṣọ́ ara mi kí n má dárúkọ ẹ̀ tó rà lè sọ àwọn ẹni tó máa wà bí tó máa mọ̀ àkọ́ṣe náà lọ ń dárúkọ ẹ̀ lórí page mo ní ó fún àwọn èèyàn ní first round of drink pẹ̀lú pepper soup catfish ó tún ní kó fún wọn second one mo kàn mú gbogbo tébù yẹn mo kàn dání mo ní mo rò pé orí tí yín gan pé ṣé wá ṣiṣẹ́ bí ni àbẹ́ wá mu ọtí ó bá ní kí n má bínú pé kínú wọn lè dùn ní mo nínú wọn ò dẹ̀ ní dùn láyé mo ní have you forgotten that this money is a loan. Aṣá ṣe bálabàlá táwọn ṣe àkúrò ń bẹ̀ that is the first experience lórí site yẹn wọ́n ṣe gbogbo ẹ̀ owó yẹn lè account fún báyìí. Ó tún di the second time a ṣe one or two things cooperative bẹ̀rẹ̀ sí bá wa ṣe nǹkan kéékèèké lórí ẹ̀. The third time ó tún bá mi ṣe sọ́kàwé tí ọkọ mi bá mi ṣe
Oh God. Kò tí ẹ̀ tó a week, ó dẹ̀ sink padà. And ṣé mo kọ́ lo nǹkan tí ò yẹ kọ́ lo ju bí 400 lọ, kó gba bí 600, kó gba 700 lọ́wọ́ ẹ̀, 800 lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo tún sọ́kàwé yẹn ṣe, ẹni tó ṣe aláta tó ṣì wà bẹ́ẹ̀ títí di bá ṣe ń sọ̀rọ̀ ìwọ tó ná kò tó hà fowó tí ọkọ mi tó pé rẹ̀ ni ọkọ mi gbà lọ́wọ́ mi. Tó wá ṣe nǹkan fún mi, màá sanwó ẹ̀ ni. Because I believe pé owó wà lọ́wọ́ mi. So, and then in training our children, school fees, wọ́n sọ wọ́n ní ìjọba olówó civil servants ní mi jẹ́ káwọn ọmọ mi lọ sí public school. Ó ní rárá òkè nìkan tó bá ti kọ́ ọmọ lọ sí private school tán, èmi ni màá wá bí mo ṣe máa sanwó. Anyway, Ọlọ́run àdúrà tèmi ni pé gbogbo obìnrin tó bá wà ní group yìí tó bá wà ní situation yẹn Ọlọ́run á yọ wọ́n. Àmín o. Ẹni tí ò bá dẹ̀ tí bọ́ sí situation yìí Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ síbẹ̀. Àmín o. Because nígbà míì tá a bá ń sọ̀rọ̀, my mother has a very good home. That's why that she's with her second husband. In fact, my mom is very lucky because ó bí èmi àtàbúrò mi fún daddy mi. My daddy is late. Ẹni tí wọ́n fẹ́ kò fẹ́ yàwó rí. Is a single man. Alhaji. Kọ́lọ̀ ń jọ kó bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn. Sherry sir, nígbà tó fẹ́ mọ́ mi nígbà yẹn, I was already around 10 years. Alhaji gbogbo bíkíbi tẹ́ bá wà à ń kí yín olórí ìkànnì Rotimi Daniel Foundation à ń kí mọ́mì náà o. Max, the man tried. The man is a man. He tried for me. Only Momo as my father. That's a big biological father me. So ngbà tó fẹ́ daddy ngbà yẹn, sorry tó fẹ́ mọ́mì ngbà yẹn, gbogbo ẹni mo máa ń gbọ́ ìbọn ṣé àmọ́ pé ngbà yẹn tó bá pè é sọ̀rọ̀ àsọmọdé òun ṣe é sìn táwọn ọmọ wọn máa ní hello, what are you, did I just hear you? So gbogbo ẹni mo gbọ́ bá ṣe ń sọ̀rọ̀ tí àwọn family náà sọ pé ṣé o mọ̀ pé ẹni yìí kò fẹ́ yàwó rí, ṣé àwọn family ẹ̀ àwọn ọmọ gidi kan àwọn family yẹn náà ní ẹni tó ti bímọ méjì lọ fẹ́fẹ́ olóhùn love màmá mi, and they are very happy. If àwọn ọjà rí tó bá jà wà ò gbọ́ rí. My mother happened to be a nurse while the husband is an auditor then. Gbogbo àwọn méjèèjì ti retire sí wọ́n jọ ń kópa nínú yàrá wọn bẹ́ẹ̀ níbàdàn. There was an instant tí mọ́mí lọ fún duty. From there wọ́n lọ sí party ẹnìkan. Onígbà yẹn wọ́n máa ń gbọ́ bẹ̀ sínú cupboard rí mi ò bá ẹnìkankan experience. Àìsàn máa náà. Wọ́n máa gbé sínú cupboard, wọ́n máa fi padlock sí. Bẹ́ẹ̀ni. Àwa tí wọ́n wà lé, Alhaji gbogbo wa wà lé, ní access sí ọbẹ̀, ní access sí gàrí. Mọ́mì ti gbé kọ́kọ́rọ́ mi. Wọ́n ti gbé kọ́kọ́rọ́ lọ. Inú wa ń bí mi, ní mo ń bínú ṣù pẹ̀lú live wẹ̀lẹ̀lẹ̀. Do you know, gbogbo wa jọ ń bínú nígbà tí màmá mi máa dé. Mo ṣe ilé ọkọ mi o, ọmọ kìíní kan, ṣọ́ọ̀bìnú, ìmọ̀ pé ní pàtí ń báwọn ni. Tí mo ti ẹ̀ sọ kí dáàdi tiẹ̀ yarí kálàjì tiẹ̀ fọ́ ká báyìí ṣe ló ní káàbọ̀ ṣé kò rẹ̀ yín ẹ̀yà wọlé kẹsàn-án kẹjẹ báyìí màsáàjì ẹsẹ̀ yìí mo ní kẹrẹ̀ mo ní láti mọ̀ mo ní dáàdi ṣé kò tó yẹ kẹsàn nìyẹn bí. ẹni ẹlẹ́ni ẹ bá gba fìdí bọ́ọ̀tù ẹ lọ́wọ́ ẹ. ó ní bí kọ́lá látàrọ̀ ẹ wá sọ pé kí wọ́n lọ stretch ẹsẹ̀ wọn kí wọ́n bá wọn màsáàjì ẹ̀ ṣáà lè wọ́n màsáàjì ẹsẹ̀ gbàdé mi pa wọn láti àárọ̀ mo dé láti sùkù sẹ́ni tó jẹ àtàwọn àbúrò mi ẹ wò ó bí dáa mọ́ mi ṣàṣe lọ sí kọ́bọ̀dì ni ẹ mi sí gbómi ọmọlálẹ́ náà ọgbọ́n yẹ gbẹ́dú jáde aṣáṣe gbogbo ẹ̀ ṣáà jẹun àgbọ̀ fíẹ́. Bóyá máa gbọ́ fíẹ́ yẹn lọ́la ṣá. So what I'm trying to say ni pé one now as parents we need to train our boys too. Bẹ́ẹ̀ni. A lot of parents don't train their sons. We train our daughters to be medical doctors, lawyers, auditors, to come and go and marry one entity that does not have home training. A man should know the right thing to do. Like you said, who are you as a man? What do you have? Oh, you want 4 things all together. Do you have at least 2? Maybe then your wife can bring 2 to make it that 4. The same thing with a woman too. So that's any frustration láti ilé ìyá àti bàbá ẹ̀. Because more realize those things are family traits.
gbogbo nǹkan tó kọ́ mi here it's a family trait tó yẹ pé kò lè overcome and that has been one of the things tí mo try láti ṣe fún both àwọn ọmọ mi ọkùnrin àti obìnrin láti make sure pé wọn gbé trait yẹn couple with the fact pé àti ẹ̀ wá ń gbé mo ń jẹ́ kó máa mọ what is right and what is wrong why I am here they know because àwọn gan rí i pé mo farada títí because they are not even babies some of them were even telling mommy do you want to die here mommy if anything happen to you we are not going to be responsible are you getting me so they know pé kò ṣe pé bóyá màmá wọn kò fẹ́ out of frivolity ló kò fẹ́ fi bàbá even you now know the funny thing ó dà pé àǹtí mi ò jẹ́ kí n worúkọ wọn tó sọ̀rọ̀ mọ́mí ebúlé ò bẹ́ẹ̀ ni. wọ́n sọ̀rọ̀ kan sí wọn ní ṣé wàá rí sí ọ̀rẹ́ wá dàbí ọ̀rọ̀ egungun tá a so májá lọ́rùn kò jẹ́ kó tú dànù. We've separated now going to about 7 years. Ó ti try mo rò pé kò rí obìnrin kankan tó lè take àwọn SSCs yẹn lọ́wọ́ ẹ̀. So he keep coming back to me. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè mí ní àwọn loving names ń sìn báyìí. Gbà mí you know as a woman. Orí tí body mi if my ṣé heart mi ni àbí if my body want to react to it something will tell me pé àánú ẹ ṣe mí àánú ẹ ṣe mí you know you want to fall back into his trap because if it's for handsomeness is very handsome. Auntie, àwọn sọ pé don't advise people ni máa ń come out máa ń fàyà mi sọ ni you no advise wọn. Eventually be a changed person anyway. It's not changed, mommy. It's not. Camellia doesn't change their skins because party. Oh my father no. Auntie me, after the separation, I won't. After the separation, you know, the church came in, some people came in, as usual, the other time. I tried bringing him closer. We traveled together to a place and we were listening to a program, just like a Shingba program, you see. One year, okay, yeah, come and join with this program. Come on, big bassy meet here. Amy gonna meet here. One more love, more anyway, because I'm already used to doing things myself. So our Jogba program here. So one day when I'm lost the kitchen, I've been lost toilet. He quickly went into my mail, went into my messages. I was reading my messages. No matter. Jealousy when you want bed. Yes. Oh, I go through our messages. Jealousy. Yes. Oh, I suffer jealousy. Only our opportunity buttress points. Okay. Yes, my one Yemi, show mo pe lana. Ngba ti mi ati enjo wo kini kan. So man kan sọ pé how are you? How are you doing? Actually, ma be tell you mo ni sori e pe sha. Choko àti ìyàwó lè mi àti ẹni. Oni ma jẹ́ ká dá nǹkan rú bí báyìí. Show mo pa kan because it's a family thing that just pretend ara wa lọ síbẹ̀ pé you know kasha share because just for the sake of my daughter. But mo ní okay o ṣì wà nídìí ìdò eré ọmọdé ẹ o ṣì ń ka messages mi. This is a man that pé lórí matrimonial bed wa a pick call la ma sọ ṣé orí nǹkan tí mo sọ fún ẹ ká ló ti kó wálé sí ni ká ló ti kó wálé ni by now gbogbo rọdọrọ tí mo rí mi ní máa rí I have seen Sir Maz when he traveled because I actually don't want to mention it but I will mention it. He's a military officer. When he traveled to Liberia, he came home with a woman into my matrimonial home. Sure, you understand? So I don't know sometimes like this issue of secrets. I don't know. I want to seal my mouth to not let my man know that, babe, I don't want to have a broken home because Motiri traces in what don't woo. You understand? He came from a polygamous home. Later, let me tell you, polygamous during nǹkan tẹ́mi rí ni pé màmá ẹ̀ ló wà pẹ̀lú bàbá ẹ̀. Later ni mo rí pé màmá ẹ̀ gan ni last wife tó lé gbogbo àwọn ìyàwó yòókù lọ. So he had this insecurity. He has this complex. So yẹ pé
affect life me. But me see about on my own vibe. My how did I get here? But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi mí sílẹ̀. Ó bá mi tọ́jú àwọn ọmọ mi. What the enemy meant for evil, lọ́rọ̀ mi, the Lord turn it around for good. Ọlọ́run, Èdùmàrè really dúró tì mí. If not, bí àǹtí ṣe sọ pé gbà táwọn dé UK, àwọn tiẹ̀ máa ń ronú pé káwọn job láti do video. Ó easy láti ṣe, especially tí èèyàn ò bá ní bó ṣe communicate pẹ̀lú Ọlọ́run tiẹ̀ tí ó bá dẹ̀ lálábàárò kankan. Adjust àkódẹ̀ náà èèyàn gidi díẹ̀ lẹ́gbẹ̀ẹ́. So this issue of marriage, the red flags, the cutting of a thing, the parenting, oh God, ìgbà míì èèyàn máa wish pé òun fẹ́ ṣe dáadáa. So wá lọ fọ́ sí ọwọ́ ẹ tí kò ní jẹ́ kó ṣe fún ẹ, it's another problem. But Ọlọ́run á ràn wá lọ́wọ́. With this enlightenment program, tá a bá ṣe ń ṣe náà, tá a ṣe ń sọ lọ sọ́sọ́ àwọn èèyàn máa bọ́ sí. Please, tí marriage bá di kó fẹ́ take life èèyàn, I think the best thing is to excuse such marriage. Yes, sir. And chameleon most times don't change their skin. They don't. And like Mr. Rotimi said, parents should please try not to fail further. Let's do the right thing. Either you are a single mother or a married couple, let's do the right thing. Bring your children closer. Let there be a relationship. Let them know the right thing from the wrong. Let them know what they can manage and what they cannot manage. This situation of yes, it's good. In fact, it's one of my own communication with God. Once more go through me, if I can't go through, because the Lord blesses me with both male and female. But Papa no repay, Mama I try. In fact, I want to say something. Mommy think of come back share me by your for phone. Yes. So let me share. Then I gave him more than one or two chances. Can you reconcile? Can you come back? Come on, big batty. I don't want separate family. But I think it's better to leave. Maybe injured than died whole. At least Moshe an injury me. Money one or two things. Tell your body, they sue. So one of my friend who happened to be a lawyer said he wants to say no, don't worry. A child get sleeping dog lie. Because somebody else saying either ways, Baba and mommy no she love her either ways. Think of how she through me. One, he forgive me. Ben. Aha. Think about shame, true, but she knew bad, so one forgive. Oh no. Even though he keep telling me, to change, is a change person. She wants a blood transfusion, ni. People want a blood transfusion. You know bone marrow, like red blood cells in that. So while growth or replace it. No, you change your brain. Your brain. So thank you for bringing this program on. Well done, sister. Thank you so much. Mo fẹ́ sáré sọ nǹkan kan. Okay. Ben, ó yẹ sáré sọ̀rọ̀, sister Ọpẹ́. Sister Yemisi, God will heal you. Amen. Honestly, every story you said, honestly, more emotional. Sherry marriage, deep God. And parents need to do better in honesty. Mommy, I'm a cup of water. I came out of it. We start the healing process like that alone. Yes. And depression is here. It's real. You're right. Sherry àti bàbá mi wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan. Tó jẹ́ wípé even tó bá ní issue, ọmọ bó ṣe sort it out láàrin ara wọn. But due to him, yes. My intention was to be a medical doctor. That was my intention. Even I would have been one of the first graduates or their pioneer sets at Lautech.
because of this problem, I had to make a rethink. Pé kí n má lọ ti ẹsẹ̀ bọ àárín ọ̀nà. Kó má di pé èèyàn á máa fẹ́ sáré ìsàkúsà láti mọ bó ṣe fẹ́ ṣe. So mom sí mi, mo láti lọ Sọlábísí Ọ̀nàbànjọ University. But because of this issue of broken marriage, I don't have anybody to speak to. We shall manage. I could remember some kind of abuse and molestation I got there in school due to ẹni tó jẹ́ occupant mi ní school báyìí tó jẹ́ pé ìyá àti ẹ̀ náà ó wà níbi tí ìyá mi wà. Tẹ́ni yẹn bá ń gbọ́ àbí tó bá ra àwọn tó ń súnmọ́ kó máa gbọ́ lórí media space yìí. So because there's no love again between my both parents, I was exposed to so many things, so many abuse. The only thing tí mo lè sọ pé Ọlọ́run scale me through ni wípé sexual abusement Ọlọ́run jẹ́ kí n là kọjá. But àwọn ọmọ tó kù tí àti bàbá wọn wà together, irú ìtajọ́ gbélé yẹn, á bú mi, á ṣe gbogbo ẹ̀, á ṣe everything. But ìgbà tó yá tó lọ di pé mo lọ ní relationship, ẹ mọ̀, ọmọ tó jẹ́ pé ìyá àti bàbá ò sí together, ẹni tó bá rí gbà yẹn òun ló máa force. Bẹ́ẹ̀ni. Ẹ̀yàn sọ́dọ̀ rẹ ni already. Yes, and I'm a kind of person. I'm a sort of my kind of introvert. Ó yàtọ̀. Mo jẹ́ ọ̀kan tó yẹ pé mo love privacy mi gan. So ẹni tí yàn bá jẹ́ ẹni tí mo fẹ́, I don't welcome them. Mo lè máa ṣojú rẹ́rìn ṣe gbà o. But before you can get to know me in person, it will take a whole lot of time for you to study me as a course. Ẹni yìí, àjọ rìnrìn àjò yẹn, even I could remember vividly then. Ẹni tí mò ń sọ yẹn á máa gbọ́ mi, but I need to save his name and some other thing. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí sister Yẹ́misí sọ, òun ló prompt ọ̀rọ̀ ìjáde, because we want people to learn. Bẹ́ẹ̀ni. Yes. Àjọ̀nú tó gbé irú topic yìí wá fún yín, honestly, he actually brought it for a healing process. Healing process ni bẹ́ẹ̀ni. In the lives of so many people. So, cut the long story short, nígbà tó lóhun òun wà ní school kọ̀mọ́dà, mi ní fẹ́ kó dà pé ó lọ polytechnic, èmi wà ní university tó máa dọjọ́ iwájú kan, tó máa di wípé mo intimidate. So I brought the courage. I did his admission into that same university. After which, tó ṣe OND ẹ̀tọ́, because mi fẹ́ nǹkan tó máa di ẹjọ́. Ẹni tí mò ń sọ yìí tó bá wà níbikíbi tó bá wà tó bá gbọ́ mi, ó ní iye ìgbà tí mo fi ń ṣiṣẹ́, mo máa run photocopying center tí mo fi ń sanwó school ẹ̀, kó máa gbọ́ bí mo ṣe ń sọ yìí. Tí máa fi sanwó school ẹ̀, all because I want to empower. And as fate will have it, he became somebody being known. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní fi hàn, nǹkan bẹ̀rẹ̀ sí ní da, ẹ mọ̀ kí nǹkan ọ̀nà bẹ̀rẹ̀ sí ní ṣí fún yàn. Àdẹ̀rìn ìrìnàjò wa gẹ́gẹ́ bí ọmọdé lọ. Tọ́lọ́run fi ṣe ta fi wọnú marriage. I want to let you understand today, I walk out peacefully. Some people might not know. Àwọn tó bá mọ̀ mí rí, wọ́n á máa ṣe ẹ̀gbọ́n for the first time, because I swallow it within myself. Living a journey of like 20 years kò ń ṣe nǹkan tó easy. Mo jẹ́ nìkan tó fẹ́ràn iṣẹ́. Ẹni tá à ń sọ yìí ló dis virgin mi. Tí bá ti lọ ẹnu iṣẹ́, ṣé mọ̀ pé ó dẹ̀ máa rán àwọn èèyàn. My father put him through the work he is any is needs from now. Pé ká talẹ̀, ká ṣe agency and sort of that. Iṣẹ́ tí bàbá tèmi ń ṣe ni. Tí bá ti wá sí shop, ṣé mọ̀ pé ó máa gbéyàn lẹ́yìn. Ó láwọn èèyàn kan tó máa ní kó wá monitor nǹkan tí mò ń ṣe ní shop. Ìgbà míì tí bá múra, wọ́n lè ní àṣẹ ṣọ́ọ̀bù lẹ́nu lọ́lẹ̀ múra tó tó báyìí. Torí mo nígbàgbọ́ pé bẹ́ẹ̀ bá ṣe rìn lọ ṣe ń kó ni. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ wáyé. Mo ní so many people that is making advances. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà níwọ̀nba ẹwà kékeré kan, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi. But kò kàn mí kí n lẹ́nu iṣẹ́ mi kí n dé. Ṣé mọ̀ pé in the little time tí ọmọkùnrin bá wà lé, ṣé mọ̀ pé á dẹ̀ máa recruit àwọn ọmọ
máa bá wọn sọ so many talks lémi tí mo ti lọ ọ̀tá tẹ́pẹ́ iṣẹ́ tí mo lọ ṣe yẹn náà ni mo ṣe padà fi wá fi mú oúnjẹ sínú ilé o lẹ́yìn pé kó san owó school àwọn ọmọ ẹ̀ ó máa mú àwọn ọmọ yẹn ẹ tún gbọ́rú ẹ̀rí kí ẹ máa bá ọkùnrin gbé kó dẹ̀ ti máa ní ìmáìdì wípé òun máa one way pẹ̀lú àwọn olórí burúkú àwọn alásọtẹ́lẹ̀ àwọn aríniṣáájú ẹni tó pera wọn lẹ́ni ẹ̀sìn tó dẹ̀ pẹ́ ni ẹ̀sìn ni wọ́n pé kéèyàn máa jí obìnrin lóru kó máa sọ fún wípé òun ò ní pé kó má ga jòun lọ bọ̀ má ṣe ìgbéraga sóhun. Marriage is deep. Mọ́mí Ebulio ọ̀run tó pèsè tìyín fún yín kò ní jábọ́ mọ́ yín lọ́wọ́ títí dọjọ́ fún yín. Wọ́n ti nítorí wípé ẹ mọ kéèyàn lọ ó lè ti máa pè mí lórí fóònù báyìí pé mo ti dé kí n máa sọ ẹ lóyà mo lẹ ti wà mo ti fẹ́ délé mi ní pẹ́ délé tí bá dẹ̀ délé ìgbà mi kò jẹ́ pé mo drive tí mo tá a ṣe wọnú compound báyìí tí bá dókè báyìí tí mo kì ó lè bẹ̀rẹ̀ ìpè ní iṣẹ́ mo rí gbà mí tó jẹ́ pé the drama will be there mo ti kúnlẹ̀ rí ní 3 hours fún nǹkan tí ò ní túmọ̀ orí ìkúnlẹ̀ all for peace to remain láìṣe ọlọ́run èèyàn láìṣe ọlọ́run láìṣe pé bóyá tí n bá kúnlẹ̀ yẹn mi ní jẹun o. Can you believe that every of my properties were destroyed by this so-called man? All because he wants to bring me under his feet. A máa pa àwọn ọmọ ìjókòó pé ẹ kinní kan ó ń bóun fọṣọ tẹ́lẹ̀ kò fọ́ mọ́ kò ṣe kinní kan ẹ kàn imagine. Marriage tó ti ní more fruits ọlọ́run á wo gbogbo ọmọ gbogbo wa fúnra wa tí ò ń ṣọmọ kan mọ́ méjì. Kéèyàn kí wá lọ látàárọ̀ tí máa dé lálẹ́ kó wá ní ẹ ìwọ wọn tó yẹ pé gbà mí o lè má ní reason láti jáde ọjọ́ méjì tó bá ní nǹkan tó fẹ́ ṣe kó wá ní singlet o boxers tó kó síbì kan kó wá fọ̀ kó wá ṣe gbá tí máa ti ra nǹkan bẹ̀kọ́ tó fẹ́ jẹ mi ìsínú ìyàwó tata tìyọ̀ kò sínú pé gbà lọ fi ra aṣọ sọ́rùn ẹ̀ nínú nǹkan tí mò ń ta náà ni màá tún ti gé fún ẹ tó máa gé sọ́rùn. Ṣé mọ̀ pé all because of this jealousy he exposed every bit of my life. It was only upon his grace ni ò jẹ́ kẹ́mi mi bọ́ sínú ìrìn àjò náà nítorí owú jíjẹ àti lack of security ó dẹ̀ destroy everything mọ́ rẹ̀ lọ́wọ́ láì ṣe ni àwa máa kó àwọn ọmọ a máa pa àwọn ọmọ jókòó lágbájá kan ṣẹ̀wọ̀n nígbà tóun wà kékeré ẹ̀ ń kó òun kan ẹ̀ sọ́ọ́rí ẹ̀bí àwọn family ìyá kan ṣe kinní kan o I had to leave that marriage because of my children. Ẹbí mi lè rè pé kí nìdí. Because when I start letting them understand that this is normal, I am not making any sense either, especially for my girl child. So that when they see a bit of signal, they will know when it is not right. Ben. Mo sọ fún wọn, submission is not a slavery. It's not. Ẹni tá à ń sọ yẹn kò ṣe pé ó ń kírun ní gbogbo ìgbà o. Wọ́n lè pè àwọn àti ìrun lè pàdé ara wọn lẹ́ẹ̀kan láàrin ọjọ́ méjì àbọ̀sẹ̀ kan. Wọ́n á dẹ̀ máa lọ kóòtù kùránì fún yín ní pé alukùránì sọ pé obìnrin ó gbọ́dọ̀ tẹríba ó gbọ́dọ̀ máa ṣe gbá ó gbọ́dọ̀ kí lè tẹríba tó tún wá. I was so submissive to the extent that people were saying that ogun ló fi ń bá mi sọ̀rọ̀. A man that at least you can go as far pé kò sí nǹkan tó rà láyé tó jẹ́ kó mọ̀ all because you don't want problem at the end of it tó dẹ̀ tó mú gbogbo ẹ̀ tó fọ́ gbogbo ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ tó wá jẹ́ kó start all over. There was a time I was actually choosing suicide as an option. That is the reason why mo ṣe ń ké. Somebody that I made him who he is by the grace of God because Ọlọ́run nìkan ló ń sọ̀yàn dèyàn tó wá lé ìwọ tó ń jẹ tẹ́lẹ̀ òun fẹ́ kó máa tọrọ jẹ. Ṣé àánú tèmi ń rí gbà níwọ̀nba tí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ́wọ́ sẹ́nu díẹ̀díẹ̀ yìí ẹjọ́ ṣé gbogbo èèyàn ló lè rí gbà ẹlòmíà ṣègbè sínú ìrìn àjò yẹn ni. So our parents a gbọ́dọ̀ kọ́kọ́ fi ìfẹ́ wọn àwọn ọmọ èyí tí mo lè sọ lórí media space ni mo ń sọ yìí ọ̀rọ̀ yìí wà very very deep. Wo mi wò ó lè pàṣẹ lé mi lórí o torí ibi tóun tún lọ lẹ́nẹ́ ní mẹ́sẹ̀gì ẹ ló tún jáde.
Torí òun tẹ̀ mọ́ irú ẹ̀dá tó jẹ́ rárá. Coming out from somebody you call a soulmate. Ẹni tó máa jù lọ́wọ́ mú. Yes. Yóò tí ìwálé wa sọ fún mi pé wọ́n ní òun lo star. Alẹ́lẹ́ ìsọfẹ́mi wípé wọ́n sọ pé gbogbo ibi tóun lọ o, wọ́n ti sọ pé èmi o, ìyá tèmi ní tóun ò bá fèmí lẹ̀, àwọn lọ́ńṣẹ́ òun lówó òfin wọlé. Mo ní no problem. Jẹ́ kémi wá bọ́ta ní ìsìnkú owó tó ń retí yẹn kárí. Mo dẹ̀ ṣiṣẹ́ ń sọ yìí, mi ì tí ì rówó kankan tọ́rí o. DHL ń gbébọn. So God will heal us. Marriage is beyond telling people kọ́ takú sínú ẹ̀. Èyí tí mo lè sọ ni mo sọ yìí. Èyí tí mo lè sọ, mo ti lọ rí kí tí mo dé rí tó ní kí n máa bọ́ ṣọ ara mi, kí n máa naked ara mi. I don't because I don't want my children to go. Fancy yín bóyá wọ́n ti bá yín sùn ta. Ẹni tí mò ń sọ yìí, ó ti track number mi rí just to at least kó wá ohun tí ò sọnù. Ọlọ́run ò jẹ́ kó rí nǹkan kan. Ẹ kàn wo dangers tó wà involved. Ó dẹ̀ ṣèrànù ju olórí burúkú ayé yìí lọ. And when I was there, I was only there because of those children. But I got to realize pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ bèrè lẹ́ẹ̀kan, President, pé companion and children. Tí companion bá wà. Òun lọmọ máa dùn láti raise. Òun lè yan àjò yẹn lè jọ lọ o. Tó bá jẹ́ pé ọmọ ló ń di ìgbéyàwó mú gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Thank you so much for that. God bless you all. This is the little I can say. Mommy, hear me see God will uphold each and every one. Ó di àwọn ọmọ yẹn mú ni o. President. It's good that you wọ́n ní kí lọ gbé wọ́n ní kí sú ẹ̀ kí lè gba custody àwọn ọmọ ẹ̀ because people know him as a narcissist. Àwọn tó yẹ pé ikú ni wọ́n, mo ní mi lè drag ẹ̀fọ́ nítorí àwọn ọmọ mi. Àwọn ọmọ tí mo ṣe wà lálẹ́ lórí ìwọ tó sọ fẹ́ mi pé ìwọ ò fẹ́ bímọ àwọn ọmọ yẹn èmi ni mo bí wọn jọ àwọn ọmọ yẹn ló wá di ohun tó ń gbé dání tó portray. ọmọ ilé victim olùkọ́ tó bá ti ṣe ni. One community service thing. Àwọn ọmọ yẹn ó máa ń jí ọgbẹ́ ọkọ̀ fún mi bí ìṣeránù rí láyé mi kọ́ lọ check history mi I know what I'm saying. Mi ṣe onírànú because I have known myself from childhood that I am a kind of exceptional being. Mo máa ń wo ni ìgbà tó yá nígbà kan tí mi tiẹ̀ mọ̀ àdékíní kan wọ́n ní wọ́n tó wù bínú sí ló jẹ́ kí kankan ṣe mo ní kò sí ìtò kan mi mọ̀ kọ́kọ́ pẹ̀ máa tún ṣàdúrà fún wọn tó bá ń ṣàdúrà fẹ́yàn pẹ̀lú ọkàn tó lọ́dún bá pé kò wù àdúrà yẹn ò lè gbà sà. A tún máa tọ̀ sí pé gan ni. Pẹ̀lú wa tọ̀ sí fún gbogbo kan wá ń bàjẹ́ ó wá di pé tọ̀hún ó ṣẹlẹ̀ tìbí ló ṣẹlẹ̀ wọ́n léyàn kan ló ń ṣe mo ní mi iṣẹ́ owó ẹ̀ ló ń dúró tiẹ̀ because nígbà tó yá when I saw the revelation of pé Ọlọ́run má jẹ́ kó padà lé ọ̀tá mi ní mago kí ni mo tún fẹ́ kọ́ lọ́hún ṣe ọjọ́ tí máa kúrò bẹ́ẹ̀ aṣọ tó bá mi dénú ọjà ẹ mọ kéèyàn kúrò nílé kó dágbére fáwọn ọmọ pò ń bọ̀ ó dẹ̀ rọra rí ìran kan kékeré nínú shop torí ẹ má bínú o èmi ò fẹ́ máa sọ pé prophetess àbí kankan I'm a chosen vessel gẹ́gẹ́ bí president wa náà ṣe jẹ́ chosen vessel àti gbogbo àwọn táwa nípéjọpọ̀ aṣọ yẹn mà ní mo mú jáde aṣọ kẹ́ ẹ lọ sẹ́nu iṣẹ́ kẹ̀dẹ̀ tí bẹ́ẹ̀ kẹ́ má lè padà sínú ilé torí wọ́n jẹ́ kó mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́. ló ń gẹ́ gan fúnra ewu ni. ẹ jọ̀ọ́ president you are going to look into this matter very well. Let everybody know when to leave, when to exit, and when to quit. And when to quit. What deep with you got everybody solo. You can only work things out when the other party is ready to work it out. It's ready. Yeah. But madam, there's no willingness and readiness. You are just doing nonsense. Share money, you tell any. Don't you know the man? God bless you, sir. But that's once you are going out with somebody who is fetish, who always want to see the opinion of soothsayer behind his life. No, you are not marrying a man. God bless you, sir. Person. He used to be caring there. Torí ẹ̀ life ọ̀tọ̀ ni courtship o. Ó di pé èèyàn wọlé tán. Mo ti sùn rí ní ojú oorun tó dẹ̀ jáde tó dé tó ti mọ tí yó. Pẹ̀lú oyún àwọn ìbejì mi. Lágbára ọba tó la yí àtọ̀run gbogbo èyí tí mo là kọjá kò ní jẹ́ táwọn ọmọ kò ní jẹ́ tí gbogbo àwọn ọmọ abiyamọ tó wò mí. Ó dẹ̀ fún mi ní ìbàdàn nìkún nínú oyún òbejì.
ó fún mi lábàrà níkùn àdàbí tí n bá purọ́ mọ́. ẹ ti mọ̀ pé wèrè nìyẹn náà. jẹ́mọ̀ ó wá abuse me with the idea of pé kinní kan ìwọ náà kúrò ní marriage ó kú ṣe your mother and your father went my father and my mother went separate way but I can categorically tell everybody on this platform pé àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn. ogun ló dé dc àwọn méjèèjì ní sọ pé they are not together tó tí ara dáàdi mi ò bá yá you will see the way my mother will be running enter skater. I am saying it on this platform mi lè ever kọ́ni kankan ṣe ní ìsìn lábúrò oníṣẹ́ ní kankan ló wá mi rorò kúrò sí o torí bàbá àwọn ọmọ mi ni tẹ́ ẹ bá jẹ wèrè lọ́mọ ẹ máa bí fún you understand bẹ́ẹ̀ bá jẹ wèrè lọ́mọ ẹni tó lọ sójòdì ni tó bá máa ní stop over ní Kẹjà ó máa stop you understand. My mother will still go there and care. Me, I am not ready. Kódà tó bá ní pé mi lókù tó fẹ́ fojú rí because gbogbo rẹ̀ tí mo ṣe nínú ìrìn àjò yẹn. Ojú ara. Ọ̀tá mi dàbí pé kéèyàn lọ ìrìn àjò kan kó múre bọ̀ kí má lò mú dà kejì. But thank God for the people around me at the moment. Even my mother when she prays for me, wọ́n máa ń ké ni pé kò yẹ kó jẹ́rù wọ̀. Ṣé mọ̀ pé èèyàn máa rìn àjò mi inú ayé àwò pé ìwọ náà gbogbo ayé gbogbo ìrìn tó ti rìn ohun tó yẹ kó tọ́ sí ẹni kò sínú ìrìn àjò mi gbogbo pé èèyàn ṣe sísí èèyàn lọ fẹ́ ọkọ lọ́kọ mi ìbáyọ̀ ṣe rí but it was sir like the question you asked this man truly hide under the canopy of a narcissistic behaviour kò fi rẹ̀ wọ̀n rárá ṣé wàá rà àwọn tó tún wá ba iye ẹ̀jẹ̀ àwọn olórí burúkú tó pera àwọn lẹ́lẹ́sìn dédé yìí ni àwọn ẹlẹ́sìn. Òun ìlọpẹ don't let us go there ṣètì láwọn ẹlẹ́sìn yìí tó bàjẹ́ nínú ẹ̀ ló pọ̀ jù. àwọn lọ damage ìtọ́pọ̀ jù nínú ẹ̀. damage do we have so many of them and they are still there. ọkùnrin ló gbọ́dọ̀ ga jù ìyàwó ẹ̀ lọ. bẹ́ẹ̀ni they damage so many men. I'm just feeling there was a time mo rò pé bóyá tàbí ti ìyàwó rẹ̀ yes out of ìrìn àjò yẹn débi wípé gbogbo orí mi ló di dàda fúnra ara ẹ̀ kó tó di pé mo ṣẹ̀ṣẹ̀ ń get brain ara mi padà that depression kò ṣe pé ó ti tán but thank God débi tó ti dé tòró Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé òun lọ lọ́run. God will heal every soul here, including men, because there are some men also that they are facing such. Some of us are hurting too. 100 ma. Ẹ̀rí yẹn sọ, àwọn ọkùnrin tó go through ẹ̀ náà wà, tó ń sunkún tí wọ́n lè. Ẹ mọ̀ pé àwọn obìnrin ẹni wá yá láti jáde báyìí. Most ọkùnrin wọn ò ní. Sunkún sínú ni wọ́n lè sọ. Yes, wọn lè wá síta wá sọ̀rọ̀ báyìí. Nínú nǹkan tí mo là unless you know them one to one. Nínú ìrìnàjò yìí, ma, èyí tí mo sọ jáde yìí ló kéré jù nínú ẹ̀. Tí n bá sàwọn nǹkan mi ẹ̀rù á bá ẹlòmíì ẹ̀rù á bá ajáyé ajọ́run. You should share to complete healing. Ṣé mo pe media space lélẹ́yìí? Bẹ́ẹ̀ni ẹ̀yàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Á da fún ìyá mi kò ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè sọ because èèyàn máa respect integrity àwọn ọmọ ẹ̀ especially ibi tọ́mọ bá ti wọ̀. Bẹ́ẹ̀ni. Torí àwọn ọmọ yẹn. Á da fún yín well done. Ẹ jẹ́ kí n sọ come ilé. out to say your truth self. Ẹni tó bá mọ̀ ṣe nínú ìgbéyàwó kò máa dúpẹ́ ìrìn àjò ẹni tí ò mọ̀ ṣe náà kọ́lọ́run kó tutù àṣẹ ó bá ti dàrú kó tutù fún wa but ìgbéyàwó tẹ̀rí yẹn script ẹ̀ pọ̀ God bless you and every one of you Mrs. Yemisi ẹ̀yin gangan lẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwọn ìṣọ́ mò ń kébẹ̀ yẹn sọ̀rọ̀ ní gbogbo ọmọ yẹn ní kẹ́ mọ́ mi lẹ́ẹ̀kan yẹn bẹ́ẹ̀ ni ìrìn àjò tó jẹ́ pé ó tó stage kan mo fẹ́ poison ara mi ni because Ọlọ́run ò ní jẹ́ ẹ̀yin lè máa ṣe ìyá àwọn ọmọ yín pẹpẹ. gbogbo wa lórí ìkànnì yìí àti di family General. Yes baba. Bóyá nǹkan táwọn èèyàn mọ̀ ní pé kẹ́rí in our society. Anytime threatened, it's better to quit. Mama ẹ dúró náà ṣẹ́rí. In our society, there are a lot of people with mental disorder. Tell them he dresses normal. He can. Especially tí wọ́n bá ń lọ sí church tí wọ́n lọ mọ́ṣáláṣí dáadáa. Apart from that, there are many various mental disorders now. Be anxiety disorder, depression. Ẹlòmíì ní bipolar. Ẹlòmíì ní post. Ẹlòmíì ní. Gomez ní wèrè ráńpẹ́. ẹlòmíì dẹ̀ ní schizophrenia. Schizophrenia bẹ́ẹ̀ ni. Maybe it is high time people even go for mental evaluation before marriage. Yes, so. But she's genotype and blood group, yeah. Because ẹlòmíì
possessive compulsive disorder wà ẹlòmíì kó má jẹun ó kàn ya wèrè ni, and it's a mental imbalance, and then the man is doing well in society, is financially okay, but that brain disorder àwọn máa jẹ́ kẹ́niyẹn malfunction. Ẹ máa wo àwọn òyìnbó tó ní bipolar ń bì, wọ́n lo drug wọn. Tẹ́ bá rántí bọ̀bọ̀ pilot German Wings tó fúnra ẹ̀ descend the plane ní 2015 tó pa ọgbà àwọn passenger, one of the German airline be like local carrier wọn German Wings lórúkọ ẹ̀. Bọ̀bọ̀ yẹn is on medication, ó dẹ̀ ní medical history pé kò wà alright because wọ́n ní before then he was suicidal, but because he's taking his drug ẹ máa rí medical doctor ń bì tó ẹ pé ó ní one problem or the other tó ẹ pé he's always on medication. Oru Biden, ìgbà tí Biden fẹ́ lọ́ngbà yẹn, he came out openly. He's having some mental stress. But in our society, ká ṣáà kọ̀ntìrí pé kéèyàn ti wọ agbádá ni. Èèyàn tó wọ agbádá tó jẹ́ 6 feet tó ní 6 packs. Ọpọlọ ẹ lè máa pé tó nà, but ẹ lè mọ̀. So tẹ́ni ẹ bá bẹ̀rẹ̀ sí ni wá máa display àwọn character yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ni manifest yẹn ṣe máa mọ̀ pé wèrè lèèyàn ń bá gbé. So when you are during the courtship, ẹ máa wo position èèyàn on issues. Ẹ máa test temperament èèyàn díẹ̀díẹ̀. Èèyàn tó pé okay sí ẹ lè sọ̀rọ̀ kẹ́ change your mind ẹ̀, no matter how relevant your points are. Such a person is difficult to convince, and you are going ahead to have a relationship with that person. You are going ahead to have a relationship with a sick-minded person. Baby miracle. Most of the time, I'm serious. These guys these ladies with narcissistic tendencies, those tendencies sometimes, most of the time, don't show up during courtship. I'm serious, they don't. You are right. Well, They know something is wrong with them, and they hide it. I'm talking from experience. So you don't. These are people. I'm serious. They don't. You must hide, Danny. Human being. You will see them as very cool, very gentle. I'm serious. Irú àwa tá a wà outspoken báyìí náà lára wo ìyá. Wọ́n ní àti burú jù, wọ́n láti ṣe kinní kan. Ẹ jẹ́ kí n share ilé pẹ̀lú wa because bó ṣe wà lọ́kùnrin ló ṣe wà lóbìnrin àfi tọ́lọ́ ń bá ràn yàn lọ́wọ́. In my family, it is not àwa obìnrin mẹ́ta ọkùnrin méjì. Àbúrò mi ọkùnrin ò lè fẹ́ marry lọ́la ń sìn. Kó gbé single mother wálé, kí mom sí mi, kí wọ́n yarí wípé kìnìkan. In fact, she's not really highly educated, but ìyá mi lọ́pọlọ. She has experiences of life. And every time, in fact, àárọ̀ nígbà tí wọ́n send the prayers sí mi and everything, ó ní bí mo ṣe dá wọn lóhùn. For example, the last time tájọ wà together and everything, torí bá ṣe máa ń ṣe ní family títí tèmi, ọ̀rẹ́ tó wà ń bẹ̀ ó ní mo rí ìyá mi fi tí ó mọ̀ pé ń gbà mí tí gbogbo wa bá ń sọ̀rọ̀ nínú ilé, mọ́mísí mi á ní àwọn family bàbá ẹ̀ ló ń bá wí kìnìkan. You know that kind of closeness. Mo lè jókòó lé ìyá mi lẹ́sẹ̀ ń gbà mí kí ní ẹ̀ tí ẹ̀ ní jẹ lẹ́nu máa block ẹnu yín ẹ̀ ní jẹun. You know that kind of closeness. Now, in an attempt pé wọ́n gbọ́ nǹkan kan, Rótìmí wá kan ṣe kan tí ẹ kò sí kò lè burú títí mo ní ìyá àbàdẹ ní sùúrù Ọlọ́run ló ń ṣe kí èèyàn náà tún gbé ìgbésẹ̀. Okay. Àbò fẹ́ jẹ́ kí n papòdà kó tó ọ̀rọ̀ àwọn àgbà yẹn ẹ lè papòdà báyẹn ẹ jọ̀ọ́ o. Mo meet lady lọ́dún náà lọ́hùn. Ọmọ kan ló lòun bí. Tọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ I'm using my platform to say it today. Kì í ṣe gbogbo single mothers tẹ́ bá rí níta ló jẹ́ àṣìírè o. Obìnrin míì jẹ́ alábàápàdé olórí burúkú èèyàn ni. Ọkùnrin míì náà dẹ̀ jẹ́ alábàápàdé olórí burúkú obìnrin ni.
now ó gbọ́mọ yẹn wá sínú relationship after some months of friendship blah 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 sọ̀rọ̀ and everything. ẹni tó bá máa fẹ́ single mother, number one, you must first in your mind, in your subconscious, see yourself as bàbá ọmọ yẹn or àwọn ọmọ yẹn. In tó o bá fi lè dé level yẹn kò sí n tó ń ṣe pẹ̀lú single mother. Now èmi accept ọmọ yìí as ọmọ mi. Inú mi dàdùn pé till date tọmọ yẹn bá máa pè mí papi ó mọ̀ mí ju bàbá ẹ̀ lọ. Oh yes. And for the fact that pé wọ́n ṣe lábúrọ̀dì yá àwọn ọkùnrin ya wèrè tó máa ṣe rádaràda pẹ̀lú ọmọ obìnrin kéékèèké, ìyá ẹ̀ lè jáde lọ́la kó sọ gbangba rẹ̀ pé tó bá jẹ́ nípa Rótìmí o, òun mọ̀ ń fọmọ ilẹ̀ tí ò sí wàhálà, mo máa ń mú lọ sí fíldì, a máa lọ play ball, gbogbo ìgbà yẹn a sì ń ṣe Jésù, a máa lọ pray, mo máa fún ní Bible verses, máa fún débi wípé iṣẹ́ school gan-an ó ń la class. Along the line ni mo find out pé kì í ṣe ọmọ kan lárábìnrin ìbí. Ẹ tún gbọ́ yẹn ó bímọ míì tó wà lọ́dọ̀ bàbá títí ẹ̀. ìyẹn ni serial burner lẹ pàdé yẹn. Serial burner. You will not really understand. So at that time, tó bá fi lè fi odidi ọmọ parọ́, kí làwọn nǹkan míì tí mo mọ̀ tó tún fi ń parọ́ fún mi. And gbogbo ìgbà yẹn mo ń ṣe 2 full-time jobs. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú DHL supply chain, mo tún ṣiṣẹ́ Loblaws. Ẹni tó bá mọ̀ nǹkan tí Loblaws jẹ́ ní Canada á mọ̀ pé kì í ṣe wàsá ẹlẹ́mìí ló máa last ni. Gbogbo ìgbà tí mò ń date later John date ara wa tá à ń ṣe relationship, mo ti wà nínú cold room Loblaws rí because wọ́n ní cold kìíní food product náà ń dì pẹ̀lú. Ẹ máa lọ sí produce, ẹ máa lọ sí dairy, ẹ máa lọ sí oríṣiríṣi section. In tí Talkman bá ti ní pé kẹ́ ẹ load sórí pallet yín lẹ máa load. Mo ti ṣiṣẹ́ rí nínú freezer ǹjọ́ kan tí mo sunkún sọ̀rọ̀ tó o bá ti ẹ̀rọ nǹkan kan tí wọ́n lọ́n yìí, tó o bá ti ẹ̀rọ nǹkan kan ó ti ẹ̀rọ tàwọn ọmọ aláìníyà àti bàbá tí mò ń fowó ránṣẹ́ sí. Ìjọ tí mo sọ mo délé pé kí n tender resignation letter, mo sì mú lẹ́tà yẹn dání níjọ́ pé last day mi ní Loblaws lélẹ̀ bí supervisor ṣe pè mí sínú ọ́fíìsì yẹn pé wọ́n fẹ́ train mi lórí dog stalker. Ìyẹn tún easy àdìẹ mo ní àwọn Ọlọ́run àti ọmọ ń gbọ́ra ṣé mo gbúdọ̀ sọ síta kó o tó gbọ́. Àbá máa ṣe báyìí mo ṣe yẹ̀yẹ́ ń jọ yẹn because there were senior guys ahead of me. Wọ́n dẹ̀ hand lift mi, ó yẹ train bọ̀bọ̀ yìí bóyá jọ́ méjì jọ́ mẹ́ta ni ayẹyẹ fast learner kìíní blah blah ni mo ṣe tún dúró de Loblaws and I was making money. She was sitting down at home ṣáà máa tọ́jú ọmọ yìí. Tí wọ́n bá léyàn finance mọ́tò tuntun, mo finance Cherokee Jeep lọ́dún náà lọ́hùn, òun àtọmọ ẹ̀ ni mo gbé sílẹ̀ fún tán lò, mo dẹ̀ ń sanwó ẹ̀, mo ń sanwó insurance. Ọ̀rọ̀ délẹ̀ ń sìn fún ẹ̀yin kan tẹ́mọ̀ gbé sítórì wèrè káàkiri torórí ẹ̀rọ ayélujára mo ti ń sọ yìí. Mo dẹ̀ gbé sílẹ̀, mọ́tò tí mò ń lò ń gbà yẹn Mercedes Benz 320. Ìgbà tá à ń ṣe ọ̀rọ̀ friendship level sí dating lèmi àti ẹ lọ ra mọ́tò náà lọ́dún náà lọ́wọ́ bọ̀bọ́ kan tó ṣáà nídìí owó fún igbó. Rótìmí ọmọ mọ́tò ra gan rírú mọ́tò lára nírú yìí báyìí kiri things should just keep us close. Pé mo fi ìbétí nǹkan kan bá wà life ó yẹ kó sọ fún mi naturally. I built that environment but ẹni tó bá ti lóhun nírọ́ lọ́kàn kò lè ṣe kó má purọ́. So I ended the relationship. You know what? Mo yọwọ́. It took the intervention of my mom. Pé ẹ̀rù ló bà á
pé pẹ́pẹ́sẹ́ ó mọ̀ ó lójú ọkùnrin mọ́ bọ́ kí ló dé tó parí tí n bá lè accept ọmọ ẹyọ kan kí ló ṣe ọmọ méjì. ìyá mi láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tán sọ́njọ́ náà lọ because she was treating this lady like her own daughter and that is my mom. Few of my friends tó mọ̀ ìyá mi dáadáa wọ́n á sọ fún yín pa ìyá mi dáadáa. In fact èmi mọ̀ pé mi ò níwà gidi ẹ jẹ́ n gbà pé mi ò tiẹ̀ níwà gidi but o lè mọ tí mi kò mọ àwọn siblings mi kò mọ̀ wò pé bọ̀bọ́ yìí máa fẹ́ fẹsẹ̀ kò sí ni. Now wọ́n ní ọkọ burúkú tàbí ìyàwó burúkú ṣe é fẹ́ àna burúkú ò ṣe é ní bẹ́ẹ̀ lẹ́yìn àgbà máa ń sọ. So mo consider ọ̀rọ̀ wọn pé ọmọ kékeré lè láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. I continued but torí ìfẹ́ tí mo ní sọ́mọ yẹn as ọmọ pé ọmọ kan tí mo ní láyé lọ́run lélẹ̀ jẹ́ ń ṣe change of name fún ẹ jẹ́ mọ̀ pé orúkọ mi ló ń jẹ́ nígbà tí bàbá tiẹ̀ ò wúlò torí mo ti ráwọn nǹkan tó ń bá yes gan sọ lórí fóònù kó tó di pọ́rọ̀ yẹn escalating man. He is not a responsible man. àbí nígbà téèyàn bá wà nínú ilé mi tí x ń pe obìnrin nínú ilé mi tó wá ń sọ fóbìnrin yẹn wípé mi ìkó ẹ̀jẹ̀ mọ́ lọ gbé rẹ fáwọn tó ń bá ẹ sùn. And this is another warning to ẹ̀yin tẹ́ ẹ jẹ́ single kìíní bóyá tí wọ́n fẹ́ lòmíì. You must know where to draw the line. Ọkùnrin ò lè fojú rírú nǹkan bẹ́ẹ̀ yẹn obìnrin gan ò lè fojú rí. Yes ẹ ti bímọ fúnra yín there should be lines that should be drawn. Àdàbí tí n bá parọ́ ọmọ ló yàkù ó máa lóun pè pé kóun lè bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ máa sọ̀rọ̀ bí wọ́n náà tẹ́tí mi kò ní béèrè ọmọ yẹn èmi àtọmọ yẹn máa wà ń tàjọ máa fọ mọ́tò torí bẹ́ẹ̀ mò ń ṣe bísínẹ́sì mọ́tò ká ra mọ́tò kí n tún ta. So at the end of the day if you cannot draw a line it will create a very big problem. Immediately tó bá ti sow seed yẹn sí inú mind ọkùnrin yẹn wípé you are not a responsible woman. Kò sí tó lè ṣe mọ́ lẹ́yìn ìgbà yẹn you can't be responsible lójú ẹ̀. Àdúrà tí mo wà nínú ilé pẹ̀lú ọmọ tẹ́ni tó ń bá sọ̀rọ̀ bí tí ó béèrè ọmọ ẹ̀ tó wá ń sọ tẹ́jọ́ àlórí fídíò rẹ̀ ń lọ kó lẹ fáwọn tó ń bá ẹ̀sùn mi bí nǹkó ẹ̀jẹ̀ mọ́jàre ìwọ báwo tọmọ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. So finally wọ́n mọ̀ ẹ́ jẹ́ ń ṣe Nigeria passport fún ẹ orúkọ mi sì ló mọ̀ jẹ́ ẹni tó jẹ́ immigration officer tó máa ń bá wa ṣe passport ní family ló pè mí dáadáa ń kó Ọládélé Táíwò ọ̀gá mi fẹ́ rí yín Mr. Rotimi kí ló dé ṣé kò le o ní ẹ lọ bá wọ́n dẹ̀ pè mí sínú wọn ní hello Mr. Rotimi ẹ pẹ̀lẹ́ o ó ní nǹkan kan tárábìnrin yìí ò sọ fún yín o ẹ lè ṣe change ọ̀nà kó má bàa di wàhálà sí yín lọ́rùn lọ́jọ́ ọ̀la ẹ lọ tẹ̀ẹ́nú yín ó sọ fún yín ẹnu àwọn kọ́lẹ̀ tí máa gbọ́ tí mi ìdẹ̀ lè sọ lórí ẹ̀rọ ayélujára ń sìn àwọn tó bá ní làákàyè ó ti mọ tí mo fẹ́ sọ. Ó sọ fún mi pé báyìí tọ̀ wàhálà títí ẹ nìyẹn as long as yóò bá ti ní pa mí lára lọ́jọ́ ọjọ́ in case tá a bá fẹ́ ra láìmọ̀ pé ní tí ó tiẹ̀ yà wá gan bọ̀ ó lè wà pẹ̀lú ọkùnrin kí wà àti x kẹ̀sì máa wá exchange nude videos and pictures pẹ̀lú ara yín náà. So and that was the deal breaker ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ fi question yẹn síwájú pé kí tó bá tiẹ̀ wá ń rí àwọn flags kọ̀ọ̀kan èwo ló mọ̀ pé kò sí bó ṣe lábẹ́ àkóso bó ṣe wù kó rí. Èmi ti mọra mi sìn pé o bá má lè dáná o bá má lè fọṣọ èmi lè ṣe gbogbo ẹ̀ ṣáà jẹ́ kí n get 100% trust yẹ ìyẹn lásán ó ti mú mi tán tẹ́gbẹ́ tí n bá ti ń pawó báyìí ó mọ̀ rí pé iye tá à ń palẹ̀lẹ̀ bá kí la fẹ́ ṣe kí la torí Ọlọ́run fún obìnrin ní ọpọlọ planning gan ju àwọn ọkùnrin lọ. So gbogbo ìgbà tá a dẹ̀ ń sọ yìí tèmi àti lady wà together èmi ò ń rò wípé ìfẹ́ là ń ṣe èmi ò mọ̀ pé òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù lémi lórí pé òun ti rí ṣiṣẹ́ dáadáa tí ó bá ń tọ́mọ tóun dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ lé lórí. Mo wá fẹ́ ra lé ókè jẹ́ n tiẹ̀ ra lé já lọ báǹkì a bá lọ kí lorúkọ báǹkì náà ìjọ náà lọ́nà bóyá
kí náà ń pe orúkọ báǹkì làbá débẹ̀ àwọn ní red kìíní ní logo tí wọ́n báyìí. And we can approve you right away with this your income. The only problem is you must be doing 80 hours a week. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ ẹ̀rù ọlọ́run kọ́kọ́ bá mi. We pre-approve you for $389,000. Torí income yín stable ó dẹ̀ ga èmi tẹ́mi mi ti ń bọ̀ lọ tẹ́lẹ̀. This lady did everything. Kí n gbá pé ilé yẹn gangan àṣọ ní plan pé bá tọrọ lé bá ń ṣe tí ò ṣe lé òun ó gbàlé lọ́wọ́ mi ni orí ìyá mi tí ó sùn. wọ́n bá lọ fi yín lóun sí Libya ni. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ébi mi rè kù. She's a very wicked woman. ẹ máa gbọ́ ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. wọ́n kọ́ ta bẹ́ẹ̀ o. pé èmi ń ṣiṣẹ́ finally àṣírí wá tú wípé òun àtọkùnrin exchange nude kínní pẹ̀lú ra yín. mi tiẹ̀ nídìí láti sọ fún ìyá mi mo dẹ̀ rọra kó ìwọ̀nba ẹrù torí mi ń ṣe tó máa ń ra ẹrù sílé mi ń ṣe onílé jàràn mo dẹ̀ rọra kó nǹkan mi àwọn mọ́tò tí mo rà nígbà pé màtà mo pín àwọn ẹrù mi sínú bíi méjì mẹ́ta. ọ̀rẹ́ mi kan ọmọ Edo State tí mo introduce síbi iṣẹ́ mi pé òun náà òun àtìyàwó pẹ̀lú ọmọ kan ṣẹ̀ wọlé wọn ò stable rárá challenge iṣẹ́ tó bá lè ṣe tó bá lè ṣọlẹ̀ wọ́n ló gbúdọ̀ ní mọ́tò. I dashed him a Mercedes-Benz 320 tó bá ń rí mi lẹ́nìí ó lè jáde wá jẹ́ ìsìnkú Mr. Rotimi I can never forget you. So mo bá wáṣẹ́ mo gbé mọ́tò yẹn fún un ó yá máa lọ bí iṣẹ́ máa bọ̀ kí n tó kúrò lọ́blọ́sì gbà yẹn. Mọ̀mísí dẹ́ pè mí pé alpha báwo ni mo ní ẹni tẹ́ ẹ ní kí n jókòó tí pé kíní kan kìíní ṣe rírú wà báyìí báyìí kò ju ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì ló pè mí pé òun lóyún mo ní ṣọ́wọ́n kí mo sọ wọn pé mi ò fẹ́ ọmọ bò ó ti lóyún sí mi máa ṣe DNA test. To cut the long story short ó bí ọmọ yẹn tán ok mo fẹ́ gbọ́mọ ṣeré jáde pẹ̀lú ọmọ títí tiẹ̀ ó dẹ̀ lọ́ọ̀kì aṣọ mi pé ó ò lè lọ́ọ̀bì kan mo ní kí ló dé ibẹ̀ ló ti pe ọlọ́pàá ló pe bí 911 bí wọ́n lèmi ò mọ̀ ìtàn ń pè ń bẹ̀ ọkùnrin àtobìnrin ló dẹ̀ wá. Did he beat you? No. Did he touch you? No. ọmọ títí ẹ̀gbẹ́ mi ló wà tó rọ́mọ yẹn fẹ́ràn mi ju òun lọ. ó dáa ṣé òun náà ló bí eléyìí tó ń pe pàpí ṣé òun ló bí fún oní rárá but he is very close to him. Do you allow him a lady cop was asking her do you allow him to take this girl out? Yes. So why is it difficult for him to take his own daughter out? ẹ̀yin èèyàn ò tí ì rí nǹkan kan lórí ọ̀rọ̀ courtship relationship ó rò pé mo fẹ́ lọ ṣe DNA test gbogbo ìgbà yẹn mi tí ẹ rò pé kí n ṣáà tiẹ̀ ní closeness pẹ̀lú ọmọ yẹn ná mo sì láwọn fọ́tò kọ̀ọ̀kan. Now ọlọ́pàá ọkùnrin ló pè mí sẹ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ relocate kí n kàn nígbàgbọ́ pé kò lè gbọ́mọ kúrò ní Canada without my consent kí n jẹ́ kó tiẹ̀ máa lọ náà because àwọn ti rí oríṣiríṣi tí obìnrin parọ́ mọ́kùnrin tí wọ́n dẹ̀ hand ní jail. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí n bá parọ́ kélédùmarè fìyà jẹ mí. bàbá ẹ má ṣe pé iná ọdún tuntun láwọ. ẹ mọ̀ gbọ́ mo wá wọlé lálẹ́ torí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wá wọlé lálẹ́ ó wá ń bá ẹnìkan sọ̀rọ̀ who I presume to date pé ìyá ẹ̀ ni. Respect tí mo fún ìyá mi ni máa fún yẹlòmíì no matter what ó ní ò jẹ́ kí n transfer gbogbo nude kinní yẹn fídíò àti kinní sí ìyá títí ẹ̀. ó wá ń bẹ́ni yẹn sọ̀rọ̀ ní pé mistake tó ń ṣe ni pé òun ò bá ti parọ́ fáwọn ọlọ́pàá wípé mi náà sóde mi á lọ sẹ́wọ̀n. àǹjọ̀nù wà tòsí ni wọ́n bí yàrá yẹ ẹ̀dá. ẹ lè believe ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ kejì èmi ti kó the last ẹrù mi pé tán ọlọ́pàá ti advice mi pé kí n kúkú kúrò kó má lọ kó bá mi inú mọ́tò ni mo sùn jọ yẹn mo yọ wọlé lálẹ́ sunú mọ́tò padà sínú ilé mo wá kanlẹ̀kùn ẹ̀ mo ní ìwọ ń sọ fún ẹnìkan lálẹ́ àná pé ká níwọ̀ ọmọ ò bá ti parọ́ fọlọ́pàá pé èmi náà wọ̀ kémi lè lọ ṣẹ̀wọ̀n ó lọ́mọkùnrin ó dẹ̀ lẹ́gbọ̀n ọkùnrin àdàbí tó bá jẹ́ pé mo lonú méjì pẹ̀lú ẹ̀ nìkan kan nu ò ní ṣẹ̀wọ̀n. mo kúrò nù ilé ńjọ́ yẹn
mo kẹ́rù mi mọ́tò tí mo finance tí mo gbé fún mo mú kí ẹ̀ torí kò lè gbé yẹn lọ ó lọ ó relocate lọ another province ǹjẹ́ believe pé kò ju oṣù mẹ́ta sí mẹ́rin lọ tó pè mí tó ní òun ò mẹyìn tèmi kọ́kọ́ wú o kémi ya àṣàdúrà ẹ̀gbọ́n òun wà lẹ́wọ̀n lẹ́kọ̀ọ́ mo send owó sí ti máa ń send owó sọmọ mi pẹ̀lú ọmọ títẹ̀ mo send owó sí pé kí wọ́n fi bọ́ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́wọ̀n. ṣé nàìjíríà ló ṣe lè fún yín. ọmọ nàìjíríà ni ẹ̀yin èèyàn mọ̀ tó ń ṣẹlẹ̀ ní life ọkùnrin náà àwọn ọkùnrin náà ń go through a lot of things. ọkùnrin ò sọ̀rọ̀ jáde tẹ bá súnmọ́ ọkùnrin mi báyìí tó bá sọ̀rọ̀ báyìí omi ò máa jábọ́ lójú. lójú ẹ̀ tí ò ní lè explain rẹ̀ I am telling you my own real life story. ẹ soft o ìgbà tẹ́ ti rí pé ó ń bá ẹsẹ̀ ṣáàtì ẹ ló yẹ kí. bàbá mi ṣe rí ó lọ́rọ̀ tí òbí èèyàn máa sọ tó máa dèèyàn mọ́lẹ̀. No. Especially because of the respect even to date that I still have for my mom. So eventually jẹ́ ń ṣe DNA test ọmọ mi ń ṣe DNA test jẹ́ ń ṣe DNA kò jẹ́ ń rí ṣe láti 2017 mo ṣe wá rí DNA test yẹn ṣe nígbà tí mo yọ orúkọ ọmọ títí ẹ̀ kúrò lórí insurance mi ọmọ ẹ̀ wà lórí insurance mi ti 2023 a dẹ̀ ti fira wálẹ̀ láti 2017 mo wá rí DNA test yẹn ṣe tán pé ọmọ tí mo tiẹ̀ ń fún lówó yìí jẹ́ ń tiẹ̀ ṣú ọ̀pẹ́ mi ni tó o bá ti jẹ́ kí n ṣe mi send owó sí ẹ mọ́ mi dẹ̀ ọmọ ẹ máa kúrò lórí insurance mi lọ́ máa ṣe wọ́n bó bá ṣe wọ̀n ẹ́ ló ṣe wàá gbà kí n lọ ṣe nígbà tí result jáde the next thing tó lọ sí court ó wá ń sọ fún oríṣiríṣi irọ́ rádaràda. So when you ask some men or when you ask questions as to why some men are like what they are ẹ farabalẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn ni but that doesn't mean that all single mothers are like that. ìwọ ọkùnrin tó ń gbọ́ mi lẹ́nìí tá a bá kọ́ ọmọ ẹ pé single mother ní ọ̀dọ̀ single mother ní ayọ̀ ẹ wà ó rí ibi tirẹ̀ sí. I'm telling you the truth. kọ́lọ̀ mọ̀ jẹ́ kí orí inú kó bà tòde jẹ́ ni. So at the end of the day you will see that bá a ṣe là ń sọ̀rọ̀ single ṣebí how many years ago láàrí ṣe bára àwọn single tá a fẹ́ kúlé lórí náà láàrí tí kan lọ bá a jásùn ní area vi àbẹ́ẹ̀ láwọn fídíò yẹn lọ́dún náà lọ ṣe bẹ́ẹ̀ nìkan ló máa gbé yẹn náà sílé. When we have single mothers that are in fact they will give you peace of mind than ọ̀rọ̀ pé bóyá òun wá single kiri kọ́lọ̀ nǹkan tètè wọ́n ní pé orí ẹni tó ń gbé ní pàdé aláwo rẹ̀ kọ́lọ̀ mọ́jọ́ pẹ́ jù ká pé ká dẹ̀ ráàánú ẹgbà ibi orí bá dání sí làgbé wọ́n ní àti ṣẹbọ àti ṣogun bàbá ṣe wáyé páàrí láàrin kọ́lọ́hún ọba òkè kó mọ́ fi wá dára ibi. Single girl mi gan ti bímọ tán ṣé single mother of two lèèyàn rí single girl mi ti bí 20 sí ọ̀dọ̀ doctor tó ti tán. Bẹ́ẹ̀ni so eventually lórí the last subtopic wa gbogbo àwa tá à ń gbọ́ra wa léni because at the end of the day èmi jẹ́ nìkan tó pé at times wọ́n lè fi pé mo prefer in fact 100% mo prefer companionship ju ọmọ lọ. Okay tọmọ bá dẹ̀ wá wá ń sìn have I been able to do what I'm supposed to do to the extent that ọmọ yẹn gan múra láti lè fẹ́ràn ìyá ẹ̀ jù mí lọ. So pé ọmọ tiẹ̀ fẹ́ wá máa bá mi each time tọmọ bá ń bá mi sọ̀rọ̀ nígbà táwọn kan ń ṣe awuyewuye post your own child post your fídíò ọmọ mi tí mo post daddy I love you daddy tí mi bá jọmọ gidi sọmọ yẹn ṣé yóò sọ̀rọ̀ ẹ̀ nígbà tó dẹ̀ rí wípé ọmọ fẹ́ràn láti máa bá mi sọ̀rọ̀ láti wá sọ́dọ̀ mi for like 4-5 months nsìn mi ìrọ́mọ mi bá sọ̀rọ̀ obìnrin lẹ tún rí yẹn oh yes mi ìrọ́mọ mi bá sọ̀rọ̀ kò jẹ́ kí n bọ́ ọmọ sọ̀rọ̀ ó wá sẹ́ni mẹ́sẹ̀ ó ní pé ọmọ sọ wípé òun ò fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀ mo ní voice note yẹn lọ́wọ́. Thank God that the child is yourself. If not àṣedànù ni ò bá jẹ́. So bó ṣe wà lọ́kùnrin
ló wà lórí ìbọn. Mo wá ń bẹ̀ wá lẹ́ni irrespective lọ́kùnrin lóbìnrin. ọmọlúwo nìyẹn torí àwọn àbúrò wa tó fẹ́ fẹ́ yà wò. Kò wá ṣe rí a man is a man, a place is a place ni. Kò mátà. Irú ẹ̀ ni Babátúndé Kìlání ṣe nínú kí náà ń pe movie yìí Thunderbolt tó jẹ́ pé Yorùbá man ló fi mágùn sí tíṣà lára. Yorùbá man náà ló tún ṣolólùfẹ́ tó bá gbọ́n mágùn kúrò. So it is not about even a place. A man is a man, a place is a place. And there are only two kinds of people, the good ones and the bad ones. Ẹni tó dẹ̀ burú mọ̀ pé òun burú. Ó mọ̀. So in all, ní 2026 yìí, bá a ṣe bẹ̀rẹ̀ ètò yìí tó jẹ́ January 1st, we will intensify our effort. Bóyá tá a bá ń ṣe consistently báyìí, ọkùnrin tó mọ̀ pé òun ò ṣe dáadáa, especially torí àwọn ọmọ, wo, you will turn new leaf. Gbogbo ẹ̀ ń lọ, ó ń tend towards wípé ògiri tó lanúlẹ̀ tí àwọn religious sect fi ń wọnú ẹ̀ wípé ọkọ ló ń ṣe, bàbá ló ń ṣe kìnnìkan a fẹ́ dí gbogbo òhò yẹn báyìí. So that even if bàbá àti ìyá, if they are not together again, in what ways, which is going to be our next topic, in what ways la ṣe lè amicably ṣe in such a way that, number one, àwọn ọkùnrin ló jẹ́ pé ẹ rántí nǹkan tó ń pè ní Okafor's law. Ẹ̀yin mélòó lẹ rántí Okafor's law pé once débẹ̀ always débẹ̀. Àwọn ọkùnrin máa sọ fúnra wa wípé sẹ́, yes, mo ti fẹ́ ní ìrí àdẹ̀bímọ fúnra wa, but she's seeing another person, I must respect her. It is very important. The fact that kò fẹ́yàn rí kò mean wípé kò sọ̀rọ̀ sí anyhow tó dẹ̀ mọ̀ pé òun fẹ́ lòmíì. Number two, ọ̀nà wo la ṣe lè gbà láti jọ raise àwọn ọmọ yẹn in such a way that population àwọn ọmọ ọlọ́mọ tó wà nígboro, àwọn ọmọ tó tá ti sọdọ̀ àwọn ọmọ ọlọ́mọ ní environment wa lẹ́ni, it will start reducing. Ẹ̀yin ọkùnrin àti obìnrin tẹ́ mọ̀ pé ẹ̀jọ́ sípò but in a very peaceful manner ẹ̀jọ́ ń raise àwọn ọmọ yẹn. It is high time you came out to start giving us lectures. We want the healing process to start for everybody. But it's not basically because of us, but tá a bá torí iṣu jẹpo, a máa torí epo jẹṣu. Òun ni ọ̀rọ̀ àwọn ọmọ tó wà nílẹ̀ yìí. Most especially because of our female children. And ẹnìkan sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mò ń bẹ̀ wá. Mo ti ṣe fídíò yẹn láti 2022, ó wà lórí TikTok page mi. Mo ń tẹ̀bà lọ́wọ́ nínú fídíò yẹn, mo ní tó bá yẹ máa ní kẹ́ mọ́ train àwọn ọmọbìnrin nìkan. Ọmọkùnrin tẹ́ tọ́ nísìn ló máa bá yí obìnrin tẹ́ ń train jẹ́. I did that video 2022. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, iná ti jó dórí kókó báyìí, ewu ń bẹ lóko ló ń gẹ, unless some of us are intentional about saying, you know what, we want to stand up torí àwọn ọmọ yìí. Number two, we're going to make sure that at the end of the day, we don't get tired on series like this that will be encouraging parents. The fact that the fact that doesn't make you a failure. Don't let the society put pressure on you. Because gbogbo àwọn tó láwọn wà nílé ọkọ tó láwọn níyàwó náà, can they tell you everything they are going through? But because of how our society is, a máa fi wípé àwọn ọ̀rẹ́ mi tó wà nílé ọkọ, àwọn ọ̀rẹ́, don't let them put pressure you in this 2026. And finally, ẹ̀yin religious men, ẹ̀yin pastors ìwé ẹ̀yin GO wa, ṣáà lè bẹ̀yìn. Mi ní yọ ọ̀rọ̀ sọ fún yín o. Gbogbo àwọn programs tẹ́ ń ṣe yẹn torí wípé olè níyín ni. And àìlójútì ló ń ṣe yín. Kálẹ̀ lójútì ni ẹ máa mọ̀ pé ẹ̀yin tẹ́ gbé program 70 days sílẹ̀, ẹ máa sọ àwọn ẹni ẹlẹ́ni sínú àwẹ̀ and everything, bla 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 bla. Ó mì pé aláìlójútì ni aláìlójútì lọ́lọ́run yín. Aláìlójútì ni yín náà, Ọlọ́run tẹ́ introduce sáwọn èèyàn, Ọlọ́run òkú ni now. That you must fast 70 days, you must do program 4-5 weeks, 3 times a week. How many prophecies tó jáde sí? Ẹ rí pé wọ́n ṣẹ́nu wọn kù. Wọ́n ṣe níṣẹ́ kù. Wọ́n ṣe níṣẹ́ kù.
body language body kí lẹ̀ ń sọ yìí my father says my father says so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣé wọ́n ti jáde wọ́n ti gbé tiẹ̀ jáde. ìsọkúsọ ni wọ́n sọ ìsọkúsọ náà lè máa bá mẹ́ àwa ń fàsìkò ibẹ̀ wọ́n kí lẹ̀ ń sọ yìí ẹ jọ̀ọ́ kí lẹ̀ ń sọ yìí ta ló ń jọdẹ apẹ̀rin níwájú ọdẹ apààyàn òun la ṣe ń fi àsìkò ibẹ̀ wọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin bàbá Adébóyè Nigeria has been able to take ẹ̀dẹ̀ náà abẹ́ òṣìkà ìyá mi light up ẹ̀bẹ̀ náà abẹ́ òṣìkà tó jẹ́ àrílẹ̀ ọkọ̀ gbé ẹ̀jẹ̀ abẹ́ wọn. ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ kàṣẹ máa kú gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń dúró nígbà tí bàbá sọ àwọn kan mọ̀ bẹ́ẹ̀ ni nígbà tí bàbá sọ pé Ọlọ́run sọ wípé mockers will die this year so many people were tagging me pé ṣé o ti gbọ́ nǹkan tọ́lọ́run bàbá sọ já lọ ṣọ́ra ẹ o èmi rè ní January 1st gbogbo wa rè ní January 1st. èrò tó pọ̀ tó wá ti tá mẹ́ni tọ̀ wọ́n báyìí sí èrò ti pọ̀ sí àwa fẹ́ bàbá Oyèdépò bàbá Kúmúyì bàbá Adébóyè bàbá Bíára bàbá Ezekaya gbogbo ẹ̀yin ìṣègbè lẹ́yìn wọn ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá ẹ̀sìn Ọládélé bàbá Isaac Ọmọlẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ ṣì lẹ́nu ń bẹ̀ kí lílẹ́nu ń bẹ̀ ẹ̀yin kó mọ́ lọ já sásán à ń bẹ̀ yín báyìí tẹ́ bá lè send memo síta wípé enough is not gbogbo programs tẹ́ ẹ̀ ń ṣe yín ò já síbì kankan ẹ jọ̀ọ́ ẹ bá wa reduce ẹ̀ sí Sunday medicine báyìí we are pleading we are begging àfi tó bá jẹ́ pé owó tẹ́ ẹ fẹ́ torí owó tẹ́ ẹ ṣe ń ní káwọn èèyàn máa wá sí program every now and then àfi tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá jẹyàn láì tẹ́ ẹ ṣì wọ àbáwọn ẹ máa ń sọ torí ó dá ìgbà tó yẹ pé a intensify ìpè wà lé lórí torí àwọn ọmọ wo lè mọ̀ ṣẹ̀sìn mọ̀ ṣe rádaràda báyìí tẹ́ ẹ jẹ́ káwọn parents wọn ráyè how can parents be combined nílé mi ìsìn ọkọ ló ti wà liberated nígbà tí ìyàwó bá lọ bí iṣẹ́ tó dé tó ṣe kíná tó tún lọ sí church nígbà tó bá délé ọkọ fẹ́ dẹdò ọkọ fẹ́ sọ́kẹ́ẹ̀tì bọ́ ó ti rẹ̀ ìyàwó níbi tó ti ń ṣe prayer wèrè káàkiri ara máa kan ọkọ kì í ṣe gbogbo ọkùnrin ló lè sọ̀rọ̀ bí awí kòkó sì pé wá èmi fẹ́ dẹdò mo fẹ́ bu nǹkan jẹ o. ọmọ àfọwọ́ mú kan ní ìdá kan fọwọ́ mú jí o. àrí jù bẹ́ẹ̀ lọ ọkùnrin mi ò lè kò lágbájá wàhálà tó máa bọ́ sí kanra ni ìkanra ló máa fi ná ẹja sòtọrọ fúnra wa. sọ́kẹ́tì náà owó ọbẹ̀ ni. àti ẹ̀fọ́ ọbẹ̀ lẹ́bọ̀ instead tó fi máa ní ìdíá owó yẹn ẹ mọ̀ pé tọkùnrin bá sọ́kẹ́tì tán dáadáa especially láàárọ̀ kùtùkùtù fún rẹ̀ ló máa sọ wípé ẹ jẹ́ kémi mọ̀ lọ bí iṣẹ́ màá manage ara mi ṣùgbọ́n ẹ̀yìn gbowó yìí ṣùgbọ́n tó bá ti lọ sí church tó ti lọ gbàdá ẹ̀dẹ̀ mọ̀ páwọn àdúrà yín wà fani orúkọ Jésù wàhálà tó ń bá yín gan ní church ju wàhálà bí iṣẹ́ lọ irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀ bá dé la ṣe ń bẹ̀ nítorí àwọn ọmọ wa ni à ń bẹ̀ yín ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo àwọn mẹ́sẹ̀gì wèrè tẹ́ fi ń da ẹlẹ́rú enough is enough ẹ̀yin náà ti rí wípé irọ́ ló bá dé so ẹ já sòtọ̀rọ̀ fúnra wa tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí gbogbo ẹ̀yin tó yẹ pé gbogbo ẹ̀yin GO àti bíṣọ̀pù tó jẹ́ pé Nàìjíríà ló ran àwọn òbí yín lọ́wọ́ tẹ́ fi lè débi tẹ́ ẹ dé yìí a gbọ́dọ̀ mọ́ fi ilẹ̀ Nàìjíríà ṣépè fún yín o a gbọ́dọ̀ mọ́ fi ṣépè fún yín ẹ jẹ́ kí Nàìjíríà san wá bá tiẹ̀ túká ẹ jẹ́ àtúká pẹ̀lú ẹ̀mí wa nínú ẹ jẹ́ àtúká pẹ̀lú ẹ̀jẹ̀ wa nínú veins wa nínú ṣan wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tábàdẹ́ni túká náà tó jẹ́ pé Ọlọ́run á kàn ṣe ìgbàkóso yẹn ní ọ̀nà àrà lọ́nà ìyanu ẹjọ́ bá wa láyé àtàlàáfíà and the solution start from the altars because inú mi nù pé fúnra yín náà lẹ́yìn yinra yín bọ̀ lẹ́sẹ̀ pé kò síbi ilẹ̀kùn tẹ kàn tí ò ṣí ilẹ̀kùn fọkànbalẹ̀ la fẹ́ jẹ́ kẹ́ bá wa kàn báyìí ẹ fi gbogbo prosperity teaching yín sílẹ̀ nídìí owó mọ́ báyìí torí ẹni tó bá wà láyé òun ló ń rọ́rọ̀ owó òṣogbo ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àwọn ọmọ wa ti dọmọ lọ́mọ tán sí gbòòrò kì í dẹ́ ṣe pé bóyá àwọn tẹ́ ń rèézì nínú chọ́ọ̀chì náà kì í ṣe pé bóyá wọ́n yàtọ̀ ọmọ mi ìgán wà tí ò lọ chọ́ọ̀chì tó bẹ́ẹ̀ tàjà àwọn tẹ́ ń preach lọ fún lọ that is the truth àwọn ọmọ kan wà tí ò lọ chọ́ọ̀chì mọ́ so at the end of the day tó bá dẹ̀ jẹ́ wípé
ìyàwó náà ló wà nílé ló wà liberated tẹ́ ti gbé súùtù sọ́kọ lọ́rùn àbí kóòtù sọ́kọ lọ́rùn at the end of the day ọkọ ti wá kúrò níbi iṣẹ́ tó yẹ kó máa bọ̀ nílé kó wẹ̀ kó wo bóyá news 4 o'clock or 5 o'clock kóhun àti ìyàwó jọ jomi tó rọrọ̀ kó tó dalẹ́ tán máa lọ bẹ́ná sí nǹkan ṣùgbọ́n tó bá ti pẹ́ ní chọ́ọ̀chì ìkanra ló máa bá délé àwọn ọmọ ò lè rojú ráàyè ẹ̀ ìyàwó á máa wá gbé tíngín bọ̀m̀bọ̀m káàkiri tí ò sẹ́ni tí ó dáná ya á bá kanra dé ọkọ á wá jí làárọ̀ ọjọ́ kejì á wá máa sọ fún ìyá lágbájá báwo lẹ ṣe fẹ́ rìn lé ni ánsà tíyàwó máa fọ́kọ ò ní dáa kí ló kàn yín ṣe bá mi rìn lánàá ni ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀ ẹ lọ sọ ewé agbéjẹ́mọ́wọ́ o gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbé wa lọ sí kóòtù náà à ń retí àbẹ̀rù yín rárá bẹ́ẹ̀ ni àbẹ̀rù yín rárá bẹ́ná sí nǹkan ọmọtọ́lá kan bẹ́ná sí nǹkan sọ́kẹ́ẹ̀tì mọ ipa tí sọ́kẹ́ẹ̀tì mọ̀ pé so many friction tó wà nínú family lẹ́ni is as a result of. máa sọ́kẹ́ẹ̀tì ẹ máa rántí kàn wá máa pariwo bẹ́ná sí nǹkan sọ́kẹ́ẹ̀tì. ẹgbẹ́ logo sí laga àyíká ti já yín láti 88. ẹ dúró náà àfi tá a bá ṣe bá wàá dọ̀tí làwọn bíbá àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa tí ọkùnrin tí ọkọ àti ìyàwó bá dì mọ́ra wọn tán sọ́kẹ́ẹ̀tì tán especially tọ́lọ́run bá tún wá bá wọn ṣe tán jọ rí kíní yẹn he ní the same moment wọ́n kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn mọ̀ wá wúra báyìí for like few seconds wọn nílé sọ̀rọ̀ ọkàn wọn nìkan ló máa communicate kì í ṣeré ẹ mọ̀ pé tóbìnrin bá gba kíní yẹn tán orun yẹn máa ń yàtọ̀. tí ó tú gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda yẹn tí ó túlẹ̀. ibi tí mo ya wèrè dé ìgbà tí mo kéwà àti ìyàwó ìgbà tó má rè tí bá ti gbé débẹ̀ tó máa wá rí kọ́ọ̀dù ẹ̀ tó bá ń sùn bó ṣe ọrùn wá. ọrùn ẹ̀ nínú. ẹ̀yin náà yẹ kẹ́ ẹ lọ fún check up. kí ló dé náà kó lè mọ iṣẹ́ tí mò ń ṣe fún ni. iṣẹ́ wo lẹ̀ ń ṣe dẹ́ tó a máa rẹ́kọ̀ọ́. ṣe èròpò easy ni sista Yẹ́misí ṣe èròpò easy láti gbé obìnrin débẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yìí kò easy so tó bá rọkùnrin tó gbé ẹ débẹ̀ mọ́ diwọ́ mọ́ orí mọ́ ṣàdúrà fún ni tí gbogbo ìran gbéni débẹ̀ gbogbo ìran gbéni débẹ̀ Ọlọ́run á máa kó yín nípa o. àmín. ilé adé pẹ̀sì dùn. mo ń gbọ́n rí ni because at the end of the day ẹ jọ nítorí Ọlọ́run pastor ẹ mọ̀ pé àti sọ̀rọ̀ débẹ̀ torí táìmù báyìí gbogbo ohun tí ó máa ń jẹ́ kí mídìmídì àti ìdùnnú wà nínú marriage gangan sexuality is one of them even though it is not the most important communication should be the most important but ṣe rí socketing yẹn tí kò bá sí communication socketing can be like rape ó lè bí ìgbà tó ń fi ipá báyọ̀ lò pọ̀ ni ìwọ àti ìyàwó jọ ní issue nsìn ẹ lè jọ jómi tóró kan ní kó làdí kó kàn bí pastor ẹsẹ ṣe sọ ó yẹ ká máa arrest yín gan báyìí ó yẹ ká máa charge yín báyìí pé ẹ kàn ní kó bọ́ pátá ẹ̀ nílé bọ́ pátá ń di ìyàwó yín ẹ mọ̀ pé tẹ́ ẹ bá bá obìnrin ṣeré débi wípé fún rẹ̀ ló gbèdì sókè kékeré ẹ bọ́ pátá ẹ mọ̀ pé ẹ ti rógo lò yàtọ̀ ẹ ti rógo lò yàtọ̀. bàbá ẹ jẹ́ kó mọ̀ pé dedicated socketing ó yàtọ̀ sí quickie dedicated committed. kẹgbọ́n so pastor ẹ̀sẹ̀ ẹni wípé gbà tẹ wà ní Ṣàngó Òde kí Jésù tó ra yín lọ́rùn mú ẹ̀yin mọ́ ń la plate ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Jésù ti ra yín lọ́rùn mú báyìí ẹ lè la plate mọ́ ṣe rí gbogbo discussion yìí sexuality in marriage because bóyá ńgbà tó yá bá tún encourage àwọn ìyá wa pé ẹ̀yin náà ẹ mọ̀ tọ́ dádì ẹ mọ̀ tọ́ wọn ẹ láwọn kì í ṣe gbogbo ọkùnrin ló lẹ́mìí yes ọkọ àti àní ṣùgbọ́n kì í gbogbo ọkùnrin ló lè sọ̀rọ̀ wọ́n kàn máa ṣọ́ọ̀tì pé kíyàwó mi tiẹ̀ fara gbá mi kó tiẹ̀ fara gbá mi kí n wá tán láyé mi. wọ́n gbọ́dọ̀ ní socketing timetable ni.
ẹ mọ̀ wá. tí àwọn gan ti lọ látàárọ̀ tó da alẹ́ kó tó dé. So ọkùnrin níṣẹ́ láti ṣe láti lè make sure pé ó put her in the mood. Kò lè rí obìnrin débẹ̀ yẹn náà. Ó máa rẹ obìnrin débẹ̀ o. Irọ́ ni. Báwo lèèyàn ṣe lè gbé obìnrin débẹ̀? Ok, Pastor Eze, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí pásítọ̀ tẹ́yìn jẹ́ nílànà titi yín, ẹ jọ̀ọ́ ǹjẹ́ lè sọ fún wa importance. Ọjọ́ tí wọ́n ní Pastor Eze ń lọ. Irú ojú wo ni ní? Kí lè fẹ́ gbà bẹ̀? Mo gbọ́ pẹ́sì mo gbọ́. Ẹ máa wọlé pa ṣọ́ọ̀ṣì tí mo lọ. Ẹ máa wọlé. Pẹ́sì ara pọ̀ mọ́jọ yìí. Pé ẹ máa wọlé mi fẹ́ àfẹ́ ọmọjọ. Ó dà question tí mo tiẹ̀ fẹ́ béèrè ni wípé gẹ́gẹ́ bí Pastor Eze, tí àwọn members yín tó jẹ́ ọkọ àtìyàwó tán bá wá complain fún yín wípé ọ̀rọ̀ sexual life àwọn ó boring, now ẹ wá ṣe ní kọ̀ọ̀kan pé ìwọ ọkọ jáde ná jẹ́ ń bá yàwó sọ̀rọ̀, ìyàwó kí ni o mean by pé sexual life yín boring? Baálé wa wọ́n kàn mọ́ ṣe bí wọ́n kàn mọ́ tán bá kàn tiẹ̀ ti fẹ́ dẹ̀dò wọ́n kàn ṣe báyìí, wọn ò fẹ́ mọ̀ bóyá olúwẹ̀ ẹ ti wà oiled up tàbí kò wà oiled up, you know. Bí pẹ́pẹ́ yẹ wọ́n kì í máa ń ṣe talájà. So at the end of the day, àwọn pẹ́pẹ́yẹ gan máa ń ṣe foreplay now, ṣé ń ṣeré ni? Kí pẹ́pẹ́yẹ tó wọlé yóò ti kọ́kọ́ ṣe wàhálà adìẹ nìkan ló já no. Pẹ́pẹ́yẹ máa ń ṣe foreplay, ajá ń ṣe foreplay. Wípé ok ìyàwó mẹ́mbà yín wá sọ fún yín pé wọn kì í, because ọ̀rọ̀ tá à ń sọ yìí ó lè dàbí ọ̀rọ̀ yẹ̀yẹ́, obìnrin mi ò mọ tó ń jẹ́ orgasm. Obìnrin mi ò mọ̀. I'm talking from experience yo. Yes, I understand. Kẹ́ ẹ yá understand dáadáa pé mo mọ tí mo lọ lọ́dún náà lọ́hùn. Ọmọ yẹn ni mo fẹ́ dákú, má dákú o, òun kọ́ mu ni má dákú o, má dákú. Ó ní kí ló ṣe o? And this lady, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, kò mọ tó ń jẹ́ orgasm rí. Lára ẹ̀ ń gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ mo nítọ̀. Ọlọ́run ṣe wá lógo àìdíbàjẹ́. Now obìnrin mi gẹ́gẹ́ bí ìyàwó mẹ́mbà yín. Sàrútì mi ṣáyìn lẹ gbé débẹ̀ ni. Mi àti ẹ̀ lájọ ṣeré, mi ò mọ́rọ́ pa. Ẹ̀yin lẹ fi bẹ̀ hàn ọ̀dà òkè. Kì í ṣe ọ̀rẹ́rẹ́. Ṣé ẹ mọ kí lorúkọ ẹ̀? Ṣé ẹ mọ ibi tó ń pè ní Iná Street nìbàdàn? Tó ń tàmàlà. Normally tó ń tàmàlà tẹ́lẹ̀ ọmọ ọlámọ́mì láti máa ń jẹun. Ní ìjọ́ tá à ń sọ yìí, iye tá a ná pé a kàn ń ṣe fàájì níjọ́ yẹn tí ọmọ ẹ̀ dìídì ná torí kì í ṣe elébi. Iye tó ná more than 15,000 pé a kàn jẹun. Pé ló tì mí kí ló fẹ́ máa náwó sí. Okay, after that ti gbé débẹ̀. Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mò ń sọ nìyẹn. Now Pastor Eze. Tó bá gbóbìnrin débẹ̀ tó bá sùn, ó máa ọrùn gidi ni. Bí ìjànwé. So Pastor Eze, báwo lẹ ṣe fẹ́ advice àwọn members yín? Thank you, sir. Kí ló dé tí bátìrì yín rá báyìí? Mi fẹ́ lo word biblically. Ẹ mọ̀ lo biblically. Wọ́n sọ fún wa wípé ká má cancel opposite sex tó bá jẹ́ in a counseling room. Okay, mo understand bẹ́ẹ̀. Understand. So irú situation yẹn àwọn méjèèjì la máa pè. Okay. Tó máa jókòó pé okay kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe yín. Tẹ́ bá ti wà nínú marriage anytime tọkọ ẹ̀ bá sọ pé ó yá òun ló máa gbà fún, but ṣé mo wọ́n lè open up tán pé ẹ mọ̀ pé obìnrin mi ó máa like kissing before sex. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì I like to touch breast before sex. Okay. But wọ́n ní lè open up.
ṣé wípé kójú máa tì wọ́n. Ojú máa ń tì ojú lè tí obìnrin for 24 years in marriage tí ò ní sọ problem tí nǹkan tó fẹ́ tó fi lè move ẹ̀. Why irú kéèsì yẹn ti ṣẹlẹ̀ rí woman yẹn àwọn muslim tiẹ̀ tó láwọn èmi mo fẹ́ cancel wọn ní àpé woman yẹn ṣàwà bá ń gbà kíní kan aláàjì kíní kan kí ló ṣẹlẹ̀ gangan ó ní òun láìkí kan mú ọyàn òun méjèèjì kan forí ẹ̀ sẹ́nu. ẹ jẹ́ ká concentrate for class. No, I'm talking. Battery mi ti down. Mo fẹ́ close ó dàrọ̀. Mo fẹ́ close ó dàrọ̀. This is real life story. Ìgbà tẹ́yìn gbé wọn débẹ̀. Ìgbà táwọn wá tún sọ ìbí ẹ wá lẹ̀ close. Pàkátà dé. So wọ́n yẹn wá sọ fún mi pé. Ó ti di paper view sí. Wọ́n yẹn wá sọ fún mi pé. Close àti wà láàárọ̀. Kó close ẹ̀ báyìí kó gbé the 2 nipples sẹ́nu pé inú ó máa ń gbé òun débẹ̀ inú òun adẹ́ẹ̀dọ̀ pé immediately wọn àti wet. Ó ní bọ̀ tí àlá tó ń bá òun máa láti ń kó papọ̀ fún aláàjì. Pé tálájì bá ti wá gbẹ́nu sí tí tóun bá ti ń scream alájà báyà ṣó ń dùn ẹni bàbá bá yọ ẹnu bàbá bá dáwọ́ kó bẹ́ẹ̀. Pásọ ẹ̀sẹ̀ ẹ̀ ń tra. Irú ẹ dúró ṣe mọ̀ para tó yẹ kí àwọn obìnrin wa mọ̀ gba lecture lórí irú scream wo làwọn mo ṣe yẹ̀yẹ́ ńjọ́ náà lọ́rùn pé tọkùnrin mi bá fẹ́ kọ́ ẹ mọ̀ gbọ́ oró tí àwọn kọ́bìnrin àròpò fẹ́ kú. Wọlé ti rí. Ó ní káàmì ẹ̀dẹ̀ ní láàrin ẹ̀ lòun máa inú kíní ẹ̀jẹ̀ máa wọ brain òun dá pé ọmọ ó ní ipò tó máa ti lọ sọ pé ó ní ṣe làlàyé náà pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó dùn ẹni ló bá dẹ̀ máa tún ẹnu kó ń bẹ́. So èmi wá lẹ́sẹ̀ lọ sọ fún aláàjì pé aláàjì nǹkan báyìí ni bẹ́ẹ̀ sì máa ṣe é ní. Báwo lẹ ṣe sọ? Aláàjì madam ní kẹ́ ẹ máa fún kẹ́ ẹ máa tẹ̀ kẹ́ ẹ fún méjèèjì kẹ́ ẹ tẹ̀ méjèèjì papọ̀ kẹ́ ẹ kó ẹnu bò kẹ́ ẹ tó gé jẹ. Nǹkan tó sọ fún mi nìyẹn pé kẹ́ ẹ máa fi owó gé jẹ. So pé kò dùn ún pé tóun bá parí. Pásítọ̀ ẹ̀sẹ̀ kò ṣe é hàn lè gbárù mẹ́mbà rárá. But this is the true life story, to be honest with you. So I'm telling you, nǹkan tó ṣẹlẹ̀ ni ó máa yẹ. Ìgbà tó pé Pásítọ̀ ẹ̀sẹ̀ ń come out lálẹ́ yìí wọ́n máa díbọ́ bó ṣe ń díbọ́ the last time. You know. Òru la ṣe kà. So yẹ́wọ̀. A ti wà lóru. Obìnrin only pretend for years. Wọ́n dẹ̀ ti wà and down married for the past 24 years. Yes. Wọ́n ti bímọ wọ́n ti ní ọmọ mẹ́rin o ọmọ wọ́n ti lọ́mọ yunifásitì o but woman yẹn ò sọ nǹkan tí ó lè gbé òun débẹ̀ fún bàbá. So gbogbo nǹkan tí bàbá ń ṣe. Ẹ jẹ́ nǹkan mi sà. Ẹ mọ reason tí woman yóò ṣe sọ bẹ́ẹ̀ fún aláàjì yẹn. Àwọn ọkùnrin míì tí irú woman yẹn bá sọrú ọ̀rọ̀ yẹn fún aláàjì yẹn lè rò pé ó ń ṣe nǹkan míì ń ta. Àwọn ọkùnrin míì máa assume pé bí obìnrin yẹn ti ń rìnrìn kún. Bẹ́ẹ̀ni ṣe rí ibi tí ìdánilẹ́kọ̀ọ́ tó ti wà important nìyẹn for example ṣe mo ti sọ rí tó dàbí pé mo yẹ ní 100 level mi ẹ mọ̀ pé ọ̀rọ̀ born again good boy la bá wọ university so ọmọ tó close mọ́ mi nígbà yẹn òun náà bí àwọn tí kò tiẹ̀ lu etí òun lọmọ tí mo lọ kọ́kọ́ the only time tí mo lọ sí campground MFM ń gbà yẹn ọmọ ẹ̀ ló mú mi lọ tí elderly cousin mi wò pé ìgbà wo ló fẹ́ bọ́ lọ́wọ́ wàhálà irọ́ làwọn pípín ń pa fún yín mo fẹ́ lọ torí obìnrin ló ṣe fẹ́ lọ now ojú yẹn lèmi fi ń wo ọmọ ẹ̀ ń gbà yẹn but gbogbo ìgbà tí a bá ti parí lecture tí ọmọ ẹ̀ tó bá wá sí yàrá mi ẹ mọ̀ bí àwọn yàrá wa ṣe máa ń rí gbà yẹn ní zikor a máa fi cotton dẹmakẹ́ gbogbo àwa dàbí ilé eléégún oríṣiríṣi tá a lo zipper tó gùn báyìí òun la fi máa ń ṣe ẹnu ọ̀nà wa sí inú kọ́nà wa so tó bá ti wá dé
ẹ mọ bá ṣe máa smooth tá máa ṣe gbogbo ẹ̀ máa foreplay so èmi ò dẹ̀ l'experience ń gbà yẹn ìsìn náà ń bẹ lọ́ọ̀ni a ní Rotimi wait already màmá wa fọwọ́ sọmọ lórí pẹ̀lẹ́ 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 great baba ẹ lè imagine this is a true life story tó ṣẹlẹ̀ sí mi nítorí mi ìmọ̀ túmẹ̀ so gbogbo ìgbà yẹn ká lóun náà mọ bó ṣe máa explain mi pé wíwẹ́ẹ̀tì tó lóun ti wẹ́ẹ̀tì pé gbé kinní jáde kúrò nínú ṣàkàṣàkà kó o ṣá mi lọ́gbẹ́ ṣá ògùrọ̀ lọ́gbẹ́ èmi ò mọ̀ túmẹ̀ mẹ́ẹ̀ máa wá kí pẹ̀lẹ́ ìgbà mi á bínú lọ ìgbà mi á tún wò wípé bọ̀bá ẹ̀ kàn lẹ́nu reactive person ni kò débẹ̀ rárá kò mọ̀ túmẹ̀. a kàn wá fojú ádámù wòye ni. ṣé kò fojú ádámù tá a fi túká so mo understand nǹkan tí pastor ẹ ṣe ń sọ so ibi tí effective communications ti wáyé effective communications ò wá lè wáyé tí ìbá ṣe wípé èèyàn kọ́kọ́ rí ẹni yìí as ọ̀rẹ́ ẹ̀ tí ì ṣe master slave relationship lẹ bá wọ ọ̀rọ̀ marriage you know so at the end of the day ṣé alájà àti alájì ṣé wàhálà wọn solve. agbára Ọlọ́run ló bá wọn solve ẹ Ọlọ́run dẹ lò mí fún wọn láti solve ẹ. so ẹ jẹ́ ká padà sọ́dọ̀ tí ẹ já pàṣẹ wọn ok pastor ẹ ṣe. bẹ́ẹ̀ni pastor ẹ ṣe ẹ mọ̀ wípé obìnrin mi lè ti ní oríṣiríṣi experience ó lè jẹ́ pé bóyá ẹnìkan gan ló fẹ́ tó yẹ pé irúbọ̀bọ̀ yẹn dẹ̀ ṣàkà dáadáa tó dẹ̀ máa ń gbé lẹ́yìn bóyá nǹkan kan ni ò jẹ́ kí wọ́n má rí bóyá bíi genotype and everything so ẹni yẹn wá fẹ́ ẹlòmíì but torí experience iṣẹ́ rí ọ̀rọ̀ kìíní tá à ń sọ yìí n tó máa ń jẹ́ kéèyàn lè compare ní past and current experiences ṣòye yín so irú obìnrin bẹ́ẹ̀ yẹn tó ti lóríṣiríṣi experiences tó yẹ pé ẹni tó fẹ́ tẹ́lẹ̀ máa ń gbé débẹ̀ ni ó ti wá marry nsìn and nínú courtship gẹ́gẹ́ bí ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ gbúdọ̀ dẹ́dò ẹ gbúdọ̀ socket kẹ́ tó marry ó ti wá marry tán sìn alẹ́ ọjọ́ ẹrẹ́bẹ́ ọkọ kan ṣe ṣúkẹ́ṣúkẹ́ lóòótọ́ ó ṣe foreplay ó ṣe wọ̀nba tó lè ṣe ó dẹ̀ ṣe ṣúkẹ́ṣúkẹ́ lẹ́ni ẹ̀ ṣàwò pé torí pé wàhálà táwọn ṣe oṣù kínní oṣù kejì obìnrin ò mọ tó ń jẹ́ ọ̀gá débi pé yóò gbà zimu ẹ̀ so ọ̀nà wo ni irú obìnrin bẹ́ẹ̀ lè gbà láti lè ṣàlàyé bàbá ọ̀gá mi wò ó jọ ò ní sórí burúkú gbogbo ohun tó wà láyé ìkíní wà important jù ọ̀nà wo la lè gbé gbà. tó bá gba ẹrú ọ̀dọ̀ tèmi kọjá. bẹ́ẹ̀ni. máa ti explain gbogbo ẹ̀ fún bọ̀ ibi tó bá gbà kọjá gbà mí. tóbìnrin yẹn bá wá sọ fún yín níṣojú ọkọ ẹ̀ pé for example òun máa ń láìkí kí wọ́n lá plate òun ẹ̀yin tẹ́ fẹ́ cancel èèyàn ẹ̀yin fúnra yín ò lè ṣe ọ̀nà wo lẹ máa gbé gbà. nǹkan tó fẹ́ nìyẹn màá ní kó la ni. bọ̀ ẹ̀yin fúnra yín ò lè ṣe. kó la nǹkan tẹ́ yóò lè la. ẹ̀yin fún. mi ti láàárín náà mi lè la mọ́ ni. rd báwo lẹ ṣe ń sọ ṣé wà ń bẹ̀ ní lọ́dọ̀ pásítọ̀ ńgbà tó bá ṣiṣẹ́. èmi máa ń believe èèyàn no pastor ẹsẹ̀ ti láwọn ò lè ṣe mọ́ àwọn ti ṣe rí gbà àwọn ò lè ṣe mọ́ now. ẹ má sọ pé wọn lè ṣe bóyá wọn tí ìrèyàn tán lè ṣe fún mi àbí. ẹni tó ti níyàwó lé. ẹ má máa believe àwọn pastors ó yẹ ká mọ bó àwọn pastors. wọ́n lè má máa la mọ́ pé kí wọ́n máa ṣèkì ẹ̀ nísìnyí èèyàn máa migrate. God bless you sir. ṣé ẹ ṣe máa la mọ́ sà. kí lẹ wí. ẹ máa dáhùn wọn ní láìtọ̀ tẹ̀gbẹ́ ẹ dáhùn question tó gbé. wọ́n ní pásítọ̀ ní mélòó làwọn fẹ́ la wọ́n ti ẹ̀ kọ́ wọ́n ti tọ́jú mi pásítọ̀. No. What I'm saying is pé kí ló dé tí mi ṣe la mọ́ àti la síwájú àdèlè la. no kì í ṣe tìyàwó ilẹ̀ la torí pé ilé ìtàn sọ ìyàwó ilé yín ni tí ìyàwó ilé yín bá láìkẹ̀ nǹkan tó bá béèrè fún kí lẹ máa fi dá wọn lóhùn. tó bá béèrè fún á fún wọn tàbí ara àbí. ohun yín ti ń wálẹ̀ o. á fún wọn tó bá béèrè fún á fún wọn. ṣó di dandan kan ok pastor ẹsẹ ẹ jọ nítorí Ọlọ́run ṣé ẹ máa ń ṣe foreplay kẹ ṣáà tó wọ ibi tó yẹ kẹ wọ.
lálálálálá máa ní mo wà ń gbòòrò gan tẹ́lẹ̀ kan náà tó gbà ṣàkóso. What shall I render? What shall I render? What shall I render to you, Ọlọ́run? I will praise you, O Lord. I shout hallelujah. What shall I render to you, O Lord? Tí o bá jẹ́ pé ti by force àti pé tí mi bá máa ṣe iṣẹ́ Olúwa, things are not working well. Somebody like me. Ẹni tó bá gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹni tó bá gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe àyẹ̀ yóò ti mọ̀ pé ẹ̀ ń ṣá ògbùrọ̀ lọ́gbẹ́ gan. Like èmi but ṣe honestly tó bá jẹ́ pé ọ̀nà yìí kò sọ pé kò ṣe pé owó nǹkan tí mo fẹ́ jẹ kọ́ mo wá lọ bẹ̀. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀ wò. Is it part of iniquity? Iṣẹ́ Olúwa ò dáṣẹ́ ayé dúró náà. Ó wá láwọn kankan tán èèyàn ò lè ṣe mọ́. Ẹ jẹ́ pásítọ̀. Nípa ló wà ní báyìí pásítọ̀. Pé wọ́n ní kó má là pé. Àjọṣà ṣó wà nínú Bíbélì pé kéèyàn má ṣerú nǹkan tá a béèrè lọ́wọ́ yín yẹn sà. Kò sí ń bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ mi ò rí torí Bíbélì o. ìwé Genesis gan sọ pé ó ní gbogbo nǹkan tí Olúwa dá ní fún àǹfààní wa ni. Dáradára ni ó ní fún àǹfààní wa sì tún ni ó máa jẹ́. Bí wọ́n dé tẹ̀ ṣe wá máa fẹ́ máa wá lo àǹfààní yẹn mọ́. Ohun àtijọ́ ti kọjá lọ. Àbórí ohun àtijọ́ burú ni bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ gan àbí kí n jẹ̀yìn búrẹ́dì lórí ni ohun àtijọ́ wo ló ti kọjá. Ibo ló kọjá sí? Àti wàá gbọ́ Ẹjọ́ ibo ló kọjá sí o? Àníṣe àti wàá tó bá gbọ́ pé òdìdí àtọ́bá wa táyà tó bá lọ káyọ̀ wọ̀n bẹ́ẹ̀ kí ni màá máa. Ṣé bí ìyàwó lẹ́yìn ni. Ṣé ẹ tilẹ̀ bọ̀? Ó jẹ́ pé pásítọ̀ ẹ̀sẹ̀ kì í ṣe ìyàwó wọn nìkan náà ń ṣe fún ẹ mọ̀ wọ́n sọ lẹ́ẹ̀kan pé. Ok, wọ́n ṣe ti choir mistress náà. Òun náà ní bóyá. Wọ́n ní pílẹ̀tì mélòó láwọn máa lá. Bóyá pásítọ̀ chọ́ọ̀chì pásítọ̀ kí lorúkọ ẹ̀ náà ń lọ. Ṣé ti dictate kọ́lì yín ṣá? Torí kọ́lì yín ni pé kẹ́ ẹ lọ fi kún kọ́lì yín. Àwọn ìdílé tó fẹ́ dàrú ẹ máa gùdù gan-an. Ẹ máa gùdù gan bẹ́ẹ̀. But kò yé mi ẹ dúró ná ṣé arákùnrin kankan lórí ìkànnì lálẹ́ tí ò mọ̀ tún mọ̀ foreplay tó yẹ pé tí wọ́n bá fẹ́ báyàwó wọn sùn tàbí girlfriend wọn kàn bọ̀ pátá wọn á dẹ̀ wọlé lọ. Wọ́n á wọlé bí ogun agijù. Ẹ̀dùn ṣe ara wọn ṣé a rí àwọn ọkùnrin ẹ̀ lè rọrùn wọ o tẹ tá a bá rírọ ọkùnrin bẹ́ẹ̀ bí báyìí. Ṣé nǹkan téèyàn ò bá mọ̀ ṣé láwọn ọkùnrin míì wà wọ́n kàn dàgbà ní wọn àdọ́gbọ́n àlọ́gbọ́n ẹlòmíì dẹ̀ ga kò sọ́pọ̀lọ lórí ẹ̀. Ẹ bá ní wọ́n less experience ni. Wọ́n less experience irú ẹ̀yin tẹ́ ti wá less experience báyìí àti prezi. So ẹ̀yin lẹ máa mọ gbogbo what to do before the. Pásítọ̀ ẹ̀sẹ̀ ṣé wọ̀ yẹn yín gan báàdì ju president wa gan lọ. Kí ni mo mọ̀ èmi ò mọ̀ kankan. Bẹ́ẹ̀ni ló ń dá wọn ni. How many is my body? Lẹ́yìn àlẹ́gbẹ̀ẹ́ prezi. Kí ni ẹ̀yin kọ́ lẹ sọ taste ìgbín fún wa ní last few days ago. Èmi ò ṣe rí. Èmi ò ṣe rí. Èmi ò ṣe rí náà kì í ṣeré. Mi ì ṣe rí tí n bá ṣe rí màá sọ mi ì ṣe rí. In fact pé obìnrin fún yàn ní head ṣé kí n má parọ́ fún yín pé obìnrin fún yàn ní head ẹgbọ́ ilé reason tẹ́lú ṣe máa ń bà mí ni wípé tí mi ìbá lè mọ ẹni yẹn lọ ṣe test tẹ́ni yẹn bá jẹ́ ẹni tó ní wárápá tó bá lọ dé yín mọ́ pápá àṣà. Mi ní parọ́ fún yín o ọmọ kan péré ló ṣe fún mi rí ọmọ tí mo dẹ̀ kọ́kọ́ fẹ́ tó já mi lójú ni torí níbi tá a close dé ìtorí ẹ̀ lẹ́rù obìnrin ṣe máa ń bà mí wípé kí lẹ wí. So ìjọ yẹn ṣe eré mi àtọmọ yẹn ẹ jẹ́ n sọ eléyìí fún àwọn tó ti marry
tí n bá get soft spot yẹ mo ti ní 1 point. authentic kílẹ̀ rẹ́rìn fún ẹ bó sókè kẹ́ sọ̀rọ̀. tí òun náà bá fọwọ́ bóyá ó fi ahọ́n sí mi létí ara mi ṣẹ́ gírì ó ti ní 1 point. So ó wá dijọ́ kan ọmọ ẹ̀ wá bá mi nìbàdàn ilé àǹtí mi nìbàdàn gan ló ti ṣe bóyá àwọn náà ń wò mí báyìí kán mọ tí mo ṣe nílé wọn bóyá òun ló jẹ́ kí nepa jáná ń gbà yẹn kò yé mi. So èmi àtọmọ ẹ̀ wá ṣeré tán lọ́sàn-án gànjọ́ aṣẹ̀jọ́n tán ní ìgbà yẹn ní abúlájọ ẹ̀ ti wà nínú UI níbi lẹ́gbẹ̀ẹ́ jájà ẹni tó bá mọ ní UI dáadáa ní gbogbo ọdún yẹn First Bank wà ń bẹ̀ dẹ̀ jájà wà ń bẹ̀ ìgbà yẹn. So a lọ jàmàlà ń bẹ̀ bá a ṣe délé lọ́sàn-án gan àwa ń ṣe yẹ̀ pé tá a bá délé o pé a máa lọ sọ́kẹ́tì àwa ń ṣe yẹ̀ pé téèyàn bá lọ bí ọmọ sírò àsìkò yìí wípé àfin léèyàn máa bí o kíni aṣáà ṣe yẹ̀yẹ̀ you know we're very close. So àwa délé ó wá ní pé ìwé títí tèmi dà àjọ níwèé yẹn pélébé báyìí òun máa ń mú tiẹ̀ dání èmi náà máa ń mú tèmi dání. So I was leading her then bóyá bíi by 2 points. So ó wá dijọ́ yẹn wá ṣeré tán ó wá ní òkè pé ó ní nǹkan kan tó ń fẹ́ ṣe fún mi wípé kí n agree pé tó bá mú mi àtijọ́ wà ní equal point. Mo ní wá rò pé kí lọmọ yìí ò tí ì ṣe fún mi rí pé ok mo ti sign àjọ máa ní point tó bá mú mi a wá lọ balùwẹ̀ a lọ wẹ̀ a ṣe amọ̀ a wá padà sí yàrá. Nígbà tí ó sọ mí di microphone tí ó mọ̀ kọrin báyìí òun nìkan ló ń lo soprano ló ń lo tenor lẹ́sẹ̀ mi wá ń ṣe báyìí mo ní mo fẹ́ mi ì lè sọ̀rọ̀ mo wá ń sọ̀rọ̀ bí àwọn tọ́ọ̀gì Ìbàdàn ẹ mọ̀ pé àwọn tọ́ọ̀gì Ìbàdàn kì í sọ̀rọ̀ wọn tán màá jẹ màá bàjẹ́ màá jẹ mo wá ń pòfò ló àṣàyé tún kù sí bí ìkín. kí ló ń ṣe fún yín ráàdì. àló gbé ṣàjò mọ́ mi sẹ́nu ó wá sọ di microphone ó headlight mi. ṣe bí rd ẹ̀yin lè sọ pé and you are speaking tongues. ẹ̀yin lè sọ pé ẹ̀yin lè sọ láìpẹ́ pé obìnrin ló máa ń ní gìrì fẹ́ gbé òun kíní kan fẹ́ gbé. níjọ́ tá à ń sọ yìí pásítọ̀ ẹ ṣe pajápajá mú mi lẹ́sẹ̀ kí lẹ ń sọ yìí. ẹ jẹ́ wá fún yín lọ́kàn ìkànnì tó yẹ pé èèyàn kan tó máa fún yín yìí tó bá ṣe rẹ̀ fún yín. ẹ ṣe bàbá kí ni soprano tone ti. ẹ máa sá lọ ni. ó yá. kí ni soprano tone. mo fẹ́ fún rd lẹ́yìn ọ̀kan tó bá ti ṣe rẹ̀ fún yín. ó yá. bóyá bá ti ẹ̀dá kú so tẹ bá ti tẹ̀tìjọ wà nílé ẹ̀yà àtọmọ tẹ́yìn ti bọ́ ṣòkòtò tẹ́ wá fẹ́ bọ́ aṣọ ẹ̀pẹ́ ti wà ìmúùd kẹ́tí wá bọ́ aṣọ ẹ̀dẹ́ àpò ẹ̀ ti fi bójú yín kọ́mọ́kọ́ gbé kíní sẹ́nu ni ẹ máa kọ́kọ́ fẹ́ jókòó pé ikú dé o. báwo Jésù ṣe gba ayé yín lánàá tó fi sọ yín di pásítọ̀. yìí pásítọ̀ iniquity ni o ẹ̀yin gan-an ló yẹ kó mọ̀ pé ní iniquity. kódà àwọn gangan wà ní real men of God. ọmọ yẹn gan because it's facing reality. iṣẹ́ yẹn ẹ mọ̀ wọ́n pé iṣẹ́ yẹn unexpected ẹ̀ta nǹkan tẹ́ expect tẹ́ kàn fẹ́ bájọ ẹ ti bọ́jọ kẹ́ fẹ́ bájọ how would you feel? ó máa wà ṣọ́kí nàbí àlẹ́sẹ̀ níjọ́ tá à ń sọ ẹ̀ ẹsẹ̀ mi wá ṣe é gbàtọ́ pé mò ń jójó sàn ní pé so. tó bá fún bọ́ọ̀sì ní special treatment nǹkan kò fi bọ́ọ̀sì. èmi ò máa ṣe gbogbo wàhálà débẹ̀ mélòó láyé mi ìfẹ́ wọ hẹ́ẹ̀lì. ìyẹn tẹ̀ bá láyà ẹ má tra ẹ̀ o tó bá lọ gbé yìí. ìtorí ẹ̀ ni mi ṣe kí n gbà yìí sílẹ̀ àfẹni tí n bá trust pé ókè o ẹni yìí o kò ní signal wárápá o kò ní signal kíní kan o. So. ó máa dùn ní o. pásítọ̀ ẹ̀sẹ̀ wọ́n ní pásítọ̀ kẹ̀wù ní. wọ́n ní pásítọ̀ kẹ̀wù ní. nígbà kan ni ẹ wá wò. ìgbà kan lọ ìgbà kan bọ̀ nínú mímọ́ bíbí yìí. àbí o. So ọ̀nà wo la ṣe lè gbà láti encourage lọ́kọláya because ọ̀rọ̀ tá a rọra fi ń ṣeré it is affecting so many homes tẹ pé ìyàwó ò lè sọ̀rọ̀ ìyàwó ò lè sọ nǹkan tó ń fì. Thank you so much Ọlá. Báwo ni ọkọ ṣe lè encourage àwọn ọ̀nà wo lọ́kọ ṣe lè gbà láti lè jẹ́ kí ìyàwó come up to that level where she can express because inú ilé máa yàtọ̀
tí constructive communications yẹn ọkọ àti àwọn kan máa rẹ́rìn káàkiri inú ilé ni. Thank you, sir. Wọ́n kàn jọ máa rẹ́rìn káàkiri inú ilé táwọn ọmọ ogun ò ní mọ. Before that question is being addressed, please can I quickly ask so that because open question yìí pẹ́ nǹkan tí mo fẹ́ béèrè so that can also be answered all together. Ẹ jọ̀ọ́ kí ni obìnrin tó ṣe pé lẹ́yìn ìgbà tó ti marry ọkọ ẹ̀ máa ń fi ìbálòpọ̀ máa fi punish ẹ̀ or maybe attitude ó lè jẹ́ 3 months ó lè máa fọwọ́ kan ìyàwó 6 months ó lè máa fọwọ́ kan ìgbà mi 8 months kí ni advice wo àbí kí lè nǹkan. Authentic baba thank you. So ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí kí ni nǹkan tó fa kí ni èdè àìyedè irú èdè àìyedè wo ló wà láàrin Báṣọ̀run thank you irú obìnrin bẹ́ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ tá a bá lè béèrè because ẹ mọ reason tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé from the perspective of ọkùnrin gbogbo ẹ̀ṣẹ̀ lobìnrin lè ṣe èmi bí mo ṣe wà ń sìn mi ì tí mọ̀ bí mo wà playful tó gbogbo ẹ̀ṣẹ̀ lobìnrin mi ì tiẹ̀ ní ríro tó bá yẹ pé òun gan ló wá fẹ́ fi oorun dùn mí tó bá yẹ pé bóyá rí alẹ́ ọjọ́ màá ní o má wulẹ̀ wọ kitchen jẹ́ ń dáná bí n bá ṣe ṣe wà jẹ́ bẹ́ẹ̀ I will do it but nǹkan kan lobìnrin lè ṣe fún mi tó jẹ́ pé ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ bóyá ehoro tí ehoro bá bímọ ń sìn yìí téèyàn bá fọwọ́ kan ọmọ yẹn ó lè má breastfeed ọmọ yẹn mọ́tọ́ ọmọ yẹn máa fi kú. Oh yes now nǹkan kan lobìnrin lè ṣe fún mi give me the sense that bóyá o lọ ẹ mọ̀ pé ọ̀rọ̀ pé èèyàn wò ta kò di dandan kan ṣe kì í ṣe pé wọ́n bára wọn sùn bọ̀ pé o tiẹ̀ lè secretly mọ fún ọkùnrin mi látẹ̀ńṣàn tó dẹ̀ hàn sí mi tí n bá sì lè bárò obìnrin bẹ́ẹ̀ sùn I don't know bọ́lọ̀ ń ṣe dá èmi nìyẹn o á le díẹ̀ ọkùnrin mi wà tó jẹ́ wípé títí ẹ̀ another deal breaker lòun ní but ẹ̀yìn kẹyọ kan ní títí tèmi tí mo sọ yẹn but irú obìnrin tá à ń sọ pé ọkọ fi oorun dùn áìdá kó pé bóyá ọkọ yẹn ń ṣe nǹkan míì ń ta tó ń tẹ́ lọ́rùn tó jẹ́ pé bóyá ti lérùn sí ọ̀ kó jẹ́ pé ó ní nǹkan kan tán gbúdọ̀ béèrè lọ́ọ́ pé kí lárábìnrin yìí ṣe fún ẹ tó o fi rò wípé o fẹ́ forun dùn because in tó bá fi lè dúró oṣù mẹ́ta then you are a wicked person tó o dẹ̀ sọ̀rọ̀ síta o gbúdọ̀ lè sọ síta. Adi, a whole lot of okay, let me say it this way. This particular ọkùnrin is an egocentric person. Okay. Yeah. He feels that is someone that hates conversation. Tó bá ṣe ìyàwó ò gbọ́dọ̀ address ẹ̀ pẹ̀lú ẹ̀. Because kò ní fẹ́ kó get it to that level tó máa rí pé ó máa fi kún ó máa tọ̀lẹ̀ pé ó ti dé pẹ̀lú wàhálà ẹ̀ o pé he does not want to be accountable rárá so don't question him. So and once you start such a conversation it's a big fight. It's going to bring up a fight. So from there Adiko máa yan ìyàwó ẹ̀ lódì and at some point mom sí ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbọ́ màmá ẹ̀dẹ̀ máa ń support ẹ̀ pé ìyàwó ẹ̀ wà submissive náà máa ń tọ̀nà ẹ̀ sí wọn á ní kó wà submissive ipe at some point gan wọ́n tún sọ fún ìyàwó pé ẹrú lobìnrin ní ìlú àwọn so how do you want there is no problem of infidelity no. Okay. Egocentrism ló wà lẹ̀. Infidelity. Even gan àwọn ọmọ tóbìnrin yẹn gan bí first born gan ó sọ pé nǹkan tóun fi mú mọ́lẹ̀ gan was more or less òun ní àti first at some point ó máa àwọn ti wà lórí issue yẹn for some time ọjọ́ as in ìgbà míì ó máa ṣe ìgbà míì ò ní ṣe bọ̀ that was when they got newly married after several months gan ẹjọ́ wọn máa lọ ro ẹjọ́ family náà ni màmá yà ní kó wà submissive wọn ní kó wà submissive pé obìnrin tó bá wà submissive láàárọ̀ kó ẹ má dìde sí wọn máa ń justify at some point also
ó ní nǹkan pé oyún first born ó gan ṣe dúró more or less pé òun set trap òun lọ play adult film ọjọ́ yẹn lòun fi mú mọ́lẹ̀. irú adult film wo ń bi azin kò yé mi. Adult film okay. lòun fi trap ẹ̀ tóun fi succeed àti lóyún pé lẹ́yìn section gan ó bú òun kó níranù lòun gbọ̀ngàn àti pé the following day òun rí pé ó ti lọ cd tán fi play adult film ó ti kàn ó ti lọ dànù. so kí lorúkọ ẹ̀ several efforts was made by this lady. At some point, this lady was losing her mind. She used to be an outgoing person. At some point, she lost her self-confidence. It was a battle she kept on battling for close to 17 years. Shit. So what do you advise such a lady? There's no question of infidelity. Okay, ṣé lady yẹn ti move on? Ṣé wọ́n ti fira wọn lẹ̀? Bàbá jẹ́ kí n sáré mo ti gbọ́ similar case like this. Okay. Ṣẹ́rí ọkùnrin yẹn ó lè jẹ́ pé bisexual ó lè jẹ́ pé gay ni. Exact way bọ́n ṣe sọ lélẹ́yìn woman yẹn o. But just for the sake of having children ló ṣe marry obìnrin yẹn and the guy was doing well. Until tí lady yẹn ṣe wá mọ̀ pé àwọn ọ̀rẹ́ ọkùnrin there is gay partner. Kò kí ń ṣe obìnrin is just for formality pé kó lè ní ọmọ. Kó lè káṣírí má bàa tú pé ó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ ni. Exactly. Tí ó bá kí n ṣe pé case of infidelity ní ọ̀dọ̀ obìnrin yẹn because àwọn nǹkan tó lè fà ni pé bóyá okay obìnrin wà pure kò jẹ́ pé bí yẹn ń ṣe ranù àbí kẹ̀ bóyá kọkùnrin yẹn kó ti ní infection lára obìnrin yẹn rí that might turn him off. But tí ò bá sí orú nǹkan bẹ́ẹ̀ yẹn there are men like that disguise they are gay tí partner wọn dẹ̀ ní tètè mú. Ẹ má lo ọ̀rọ̀ yẹn mọ́ ká mọ́ blọ́ọ̀kì wa. Okay, Agége bread ló máa jẹ́. Wọ́n wà dáadáa. Ìyẹn tún lágbára o. I had a similar case. Yeah. So irú obìnrin bẹ́ẹ̀ yẹn kó wá lọ́nà àbáyọjú pé kó move on lọ. That is just. Irú ọkùnrin bẹ́ẹ̀ ti di ẹja gbígbẹ. Kò ṣe ká mọ̀. Kí lorúkọ ẹ̀? He's a crazy narcissist. That is a crazy. That is the one that subdue ìyàwó ẹ̀. He's a manipulator. He's just using those one to cover. He's just using character to cover his identity. Ẹ̀kalẹ̀ kàrọ̀ mo mọ tó family méjì. Big Danny. With this particular case. Yes, ẹ̀kalẹ̀ kàrọ̀ mo mọ tó family méjì with this particular issue. Ìkan wà ó ti marry báyìí 19 years. Ọmọ méjì náà bí. But wọ́n á pò pé first child wọn ó jẹ́ twin. Òun náà ṣe jẹ́ ọmọ wọn ṣe jẹ́ mẹ́ta. If not, man yẹn ò ní súnmọ́ mọ́. Last born wọn ti pé bí 15 years báyìí. Tí máa sọ fún yín pọkùnrin kò súnmọ́ more than 10 years ago. Báwo wá lobìnrin yẹn ṣe ń ṣe? Kò easy rárá. Ṣé rí àwọn obìnrin máa enjoy a lot in the name of counseling. In the name of me ìfẹ́ fọkọ mi sílẹ̀. In the name of ọmọ ti wà láàrin wa. Ọmọ ti wà In the name of ọmọ ti wà láàrin wa. In the name of ìgbà tó kọ́kọ́ sọ fún mi nígbà yẹn ọmọ yẹn ò tí ju 2 years lọ mo kọ́kọ́ wò pé ṣó possible ni. Tí mo yẹn sọ fún yín marriage wọn ti ń lọ 20 years mo sì rí ní 2 weeks ago tó wá rí mi lọ́fíìsì ó lóun wálé kó ti sú òun pọ̀ ọkùnrin fẹ́ pa òun ṣe rí kò sífẹ̀ẹ́ rárá ló máa ń sábà cause kínní yẹn. Irú obìnrin bẹ́ẹ̀ gan-an ó lè má ní kinní mọ́ á ti dàgbà àìní sẹ́ẹ̀sì ká ti jẹ́ kó gbó. Ó ti waste life. Wasted time I'm telling you and I know another one now that is happening like 2 years now. Ẹ jọ̀ọ́ ṣé àwọn ọkùnrin ṣé àní ní fórọ́ọ̀mù táwọn bára wa sọ tọrọ báyìí? Is there a medication tí wọ́n lè lò fún ego? Is there a medication?
I can vouch for her. She's very, very decent. Cherry, It goes beyond ego. Ọkùnrin tó bá natural ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Exactly. No straight man will be like that. Ego is part of it, sir. Ego is Never. part of it. Ọkùnrin mi ní ego bẹ́ẹ̀ ni o. Every adult has an urge. Terry, That man has an urge. Excuse me, eléyìí tí mo ló ṣe ń ṣẹlẹ̀ recently bíi 2 years ago nìyẹn ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú family tí mo mọ̀ dáadáa. Tí n bá sọ fún yín pé this particular person ọkọ ẹ̀ ò fẹ́ wà accountable ni tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ you are cheating with this person, you are doing this, kò fẹ́ kó máa àgbẹ̀ ìjòun fún anything. Kò fẹ́ kò tiẹ̀ fẹ́ wà answerable to anything. Why are you questioning me? We're very defensive people. They are great narcissists. They don't want to be accountable at all. You can't respond them. I don't want to have anything intimate to do with you again instead of you asking me rubbish questions. Ọ̀nà wa la fẹ́ gbà fi rọra wa lọ́wọ́ báyìí. In fact, it's happening seriously. If I have not witnessed it with people, I will say it's not possible. It's human story. It's not somebody's story. So, and that's just the tip of the iceberg. This is someone when we courted like 3 years. This is someone. Ní 3 years ìyẹn, ní 3 years tẹ́ fi court ìyẹn, was the sexual part of it very okay? Onídàá fún Christianity. Christianity wà lára àwọn kan. So wọn ò jẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan. We're not meant to be doing this. We're not meant to, a whole lot of things was hidden under the disguise of, I'm born again. A whole lot of things was disguised under it. A whole lot of madness was disguised under it. Only for me to enter to now see the larger picture of the madness. This is someone who, at some point when I was losing it. I did mama drive, mama back cab lorry highway. I'm this kind of person. I'm into real estate. I'm I owned my company at some point. I had my company. I was a surveyor. I was also a facility manager. So I had my own facility management company. My company, personal company, is Oniru. So it's the eyebrow of Lagos. Even some people, some of my oga, they meet one man so briefs don't handle it. So it's not that I'm not lazy. So even when we were cutting, he said it was my akikoju low end dear semi. The way I do my work, the way I'm up and doing and everywhere. Only for this man after 3 years when we married. He shared a look attack. Attack. I'm an estate surveyor and valuer in Nigerian context. Also, I'm a master holder in facility management. So I have at least at the top of my career. He told me, Toba Mabumi. Amani sorry, you wole. I'm jump from. Wole. This is the same person, Tony. My Akikon. What's your mute? Okay. Numerous other things. I can't start divulging all that. A whole lot. At a point, it mentally distorted me. I went into, even when I relocated my first four years, I was dealing with depression with a sick daughter. I had 2 girls, a sick daughter that, thank God, she wasn't physically challenged, but all prognosis when I gave back to her pointed towards that. Apparently, it was the whole lot of mental stress and everything affected her growth while she was in my stomach when she was kilo. So I can't say it all. It's hard. I don't want to get to that level that will break that. So there are some men that, and unfortunately, our family, they will justify every silly thing to Bamashi. As I'm speaking with you, this is someone, when I came to have my
ilé tàjọ kọ́ tí Ọlá, the judge tó ta ilẹ̀ yẹn fún wa, is in a residential area in Lagos, a very high broad area. Kò rí ẹni yẹn sójú rí judge yẹn. The man is a judge. Èmi ni mo ṣe gbogbo because his mouth field, so I know the field very well. I know when I see good deal, I know it all. I don't want to go into this same guy. He ran me down. I lost 2 plots of the land after Lekki. They called the behind Ibeju Lekki local government. As at today, the land worth 150 million per annum. When I came to have my baby, I move a boy lost money. I'm going to the US. To my lawyer, everything. Want to agreement. So it's only one family local cosign. Idigi kon local. Mohande over, please. Family. Boy, yeto maso help me so that Kole sign off finally so that my she consents. Only for me. I've been coming to have my baby. The whole idea was that I have my baby 2 months. I'll be maximum 2 months. I'll go back to Nigeria. Coming as in on delivery. I worry she had a couple of medicals. So my daughter was airlifted from one hospital to a children's specialist hospital because it was a crazy snow time, and she needed a very urgent attention procedure. The first procedure that was done on my daughter within the first 48 hours was 3 major operations. One long one, they initially thought it's something small when they now later saw that it's more than what they. But thank God she's Oluwashing. So I went through a whole lot of 1 year. 2 months sojourn became more than even 1 year. It was not at the end of towards the end of 1 year anymore. More insist. Our doctors all but the tube in I'm running low on money. I can't survive it in the US anymore. I need to go back home. Lo she mumi tí mo fi padà sílé tó fi your tube yẹn pé kò séyàn tó lè manage ní Nigeria. So they need to remove that tube. No she. So a whole lot. I don't really want to go into detail. I lost so much. I lost my confidence. I lost my mental health. I did not. Only for this same person, just a month. Mo padà gbọ́, bàtí máa padà sílé, mo padà gbọ́ pé wọ́n ti ṣoríṣiríṣi. When the mom wants to plan, bó ṣe tún máa tó ṣe. This is a whole lot for me. It's a whole lot. I don't really want to go in today. Please, let me just stay here. But really, there are some men that are so wicked. They won't allow you to progress in any marriage. Yes. It's better you leave them. They will never allow you. They would. Lord, you want my fire pada saying. Destroy everything. Would destroy whatever you have. So long as it's not them controlling it. But I'm speaking to you today. I spoke to him a few days. Serious, a whole lot of things are personal to me because me can buy your taije. It's been below she been for more than 1 year now. Move on. My brother move on. Me, the fact pay immigration food because of his status. But it's creating an unhealthy environment for me and my kids in my house. Ode aso bo se ma sono iwe, ani bo se ma se ni. I rally round there. But tí mo kọ́kọ́ relocate, mama ló kọ́kọ́ jẹ́ kí n relocate. Throughout the marriage period, tàtẹ́mi àti ẹ̀ bá jà, mo gbọ́dọ̀ lọ bẹ̀ mama ẹ̀ kí ìjà yẹn tó parí. I must go and beg mom see it. Say mommy's boy lẹ́ni tá à ń sọ ẹni. Mommy's boy ni. Mi ò mọ̀ pé mommy's boy ni. Throughout, right from the first day of our marriage, we were literally, is always every 2 weeks. I stay somewhere on the mainland, in Nigeria on the mainland.
màmá ẹ̀ ń gbé after Ayọ̀bọ